fìmọ̀ ṣọ̀kan àgbájọwọ́ la fi sọ́yà ẹnìkan ìjà wa dé. Unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan àgbájọwọ́ la fi sọ́yà ẹnìkan ìjà wa dé. Unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan àgbájọwọ́ la fi sọ́yà ẹnìkan ìjà wa dé. Unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan àgbájọwọ́ la fi sọ́yà ẹnìkan ìjà wa dé. Àyírí fọwọ́ mẹ́jọ Mr. Popular lójó mẹ́jọ níyà o. Òṣùṣù ọwọ́ sóhun ló lè gbálẹ̀ wọn. Àwọn ọmọ Yorùbá kó tún òjì rẹ̀ o. Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tí ó ṣọ̀kan la fi ń kó àjẹrà. Àyírí fọwọ́ mẹ́jọ Mr. Popular lójó mẹ́jọ níyà o. Òṣùṣù ọwọ́ sóhun ló lè gbálẹ̀ wọn. Àwọn ọmọ Yorùbá kó tún òjì rẹ̀ o. Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tí ó ṣọ̀kan la fi ń kó àjẹrà. Ó ti rí òlànú lẹ̀ láì fọ̀rẹ́fà o. Aláǹpọ̀ nílé ààyè wọ̀bẹ̀ o. Àwọn ọmọ kó tún òjì rẹ̀ o. Ìfọwọ́sowọ́pọ̀ tóun mà ló yẹ wá. Káyé torí àtẹnujẹ tara wa lọ́pọ̀ o. Àwọn onílé ríra tó bá padà wá dọ̀hún. Táwa gbẹ̀rú láyé o máa sọ̀rọ̀ àjọbí. Táwa gbẹ̀rú láyé o máa sọ̀rọ̀ àjọbí. Táwa gbẹ̀rú láyé o máa sọ̀rọ̀ àjọbí. Ó ṣe Yorùbá kó ṣe Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá nation fi wá bí ìfàmìfà o. Yorùbá nation kò yẹ ká ìlú rẹ̀. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn o. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú lòdì. Ẹ̀kọ́ ẹrú àwọn ẹ̀dá amúnisìn fúnni lóko. Ó ṣe Yorùbá kó ṣe Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá nation fi wá di ìfàmìfà o. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwọn náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn o. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Lóko ẹrú àwọn ẹ̀dá amúnisìn fúnni lóko ọ̀pẹ̀rù. Yorùbá nation ó ní láti wáyé ohun tó wá gbàlámọ́ fún. Yorùbá nation ó ní láti wáyé ohun tó wá gbàlámọ́ fún. Fúlàní pa wá wọ́n rẹ̀ wá àgàgà nínú gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ó lẹ́nu. Òwe Yorùbá kan máa ló sọ pé a ò kí n ké òní bí nǹkan ẹni. Orí ilẹ̀ bàbá wa Fúlàní àjẹ́. Olùkọ́ bá gbóko ẹ̀ lákìlẹ̀ yóò jẹ́. Fúlàní àkú máa lù wọnú oko. Olùkọ́ bá tún ní kó sọ̀rọ̀. Ìwò pé kankan làwọn Fúlàní dúró. Àyèmáyé ọmọ Yorùbá ni wọ́n ti kidnap. Àwọn Fúlàní yìí lọ kidnap wọn. Mélòó la fẹ́ kà léyìn àdìpẹ̀lẹ̀ o. Ibi tàbádé náà ò ní láti tó gẹ́. Ọmọ Yorùbá wa ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ o. Ibi ìyàjẹ́ wa dé o ò ní láti tó gẹ́. Ẹni bá ló mọ̀ ká fi ṣírò ara wa o. Ọmọ Yorùbá wa ẹ jẹ́ ká ronú o. Yorùbá nation ó ní láti wáyé ohun tó bá gbàlámọ́ fún. Torí bá ṣe tán tí yóò pẹ̀ dàn àgbẹ̀ ìpàdé àwòrán. Ìyá tí ó bá jẹ́ ká ọmọ Yorùbá gbé. Táwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyàn gbòdòǹgò owó bàbá dá mi o. Lórúkọ yàtọ̀ àwọn ọmọ Yorùbá. Torí bá ṣe tán tí yóò pẹ̀ dàn àgbẹ̀ ìpàdé àwòrán. Ìyá tí ó bá jẹ́ ká ọmọ Yorùbá gbé o. Àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyàn gbòdòǹgò owó bàbá dá mi o. Lórúkọ yàtọ̀ àwọn ọmọ Yorùbá. Wọ́n dé ìgboro owó bàbá dá mi o. Ó tilẹ̀kùn mọ́rí tán tún bára ẹ̀ lẹ́.
torí owó bàbá dá mi o ó tilẹ̀kùn mọ́rí tó tún bára ẹ̀ lẹ́rù o arógun wọn ti dìyà kọni lójú ogun ọmọ adóyẹmọ Sunday Igboho ẹni èmọ̀ ẹni bí èmọ̀ ìyànká tó ní ètò mara ẹ̀ lẹ́rù o ẹrù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o ọjà olótìtọ́ tí ó kí n mú jẹ ẹni wádìí ẹ̀ ìdá èyí tó ń wá ẹni èmọ̀ ẹni bí èmọ̀ ìyànká tó ní ètò mara ẹ̀ lẹ́rù o ẹrù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o ọjà olótìtọ́ tí ó kí n mú jẹ ẹni wádìí ẹ̀ ìdá èyí tó ń wá ẹni fojú di Sunday ó fojú di kú ẹ jẹ́ kó mọ̀ yé bó ṣàbẹ̀rù táyé péjọ sí ni òkè ńlá tẹ́ni kankan ò létí àkàndá ìhàn táyé ń bọ̀ nígboro. arókùn dáadé ní Sunday Igboho yóò kí wọ́n òkun sí ìdí o kò ṣe forí sọ àpáta ńlá mọ̀ ni fihàn lóhun ní wèrè kò lè ní tó kòrò fihàn lè jú léwájú ìgboro tó bá fojú ká kòrò kí àlọ́ máa lọ. arókùn dáadé ní Sunday Igboho yóò kí wọ́n òkun sí ìdí o kò ṣe forí sọ àpáta ńlá mọ̀ ni fihàn lóhun ní wèrè kò lè ní tó kòrò fihàn lè jú léwájú ìgboro tó bá fojú ká kòrò kí àlọ́ máa rọ̀ o. àṣẹ bó ṣe ń ṣe Sunday Igboho alọ́bàlọ́ àbọ́lá àti bọ̀ dandan àwa ọmọ káàárọ̀ ìdíre o ìfọwọ́sowọ́pọ̀ sọ ohun mà ló yẹ wá gbogbo àwọn tó ń gbẹ̀yìn ìbẹ̀bọ̀ jẹ́ ọmọ adéyẹmọ àtàwọn ọmọ Yorùbá ẹ̀kọ́ tínú wọn máa padà lẹ́yìn o. wọ́n ṣe bó ṣe ń ṣe Sunday Igboho alọ́bàlọ́ àbọ́lá àti ìbẹ̀bọ̀ jẹ́ ọmọ adéyẹmọ àtàwọn ọmọ Yorùbá ẹ̀kọ́ tínú wọn máa padà lẹ́yìn o. Ọlọ́run ló yan Sunday Igboho lórúkọ yàtọ̀ àwọn ọmọ Yorùbá àti pàwọn alálẹ̀ kankan òsùn tí Sunday Igboho bá ṣe bẹ́ẹ̀ tó fi yọwọ́ àbí táwọn alálẹ̀ bá kàdà bínú bí abẹ̀rẹ̀ la máa fẹnu fẹ́ra o àwọn jẹ́ ṣẹ́gẹ́ ní àwọn ọmọ Yorùbá. Ọlọ́run ló yan Sunday owó bàbá Ádámù lórúkọ ya fọmọ Yorùbá lórúkọ ya fọmọ Yorùbá lórúkọ ya fọmọ Yorùbá lórúkọ ya fọmọ Yorùbá o. ó ṣe jẹ́lẹ̀ pé ẹ̀mí sábọ̀ bùlà ọmọ alájà fún iná tó. àlọ́ Ọlọ́run ló yan Sunday lórúkọ ya fọmọ. Okay, Gugwa, say very good morning and welcome once again to the Good Morning broadcast. Akiwa nílé, akiwa ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. The camera will be back on, just a bit of glitch. Once again, as we're about to embark again on this program, I welcome you all as you are settling into the conversation where we will be discussing issues affecting us and how we can get out, as the 5 million petition is a must for every sons and daughters of Yorubas. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pé welcome to the 24th of March 2022 at exactly 6:39 a.m. While we're still waiting for the camera to come back, we will just continue as usual. We will play the anthem and then we would start looking into again the petition. Our focus as the Yoruba on this platform is the 5 million petition, which is a priority. It is a must. If truly Yoruba Banu ready, we need to attain and get more than 5 million so that we can be able to have at least something to hold on to as part of our evidence when the time comes that we were not joking regarding the Yoruba nation movement. If we could not get the 5 million,
it's going to be a setback, not just for me, but for millions of us. And that is why our focus will continue to be on the petition. Like I said, almost 4 weeks now, if I'm right, that this petition, or well, almost 3 weeks, not 4 weeks, almost 3 weeks. I believe we're in the 3rd week. The petition itijade. I know at the beginning of the 1st week, we had some glitch, and those glitch has been rectified. So there's no reason why we can't have the 5 million because of it, and that is why we're back again this morning. As we're coming back in just about a few seconds, I welcome us back again to the conversation. And we come back again and I say good morning. Mo kí gbogbo wa níbi tí Ọlọ́run Elédùmarè bá tún ní kí ẹ máa darapọ̀ mọ́ wa lórí ètò ti tàárọ̀ yìí. A kí gbogbo ẹ̀yin sọ̀ǹgbèsọ̀ǹgbè tí Ọlọ́run fún ní ohùn tí ẹ fi ń bá Elédùmarè àtọlọ́run ọba ẹ̀dá sọ̀rọ̀. Like I always say, ìjà tí ó wà níwájú wa kò kí ń ṣe ìjà Mùsùlùmí àti Kristẹni. Neither is it a fight to save a religion. A jókòó síbí pé a fẹ́ gba Yorùbá nation, pé a fẹ́ fi save ẹ̀sìn kankan, kódà àti ìṣẹ̀ṣe wa. Àmọ́ a fẹ́ fi save the next generation.
that will be asking the question, ìgbésẹ̀ wo gan la gbé nígbà tí gbogbo wa wà láyé yìí kó tó di pé ayé fúnra rẹ̀ gan a máa fi sílẹ̀ a máa lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé ayé máa parẹ́. Màá sọ fún wọn pé kó tó dáyé làwọn èèyàn gan ti ń sọ bẹ́ẹ̀. Ayé ò dẹ̀ ní parẹ́, for your own understanding. Bọ́ bá ń sọ fún yín pé ayé máa parẹ́, ẹ máa béèrè lọ́wọ́ wọn pé nígbà wo lásìkò wo láyé fi parẹ́. Ayé yìí máa parẹ́ náà ni wọ́n sọ títí tí gbogbo wa fi dákẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ayé tí a wà yìí tí a lè sọ̀rọ̀ láti challenge in tí wọ́n fi ń kọlù wá for 61 years. Àwọn òyìnbó ṣe tiwọn títí wọ́n kó wa lẹ́rú for 200 years. Ayé ò parẹ́ nígbà yẹn. But nísìnyí tó di pé àwọn tó jẹ́ kó gbé ayé ìrọ̀rùn, tó yẹ kó gbé ayé àlàáfíà, tó jẹ́ kó gbé ayé èyí tí ó máa jẹ́ èyí tó máa dùn mọ́ àgbáyé lọ́rùn, ìgbà yẹn lẹ̀ ń sọ fáwọn èèyàn pé ayé máa parẹ́, wọ́n máa lọ sí ọ̀run. Níbo ni ayé yẹn wà nígbà tí òyìnbó wá kó wa lẹ́rú for more than 200 years? Níbo láyé náà wà? Ṣé ayé tí wọ́n kó lẹ́rú yẹn, ṣé ayé náà ni ó ṣì wà ní àbí ayé míì? Because when people say ayé máa parẹ́, I would like to know when exactly láyé yìí fi parẹ́. Because for 200 years, kó tó bí àwa, kó tó bí ìwọ, kó tó bí bàbá yín, kó tó bí grandfather yín, ní ilẹ̀ Yorùbá ti ń bẹ for over 1,000 years. Ayé èèyàn ò parẹ́, àbọ̀ àwọn èèyàn tó wà nínú ẹ̀ ló ń wá tó ń lọ. Ayé ò parẹ́ nígbà yẹn. But nísìnyí tí à ń béèrè fún in tó máa jẹ́ kí ayé rọrùn fáwọn èèyàn wa, ìgbà yẹn lẹ mọ̀ pé ayé fi parẹ́, tẹ́ ń sọ fáwọn èèyàn pé kó má mú ayé le. Ẹ̀ ń sọ fáwọn èèyàn pé kó má mú ayé le, àmọ́ wọ́n ò gbé nígbé ayé tó rọrùn. Wọ́n ò gbé nígbé ayé àlàáfíà. Wọ́n ò gbé nígbé ayé tí èèyàn lè máa sọ pé ha, ọmọ ẹ̀dá dámọ̀ lélẹ̀ ayé tó dalẹ̀ ń gbé. It is only when we are asking to leave Nigeria, nígbà yẹn lẹ mọ̀ pé ẹ má dá wàhálà sílẹ̀. Àmọ́ for 61 years, Nigeria dá wàhálà sí wa lọ́rùn. Ìyẹn la ṣe ń béèrè pé ìgbésẹ̀ wo gan la fẹ́ gbé lórí ọ̀rọ̀ petition yìí? Ọ̀nà wo la fẹ́ gbà tí a fi máa rí àṣeyọrí lórí petition tí ó wà níwájú wa? Àbí bí gbogbo wa ṣe máa wo petition yẹn tí ọjọ́, ìgbà, àsìkò tí wọ́n fún wa tó máa fi kúrò lọ́wọ́ wa? Ǹjẹ́ a fẹ́ kúrò nínú Nàìjíríà àbí a sì fẹ́ wà nínú ẹ̀ ni? Àwọn ọmọ Yorùbá 5 million ló ní ká lọ mú wá. A máa ń wá 5 million yẹn bígbà tí à ń wá abẹ́rẹ́ tó sọnù nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wà níta, àwọn á máa sọ pé ìwọ̀nba làwọn lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wà nínú ilé, àwọn á máa sọ pé ẹ̀ tí ì dá wa lóhùn fáwọn nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín, nítorí pé àwọn nǹkan tá a fẹ́ lò ẹ̀ fún wa, ẹ̀ ṣe. Èmi á wá máa béèrè pé ṣé gbogbo wa ní kinní yìí máa affect ni àbí gbogbo wa kọ́? Because we know that evidence says that every single body, whether it is me, whether it is you, it doesn't matter whoever, at some point, Nigeria will deal with every one of us. But how do we stop so that Nigeria does not deal with us? What do we do
so that Nigeria does not have the means to deal with any one of us. Do we leave Nigeria alone to deal with us? Or do we do the needful? The needful tó ní ká ṣe náà ní tí ni pé ká lọ wá petition tó tóye 5 million. Kódà àwọn kan tẹ̀ sọ pé kí ni ẹ̀ ń waste time rí fún lára àwọn tó tún ṣe Yorùbá nation náà ni pé because that petition is not going to do anything. And my question then is, àwọn wo làwọn yẹn tẹ̀ ń ṣiṣẹ́ fún? Ṣé Yorùbá náà ló ń ṣiṣẹ́ fún ni? Àbí ẹ̀yà míì? We will do everything to tell people about the petition. We will do everything to involve everybody on that petition. But this petition is the responsibility of every one of us. The petition is not something that we can just say, oh, wà níbẹ̀, and we forget about it, hoping that somebody is signing it and somebody is doing it, when everybody has the responsibility on it. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí tí a ti ń darapọ̀ mọ́ ìjókòó ti àárọ̀ yìí. We have a responsibility, and that responsibility is to save the lives of millions of our people, and probably maybe save our own lives as well. That's if truly we care. That's the picture of Jumoke Oyeleke. She was killed just because we were having a peaceful protest in Lagos. Family tí ẹnìkan ló mọ̀mọ́ kó ti kú nísìn tó ń kẹ́dùn lọ́wọ́lọ́wọ́. Kò ṣe pé Jùmọ̀kẹ́ wà nínú rally. In tó máa jẹ tó máa mu ló ń wá pẹ̀lú àwọn òbí ẹ̀ kó tó di pé ìbọn ọlọ́pàá lọ pa mọ́bi tó wà. Èló gan lẹ fẹ́ fún family ọ̀hún tó lè mú ẹ̀mí yẹn padà? How much can you pay a family for the death of their loved ones? Kódà bẹ́ẹ̀ fún wọn ní 30, 50, 80, 1 billion. Ṣó lè dàbí pé wọ́n máa ríru ọmọ yẹn rí mọ́ sójú? That's even if the parents are not already in menopause. Because òbí tó bá ti wà ní menopause, that means pé the tendency of having another child. Pé do we all sacrifice now, or we just allow this time to go? The job of that petition is not one person. It involves every single one of us to do as much as possible to create every avenue of awareness. Kódà ẹni bá fẹ́ ṣe party ẹgbẹ́ sticker Yorùbá Nation petition lé lára. I don't think it's a crime, because ẹ̀yin lẹ mọ̀ tẹ́ fẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe any event, why not make that website the talking point in your church, in your mosque? Pọ̀ tó jẹ́ ọmọ Yorùbá tó wà níta, àwọn àtẹ̀náwọn ráyè, àwọn ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. That's okay. After 35 years of work, iṣẹ́ yẹn fúnra rẹ̀ gan bẹ́ẹ̀ fi sílẹ̀, òun wá fi sílẹ̀. Wọ́n dẹ̀ ní kò sẹ́ni tó wá sáyé èyí tó ní lọ kò sọ́gbọ́n ẹ̀. Àsìkò àtìgbà tó lúkálukú máa kú lolúkálukú ò mọ̀. Ìyẹn ló ṣe sọ pé ìwọ ṣáà máa ṣe dáadáa so that ìjọ́ tí kú bá dé a lè kàṣẹ́ rí mú ẹ lọ́wọ́. Àmọ́ àwọn tó wà nílé tó jẹ́ politician, they can't be bothered whether iṣẹ́ rẹ̀ bá wọn lọ́wọ́ àbí kò bá wọn lọ́wọ́. All their concern is how they want to keep Nigeria for the British Empire. The British government will say that àwọn ti fún wa ní independent, so let us go and sort the situation out. Kò ní kọ́kọ́ ṣe pẹ̀lú àwọn. But in their own inner self, wọ́n mọ̀ pé
Àwọn fún wa ní independent. The British knows that. But ẹ̀yin lẹ ń rò pé you are already free as Nigerians. I can see a lot of Nigerians are so excited with Atiku, Dele Momodu, Kingsley Moghalu, Omoyele SOWORE, all trying to fix one entity called Nigeria. And I just ask myself, it's just a matter of time before Nigeria collapse on everybody's head. Nigeria tẹ́ ń wò yẹn, Ọlọ́run má jẹ́ kó collapse, kó cave in, kó wá pa gbogbo wa sínú ẹ̀, if we do not stop it now. Because the Fulani will never allow us to have unity in that country. That is a fact that nobody can deny. If you think that the Fulanis that sit down, Fulani tó wà nínú igbó là ń sọ ni. We are talking about the professional Fulanis that are already in almost every sector that you can think of and already waiting to make sure that Nigeria does not break. You are all hoping that Fulani tó ń léyàn nínú igbó nìkan là ń sọ. You don't even understand what it means that at some point, ìwọ tó jọmọ Yorùbá gan said, you would have no other choice to accept their doctrine. Ṣẹ́rí gbogbo ìtọ́ wà nínú igbó are just the mere little ones from the plan that they have for every single one of us. We, the Yorubas, are playing with death and fire that will consume every one of us, including myself. Ẹ ń fi ọ̀rọ̀ Yorùbá nation, ẹ fi ń bá Fúlàní tayín, instead of us to take it as if it's life and death. Tí bá jókòó, tí bá ń sọ pé àwa kan ready láti sacrifice, which we are, and I am among them. If we are ready to sacrifice to make sure that Yoruba nation goes out of Nigeria, we are ready and prepared for that. And that is why I say that election is not going to hold in Nigeria in 2023. Tó bá máa dogun, ó máa dogun gbẹ̀yìn náà ni. If it's going to be all chaos and anarchy, we will stop that in 2023. Ẹni mo sọ bẹ́ẹ̀. But before it gets to that stage, there's still room for all these signed petition so that we can have evidence base to prove that truly inti Koiki sọ, inti gbogbo media sọ, intẹ́yìn náà sọ, inti Baba Akintoye sọ, inti Igboho sọ is that we want to go. But if we cannot get the 5 million, then we must start preparing our mind away from the petition and then start engaging ourselves on how to defend ourselves in 2023. Because the 2023 in Nigeria in Southwest will be as hot as fire. Let the politician think that it's a joke and it's a mere talk and nothing is going to happen. Nigeria will be on a big fire. I can quote you anytime. You can take it to anywhere and tell the international community that this is what I'm saying. Until they come and resolve the problem that is created in 1914. Nigeria will consume a lot in 2023. Nigeria that you are looking at will consume a lot. Kékeré ni wọ́n rí ní Ukraine tó ń pariwo. There will be human catastrophe if care is not taken, because the Fulani will invade and kill as many people and we will defend ourselves. We will fight. Forget about that nonsense. Don't let anybody fool you that we are not going to fight. But we are not talking about that now. We are saying that go and sign that petition and give the 5 million within the next couple of weeks. 1 month is already elapsing every day. For every day, 1 month is getting closer. Let the politician get as many security to protect the Southwest. Southwest will burn in 2023 if we do not allow us to go this year. We will make sure that Southwest is going to be ungovernable for even the governors, the politics, everybody. It will be ungovernable for everybody. And those of you that have interest in Nigeria, it will be uncomfortable for even the Western that will be in that country in 2023. Because they are the cause of the reason why our people are being marginalized under what they created in 1914, and they are sharing away from that. So let everybody start,
hoping that, it's just a social media conversation. Ṣèbí ìgbà tó bá lè wá sílé, tẹ́ni tó wà nílé ò lè travel, then you will understand what we are saying. Ẹ ṣì ráyè lọ́lé ni, ìyẹn lẹ ṣe ń love Nigeria, ẹ dẹ̀ fẹ́ ṣe Yorùbá nation. You are loving Nigeria because you want to go back home, but you don't want to put the interest of the Yoruba first. Ìgbà tó bá lè wá sílé wàá mọ̀ nígbà yẹn. Wàá jókòó sí ìlú tó wà ní, wàá máa gbọ́ ìròyìn nísàlẹ̀ from the same media that are not talking about. You see this in front of me now. All they are discussing now is the issue happening in that geographical location in Russia and Ukraine. They will report more in Nigeria in 2023. Because already, the white people, àwọn òyìnbó yìí, think that they are smart than us. But we will tell them that we are also not stupid. So let them continue to make it look like, it's not going to happen. Ẹni tó bá náà òun ní data over 2 million people but do not have Android phone to register with it. The person get in touch with us and let us find out a little bit more. So, actually, we are talking about Yoruba nation, it's going to be peace. Kí ló ń jẹ́ peace? How do you want to come out of a country where you have the power of people that will not let you go? So let us just leave that section, because that is not the reason and the purpose that we are sitting here. But I will always tell you that tá a bá jà away from Nigeria, well, we will push the other angle, which we are doing now. It's called the petition. The conversation is all about the petition again this morning. Nothing more than that. We need the 5 million, and we are asking ourselves, how is that 5 million going to come on the table? We continue to pray for every innocent life that have been wasted in Nigeria. When I say wasted, not because of their own, but because of the system for their own consumption and their own favor. Not because of me. If you think they did us a favor. Some of you even think that these English people did us favor. You don't even understand that they did us crime. Because some of you now are living among them. You have good job. You can take care of your own children. But you are not concerned about the generation of the following children that are Yoruba in the Yoruba land. You think they care about the Yoruba people. They don't care about us. But we will leave them alone until the time comes they will understand what we, our ọmọ onílẹ̀ gangan, tí wọ́n tán jẹ́ pé àwọn ọlọ́kàn ṣaṣíwájú wa tí Elédùmarè fi síbẹ̀, and they refuse to speak. They will know when the time comes. Ó kù díẹ̀ báyìí ni. Let the kings and the baales continue to merry-go-round, associate themselves with the Fulanis, associate themselves with the Yoruba politicians, and think that, everything is cozy, everything is fine. That's fine. I will just leave them. I don't have to mention their names. But the time will come that even the kings, àwọn kan ní nísinmi, àwọn baálé ìlú kọ̀ọ̀kan ní nísinmi, ìjòyè kọ̀ọ̀kan kò ní nísinmi. It doesn't matter whether they are first class, they are second class, they are third class. Wọ́n ní nísinmi ni mo sọ. Ó kù díẹ̀ ni. À ń sọ̀rọ̀ petition. Ẹ̀yin ò tẹ̀ ní kọ́ polongo ẹ̀ ní gbogbo agbègbè yín. Ẹ dákẹ́. Ṣé mi nìkan ni ìran ọmọ Yorùbá? Ẹ̀yin ò ń ṣọmọ ìran, ẹ̀ ń ṣe ìran Gàmbàrí ni yín lọ́ fi yín joyè. Ṣé Gàmbàrí ni gbogbo àwọn ọba tó fi joyè? Ṣé Gàmbàrí ni wọ́n? Àwọn ọmọ tó ń pè ní Yorùbá. Ṣé àwọn ọmọ ìtàn Yorùbá? Èmi nìkan ni mo mọ ìtàn Yorùbá. Èmi ni mo mọ̀ pé Yorùbá ti yẹ sí kó tó di pé lórí burúkú àwọn British dé lọ́kọ̀ gbogbo alẹ́rú tó wá sọ wá ní Nàìjíríà. Àwọn ọba ọmọ bẹ́ẹ̀, èmi nìkan ni mo mọ̀. Èmi ni mo mọ̀ tán. Àwọn ọba tí wọ́n fà lórí oyè wọ́n láwọn tó ti sọ̀tàn fún wọn pé ilẹ̀ Yorùbá ti ń bẹ kó tó di pé wọ́n bí queen. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa jẹ mùdùmúdù.
ẹ jẹ́ kó máa lọ patí ṣèbí gbà tí Nàìjíríà ò bá rójútùú tó bá ìyẹn kọkàn nílò rẹ níwẹ̀ ṣèbí torí pé Nàìjíríà sì rójútùú lẹ́sẹ̀ káàkiri bí ẹ̀ṣọ́ oníwòlímọ̀ nígbà tí Nàìjíríà ò bá rójútùú olúkálukú á jókòó sáfin ẹ̀ torí pé Nàìjíríà ò tí ì dàrú ni tó bá dàrú tán nísìn abákan ò ní lè jáde á máa wà láàfin ẹ̀ á máa sọ ní ta bá fẹ́ whether they like it or not nítorí pé Nàìjíríà ò tí ì dàrú ìyẹn lọba kan ṣe ń gbéra tó ń káàkiri bí ẹṣin níwòlímọ̀ tẹ́ ń tojú bọlé à ń sọ̀rọ̀ ìran Yorùbá pé kọ́lọ́run má jẹ́ kí ìran Yorùbá kó parẹ́ mọ́ wa lójú ẹ̀yin jókòó ẹ wo nísìn ẹ wo the former first female Secretary of America Madeleine Bright ó ti kú nísìn at 85 ìgbà wo lẹ́yìn náà ní kú ìgbà wo lẹ́yìn ọba àti baálé àti pọlẹ ìgbà wo lẹ́yìn ní kú ẹ̀yin wèrè gbogbo káàkiri ìgbà wo lẹ́yìn ní kú. If you're looking for my phone number yẹn ló ń scroll lókè yẹn Mr. Taiwo, or you can call the other number which I will also prefer as well. Ìgbà wo ni àwọn èèyàn ní kú? If you don't know who Madeleine Bright is, Bright. Orúkọ ẹ̀ kan sef Madeleine láǹpẹ Emmy US stress ara mi for the secretary. Ẹni tó bá mọ̀ ló mọ̀. This woman has now gone to meet her ancestors. She's 85 years old. Ìyá tẹ̀ ń wò yìí òun náà ti lọ nísìn. Madeleine Albright is her name. She's gone. Just as myself and you will go. A máa dákẹ́ ní ìjọ kan máa wà báwọn aláàjì ẹ má ṣeré kéré ẹ dìde náà kí ni nọ́ọ̀sẹ̀nsì alájẹ ẹ dìde náà aláàjì ó ti rìnrìn àjò tó ti pọ̀. Pásítọ̀ ẹ dìde náà pásítọ̀ ẹ dìde náà kí ni gbogbo eléyìí náà ẹ má ṣe yẹn o. Pásítọ̀ ti lọ. You think this world you'll be here forever? Ẹlòmíì tẹ rò pé ó máa wà níbẹ̀ forever. You think we are all gonna be here forever? You think àwọn tó kù yìí you think they don't want ó fi pé Jùmọ̀kẹ́ yóò ní inspiration kò ní dreams bí wọn náà ṣe ní dreams. àfi kọ́lé àfi ralẹ̀ níbi tí Fúlàní tó ti fẹ́ kó gbogbo wa tó fẹ́ kó wa sínú ògùn inú bẹ̀ náà lẹ́tẹ̀ oh my God ẹlòmíì tẹ ẹ̀ ń fi ọ̀rọ̀ Fúlàní yẹn fi ṣeré. I don't even think you understand. Wọ́n gbé Nàìjíríà wọ́n gbé lé Dangote. Yorùbá ló gbọ́jù àfi ká máa mu Guinness ká máa mu stout ká máa jágbe mọ́ra ká máa gbàyàwó níyàwó bó ṣe fẹ́ bọ́bì ìran ọmọ 16 sùn tó bá lọ Nàìjíríà ó ti ń plan ẹ̀ nísìn àwọn wèrè bó ṣe fẹ́ ṣe jàǹbá òun ló plan lọ́wọ́ nísìn. À ń sọ̀rọ̀ in tó máa rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ká lọ sign petition ká ṣe gbogbo tó bá gbà so that petition of 5 million can get to our hands as quickly as possible. Nílùú kan wọ́n pa kòkòrò wọ́n gé orí ẹ̀ and it's gone. Kó tẹ̀ move everybody. Kó tẹ̀ ó lọ́mọ nígbà tó máa sin wọ́n sin pẹ̀lú orí tẹ̀ ń wò yìí nígbà tó máa sin Kàbírù kòkòrò wọ́n rí orí níbẹ̀ wọ́n kàn sin pẹ̀lú láti bíbà wọ́n sin dé sálẹ̀. In a country ẹ̀yin wá ń sọ pé àtẹ̀kẹ̀ easy pẹ̀lú wọn ẹ jẹ́ mo yóò yà ẹ̀yin politician yẹn. I am not tasking ourselves 150 names per day. Every single body must at least be able to confirm lára ẹ pé I have signed 500 people. Everybody must do so. You must be able to sign 500. If you don't fẹ́ we don't know. How you going to do it? You must confirm it pé èmi o mo confirm pé kò ń ṣe pé wọ́n bá mi ṣe mo confirm it wọ́n send orúkọ yẹn sí mi ní èmi mo impute ẹ̀ ní àbí wọ́n bá mi ṣe mo click confirmation ẹ̀ 500.
Every single one of us. Mo kí gbogbo yín bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà níta that ó easy fún yín nítorí pé comfort zone lẹ́yìn wà ní America, Russia, Germany, Canada, Turkey, Spain, Thailand. Àwọn tó wà nílé, àwọn tó wà nílé. I hope ẹ̀yin náà prepare for 2023. I hope you are not just going to sit down wherever you are and say Yoruba nation now and then kawa àwọn tó wà nílé ní kọ́ lọ dá wà lálẹ́. I hope we are all getting to prepare our mind on how you will also find your way into that contraction and we all take it down together. Because it is very easy. Níbi tẹ́ jókòó sí lórí keyboard yín. Àwọn tó wà nílé yẹn wọ̀ dá kankan mọ̀ wọ́n lè ṣe kankan. Àwọn ò lè ṣe kankan but wọ́n need gbogbo wa ní next year. I hope you are all getting yourself prepared as you are watching me. Because ẹnu gbogbo yín ẹnu bí àjàkàrà lè pọ̀ láàrin gbogbo yín. But I want us to prove me wrong pé ẹ kì í ṣe ẹnu bí àjàkàrà. Because 2 years nísìn tá ti ń sọ pé a fẹ́ gba Yorùbá nation gbogbo yín ni mo mọ̀ tẹ bá ń pè sórí ètò tẹ ń comment gbogbo ẹni mò ń kà. Tẹ bá ti pè báyìí àwọn tó wà nílẹ̀ máa kọ́kọ́ attack gas àwọn lè máa kọ́kọ́ gbà sí fún. Wọ́n lè jáde wọ́n lè ṣe nǹkan kan. Now we want you also to go and join them next year. Ẹ má include èmi, ẹ má worry nípa èmi. Ẹ̀yin ni mò ń sọ ẹ̀yin torí pé èmi ẹ má give excuse. If not, ibi tẹ́yin wà yẹn ibẹ̀ lẹ máa dàgbà sí. Àwọn tó wà nílé Fúlàní ó máa jákì wọn. Once again, a very good morning. As we continue to ask the question, Ìgbòho kọ́ ló ní Yorùbá nation, gbogbo wa la ní Yorùbá nation. What will be your own representative? That's fine. We're not asking anybody to fight. But are you doing to push this petition in whatever ways you can? Responsibility. I'm only going to send the voice note to be able to write up on it. Sometimes I just read some messages I laugh. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn kó wọnú igbó kó flush wọn out. Ẹ jẹ́ káwọn ọmọ wa kó wọnú igbó kó flush Fúlàní out. Mo á ka message yẹn tán, mo á fi voice sílẹ̀ fún wọn pé ǹjẹ́ provide the okay àwọn máa bí àwọn máa pass message yẹn fáwọn ẹnu gbogbo wa báyìí ó dùn bí àjàkàrà ni ẹnu gbogbo wa tẹ́ ń wò yìí báyìí. Every one of us. Ṣé àwa tá a lè sign petition tí kò involve anything lè fẹ́ ní ká lọ máa káwọn ọmọ kan sínú igbó kó máa flush Fúlàní? Hello. Yeah, ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀. Yeah, òun wo ṣòyìn lọ́wọ́lọ́wọ́ ń sìn ní. Bóyá ká tax ara wa níbẹ̀ yẹn ká máa provide 150 names. Èmi mo yẹn sọ̀rọ̀ ń sìn. Mo ti sign up to 100 names. 100 yàn títò ẹ lọ sign 500. That's the task. Èèyàn kọ̀ọ̀kan láti sign 500. Ká tax ara wa ká ẹ̀yin má task ara wa ẹ̀yin task ara I task ẹ̀yin wọ́ọ̀rì ẹ má wọ́ọ̀rì ètò yẹn ẹ̀yin task ara yín 500 ẹ bá ti dé 500 ẹ pè mí ẹ jẹ́ kí n mọ̀ ẹ lọ máa báṣẹ́ lọ. Mo ní gbogbo list ẹ̀ máa send ẹ̀ sí à ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run bá ń fún yín ṣe lágbára Ọlọ́run bá ń fún yín ṣe. Engineer tó ń ṣe extension lead ẹ mọ̀ tó ń pè lẹ́ extension lead ọmọ Yorùbá locally made nírà yẹn èyí tó kó wá láti UK lẹ́mọ̀ máa wá èyí táwọn slave masters tó ṣe ní bíbá òun la fẹ́ lò àbí òun ló standard dáadáa èyí tó ọmọ Yorùbá ṣáà nírà ẹni tó pè tán yẹn is into he studied electrical. What are your concerns on the petition and what
are you doing on your own? Ẹ má dárúkọ ẹni tí àwọn kan ń ṣe. That is all I want to know. Ẹni tó bá pè, kí ni ẹ̀yin tí ń ṣe àti ìgbésẹ̀ wo lẹ fẹ́ ṣe sí? Ẹ jẹ́ ká ṣe, àwọn wo ni kẹjọ ṣe? Ẹ̀yin ni kẹ sọ ní tẹ̀yin fẹ́ ṣe. Mo lá idea kan, idea yẹn ẹ̀yin ni kẹ lọ implement ẹ̀. Ẹ má idea yẹn wá, ẹ lọ implement ẹ̀. Because it is involved every single one of us, not just one person. Ẹ jẹ́ ká gbọ́nà báyìí, ṣẹ́yìn ti gbà á, ṣe ti try ẹ̀. Tẹ bá try ẹ̀, ẹ lè wá sọ fún wa. Mo rí ẹ̀ ń bẹ̀, Omíyalé, Ṣọ̀kan Yorùbá Foundation TV. Ṣé Omíyalé ni ẹ̀ṣà? I think so, yeah. No, Ṣọ̀kan, ṣé Ṣọ̀kan ni tí wọ́n ń jẹ́ Ṣọ̀kan ọmọ Oòduà? My brother. Mo rí ẹ̀ ń bẹ̀, bàbá mi, ẹ̀gbọ́n mi, uncle mi, bẹ́ẹ̀ ni, gbogbo yàn ni bàbá lẹ jẹ́ fún mi. Ẹ̀gbọ́n mi Richard Alaba. Mo rí ẹ̀ ń bẹ̀, jẹ́ n sáré kí àwọn èèyàn wa. All hail Biafra, Ifeanyi, good morning. Mo rí ẹ̀ ń bẹ̀, ìyá mi, Yétúndé Ọbásànyà. Mo rí ẹ̀ ń bẹ̀, Mr. Ellen Muyideen. Ìjẹ̀sìn kọ́ là ń jà ọ́, Christian ò bá Muslim jà, Muslim ò bá oníṣẹ̀ṣe jà, and Christianity ò bá oníṣẹ̀ṣe jà. Òmìnira bá ṣe fẹ́ kúrò nínú that mess up country. Ṣé rí Fúlàní nínú igbó yàtọ̀ sí Fúlàní tó di business mú, tó jẹ́ pé ọmọ Yorùbá ẹ̀ lè rí dọ́là láti fi ṣe business. Ó wá kówó fún Dangote, ó kọ́ refinery, pé ó fún fertilizer plant. Nísì àwọn Yorùbá máa lọ tó ẹ bá jẹ́ distributor ẹ̀rí pẹ́tí àti orí gbogbo àti gbálẹ̀. Mélòó ni Dangote? Mo rí ẹ̀ ń bẹ̀, Habib Akínyẹlé, Yorùbá Nation Lafẹ́ TV, good morning. Gbọ́láwọn Oyèkán, good morning. Good morning, Solomon Sanusi. Good morning, Titus. I used to have that kind of a nickname when I was in secondary school. Mo rí ẹ̀ ń bẹ̀, bàbá mi Ayẹni Adégbóyè Philip. Ọlọ́run bá wà pẹ̀lú gbogbo wa. Taiwo Ṣẹ́gun Sunday, thank you so much. Mo rí ẹ̀ ń bẹ̀, aside to my brother Richard Alaba. Tósìn Adéníyì, Ọlákìtàn Bankole. Mo rí ẹ̀ ń bẹ̀, ìyá mi Yẹ́misí, gbogbo ẹ̀yin, gbogbo àwọn ìyá mà ti jẹ́ Yorùbá o. You know we have dedicated Yoruba people that would have done the best if they were given the opportunity. Whether they were in the civil service, public, private, whether they work with the government or not. But there's a Hausa man that does not want the system to work. See, Yoruba bani, let's do it this one. No, you are corrupt Yoruba, you know. Yoruba, you know, you are corrupt. The Hausas have wrecked Nigeria. Ṣẹ̀rá àwọn yẹn wreck Nigeria. Fúlàní wá fẹ́ gbalẹ̀ nísìn. And we are playing with fire. Mo rí bẹ́ẹ̀ Mr. Yodeji Adegbenro, Bashiru Hakeem, mo rí gbogbo ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. OT Black, mo rí bẹ́ẹ̀ Yawa Adenike Akanbi. Can we sign all our contact on our phone on our behalf then? That, let me say this. That question that just asked there, tí Yawa béèrè yẹn. I have 6,000 names on my phone. And imagine if I just start signing them without telling them. Ṣé kọ́kọ́ send the link yẹn sí wọn. Kẹ́ wá ṣe follow up. Pé ṣé ẹ ti sign, ṣé kí n bá yín sign? Because tẹ́ bá ní fẹ́ bá wọn yàn sign, I don't know how you will know all their ages. Because I don't know all the age of people that are on my phone. I have about 6,000 people on my contact. Báwo mo ṣe fẹ́ mọ age gbogbo wọn? Hello, caller. Hello, Mr. Koiki. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ mọ́mì. Yes, sir. Ẹ kú ètò sir. Àwa ni. Nípa petition yẹn, àwa ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ gidi because ó ń dùn mọ́ mi. To the extent pé gbogbo member church dájú mi ní Naija, wọn náà sign. Very good. Area ibi táwọn parents mi gan gbé, mọ́mì mi àti woman, mo máa ń send data sí wọn ní àṣàtàná, ó tún ṣì lórúkọ tó ṣì send sí mi. Torí mi fúnra mi, mo ṣe audio, mo fẹ́ kó jẹ́ fídíò tán nílé wò, mo ṣe audio ìwọ̀nba little knowledge tí mo ní, audio yẹn mo gé kékèké ó lọ bí 9. Mo láti send ẹ̀ sí mọ́mì mi, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sáwọn èèyàn, ìwọ̀nba yẹn lásán tó ń gbọ́, gbogbo wọn ń sign lọ ni. Wọ́n send orúkọ sí mi rẹpẹtẹ, mi fúnra mi mò ń ṣe. That's it.
So nǹkan kan àkíyèsí kan tí mo fẹ́ pè yín sí sà, mo fẹ́ lo platform yín láti fi pass information yẹn across to the other media. Go ahead. Ṣẹ̀rí arákùnrin kan máa ń pè káàkiri lórí show. Ẹ jẹ́ ká kíyèsára. A máa ní òun ṣiṣẹ́ fún ìyá òun kan ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ká má ti send orúkọ kìíní kan bọ̀ ní sign no, tó anything ẹjọ́ ẹ jẹ́ ká má trust èèyàn. No, momentum sọ yẹn. Mo lè ẹni sùúrù ìyá mi nísìnyí o. Ẹ mọ̀ pé ńgbà tí mo ti ní kẹ́ sùúrù bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ńgbà tí mo ti ní kẹ́ ṣe sùúrù. Ó ní nǹkan tí mo fẹ́ sọ sí nìyẹn. Ẹ má worry nípa ẹni yẹn. Ẹ má worry nípa ẹni. Ẹ má tún lọ síbẹ̀ mọ́. Nígbà tí mo ti ní kẹ́ má lọ síbẹ̀ mọ́. Ẹ má lọ síbẹ̀ mọ́. Ẹ má lọ síbẹ̀ mọ́. Àwọn tájọ bẹ̀rẹ̀ nìyẹn. Kó tẹ̀ tó di pé gbogbo àwa tá ṣe ríra wa nísìnyí. So ẹ má lọ síbẹ̀ mọ́ sílẹ̀. Ẹ ṣé gan ni. But mo like ibi tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lọ yẹn. Ẹ ṣé gan ni ìyá mi mọ́mì màmá rí bá. Ṣe rí in tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. Ẹ̀yin náà lè pè sórí ètò. The line is open. Engagement ni Q&A ni. Kóìkì ẹ lọ ṣe báyìí. Ṣe rí pé àwọn ò ní Kóìkì ẹ lọ ṣe báyìí. Ìyá wa tó pè. Wọ́n náà wọ́n ṣe ọ́díò 9 àwọn sẹ́ndẹ̀ sí ìyá àwọn nílé. Àwọn dẹ̀ ń fún wọn ní owó data. Àwọn ọ̀wá ìyá kọ̀ọ̀kan níta ìyá tí wọ́n gangan ẹlòmíì bá pè ní sí ó lè àtúparọ́ ó lè ní ẹlòmíì ẹ̀wọ̀n sẹ́ndẹ̀. Kí ni ẹ ti ń ṣe pẹ̀lú fámìlì tí yín? Ǹjẹ́ ẹ̀ ń gbé fámìlì yín dìde? Àwọn fámìlì yín ò need anything. Àwọn ò ní láti impute ẹni kọ́sẹ̀. Ó ṣàní bọ́ ṣe ń béèrè owó lọ́wọ́ yín. Ó ní bí wọ́n ṣe ń send nǹkan sí yín látòrí fóònù wọn. Ó ṣe wá fẹ́ difficult. Kọ́kọ́ kọrúkọ kọ́dẹ̀ sẹ́ndẹ̀. Kódà wọ́n lè kọ́ sínú pépà kọ́ screenshot ẹ̀ kò sẹ́ni tó mọ̀ pa yẹn. Ẹ má ẹ̀ka wọ́n ò ní smartphone. Ẹ fi yẹn sílẹ̀. North Korea missile launch. Ballistic missile apparently launched from North Korea. Ìyẹn kọ́ lá parẹ́ ẹ̀sẹ̀ ayé ta wà yìí. Breaking news ni mo ṣe ń rí nísìn. North Korea. Ìyẹn orí ẹ̀kú ti gbálẹ̀. So kí n padà sórí ọ̀rọ̀ tí mò ń sọ tí ìyàwó Adéníkẹ́ Àkànbí fi sílẹ̀ pé can we sign on the contact? I will encourage us to first engage them. Because mo mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ age gbogbo àwọn tó wà lórí contact yìí and we don't ṣe rí petition yìí. Ẹ jẹ́ ká wà very careful. Lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tí even this young girl was killed in Southeast in Igbo land. Killed that girl. Shineya. Shineya. She was killed by the DSS. Nigeria agbónú amayeruku ní 2023. Ìtàwọn Igbo náà fẹ́ ṣe àti ìtàwọn náà máa ṣe. Pẹ̀lú ra wa dáadáa kágbáyé tó wá sórí tébù pé ó yá pàpàpà ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Wọ́n máa bà nǹkan jẹ́. A lè máa fi gbogbo ẹ̀bò àpò máa yan fún yín díẹ̀díẹ̀ ni. A ṣe fẹ́ wọnú àgbà mi ni. Ẹni tó bá ní business náà jẹjẹrẹ put a hold to everything you are doing now because Nigeria máa gbóná for 2023 nílẹ̀ Yorùbá. So ó máa dìjà láàrin àwọn àti politicians. Because politicians is not going to back out. If you think these politicians will every pé wọ́n care pé gbogbo tán sọ they don't care. Àfi tí international community bá involve before the end of this year and split Nigeria. But if they don't do so, that means they've told us that our cannot. But before we do that, we need 5 million to tell them million Yorubas already. Legit people, ẹ má kàn lọ máa fẹ́, Kóìkì a ní data kan. Kẹ́ wá lọ wá data yẹn kẹ́ bẹ̀rẹ̀ sí imputed. Táwọn àwọn tó wà níbẹ̀. We want real people. Ó better ká ní 3 million real people than ká ní 7 million. Kọ́ gbé débi tó ti fi máa lò. Kọ́ bẹ̀rẹ̀ sí sẹ́ sórí asẹ́. Kọ́ gbé sórí ìwé kó kàn máa já wálẹ̀. It's a bloody waste of time. Gbogbo àṣẹ yẹn. So please, if you're signing anybody from your contact, let them know. Ìbá àwọn ọ̀rẹ́ yín náà ni wọ́n. Ẹ pè wọ́n náà. Àbí kẹ́ send WhatsApp sí wọn. Ṣé ti gbọ́ nípa petition? No. Ṣé ká sign ẹ̀? Okay, yes. Ẹ fún mi ní èjì. Ẹ máa kí ẹ̀kan sọ fún yín pé nǹkan ní bàjẹ́ o. Nǹkan máa bàjẹ́ gidi gan. Because àwa kan ready.
ẹgbọ́n Yorùbá dáadáa, ẹni máa kú ó pàdé ní fipá. Because these Yoruba politicians are not going to back out lórí ọ̀rọ̀ kan official election 2023. They will want to make sure that election hold in Yoruba land, and we will stop it as well. And that is ẹ̀sọ̀ fáwọn family ti yín. Election tó ìgboro a máa gbóná pàpàpàpàpòpò nílẹ̀ Yorùbá. Ẹ wá ṣe election. Tó bá bí aláya yín dẹ wá ṣe election. Election kọ́ election ni. À ń sọ̀rọ̀ Yorùbá nation. Ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń ṣe campaign NPC, PDP, APC, PDP. Kí ló jẹ́ APC? Ṣé APC wà nígbà tílẹ̀ Yorùbá wà ní? Ló bá ń ṣe àwọn olórí burúkú òyìnbó lò ṣì. Ẹ ká lọ gbọ́ fídíò tí professor yẹn sọ. Mo tún kódà ó dà pé mo gbọ́ dáadáa tẹ́lẹ̀. Mo tún wá farabalẹ̀ gbọ́ lánàá nígbà tí mò ń ṣe Naija Voices. Ẹ lọ gbọ́rọ̀ tí bàbá yẹn sọ. Ẹ máa bínú ni. Òyìnbó wá wọ respect native law. So ẹ yẹ sáré kí ẹ̀yin wa díẹ̀ sí again. Mọ̀súrù mo rí yín bẹ̀. Bàbá mi Kànjí Ọlánrewájú mo rí yín, àwọn ti France ni. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun, àwọn èèyàn ń ṣiṣẹ́. Àwọn èèyàn ń ṣiṣẹ́ báwo. Yẹn sáré play video yẹn. Once again, a very good morning. So please send me the link. Ẹni tó bá ti ń béèrè link tẹ́yìn dẹ̀ jókòó síbẹ̀ pa ò tẹ́ ẹ̀ send the link. Èmi ò mọṣẹ́ tí gbogbo wa gbà o. Torí ìyẹn tó ń béèrè link yẹn ẹ̀ka ti da link yẹn bò wọ́n rẹpẹtẹ. Káwọn gan máa sọ pé ó ti tó kẹ́tẹ̀ lọ sínú inbox wọn gan kẹ́ tó bá mi jù síbẹ̀. So again, it's better we go now or we remain a fool forever. Wọ́n lè sọ pé a fool at 40 is a fool forever. Ẹ jẹ́ agbọ́n tí bàbá yìí sọ díẹ̀. This video is courtesy of Sahara TV. Let me begin by saying that the lesson of inevitability of democratic values within the legal order is not lost on any serious legal practitioner or even casual observer of goings on in society and indeed the human destiny. Of the multifarious problems afflicting the country currently, hardly is anything more benumbing than the crises and contradictions inherent in our practice of democracy vis-à-vis the legal order. The situation would have been laughable if it was not so tragic. That a country so blessed with human talents and incredible natural resources has continued to work on its head is totally stupefying and inexplicable. However, it is pertinent to interrogate the historical antecedents of Nigeria in order to lay bare the characteristics of the contemporary legal order and difficulty to grapple with the desiderata of modernity and progress. I want to interrogate the precursors of the Nigerian state. Nigeria owes its creation to the antics of British imperialism. Sherry, they keep coming back to that British. Anati Wogao. Moribe Yami Esther Robinson, a very good morning to you, ma. Drizzy Fresh, good morning. Julius Tosin, good morning. Ademola Sai, good morning. Fatumbi Abayomi, good morning. Nasiruddin Abiodo, good morning. Let's quickly welcome again Mr. Bola Oyekan. Àwọn tó Oyekan family nìyẹn, Ọba Oyekan. Wọ́n náà ti send the link sí Mama wa Adenike. Wọ́n náà ti send the link sí Iboladele nǹkan tàǹkì àwọn èèyàn. Ẹ̀bùn Yusuf Abiodun Abib. Ìyàwó Mary Clem, I say good morning to you. Adebidemi, good morning. Rogers Jane, good morning, welcome. Omotoke Miriam, Shoderu Saka Mukima, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin aunty mi, ẹ̀yin beautiful àwọn Yorùbá tí ó bá wọn àwọn ọmọ Yorùbá bá àwọn ìyá wa wọ́n lẹ́wà tó dáa, wọ́n lẹ́rà, wọ́n ní gbogbo ó wá di pé àwọn ọmọ wọn fi jẹun. Politician á máa wo gbá ìyá wọn báyìí, á máa wọ mú wọn, á máa wọ mú wọn. À ń ṣe ìpàdé mi lóòtẹ́ẹ̀lì yẹn. Aago kan ni o, ẹ má kó ju aago kan lọ o, mo máa lọ Àbújá o, mo máa lọ Àbújá. Àwọn ìyá wa yẹn wá wò pé ìwẹ́ àwọn máa ṣàjẹun nílé. Ẹ̀jẹ̀ 100,000 ní bá gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n wá sọ ìyàwó lé, wọ́n sọ dolóṣó.
wọ́n sọ ọmọ kéékèèké, wọ́n sọ dolóṣó, and they don't care. No remorse from this politician. Ẹ wò kan tí tó ń sọ pé we are goats. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí Instagram, mo fojú pa yín rẹ́. Ẹ mọ̀ pé tí bá bend orí mi báyìí, it's because the phone is on a landscape. So I welcome you all as you are all sitting there listening. Ṣẹ́rí ẹ má bẹ̀rù pé tó bá tẹ̀ di wàhálà kí ló máa wá ṣẹlẹ̀, ire ló máa já síṣẹ́, ẹ má máa worry nípa yẹn. Ire ló máa já sí. Ire òun ló máa já sí. Mo kí yín bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi, àǹtí mi dáadáa. Mo kọ́kọ́ fẹ́ kí ẹ̀gbọ́n mi náà, Olúwafẹ́mi Ògúndìmú. Mo rí yín bẹ́ẹ̀ àsáìtì o. Àwọn ẹ̀gbọ́n tó ti kàwé. Àwọn fẹ́ fix Nàìjíríà ò fẹ́ fix. Haúsá ò fẹ́ fix Nàìjíríà látayébáyé nìyẹn. A máa padà sórí fídíò bàbá yẹn. Haúsá doesn't want to fix Nigeria. Gẹ́ ọ̀tẹ̀ ń wo ìwọ́n pa nílẹ̀ Yíbò ní DSS ló pa. Mélòó lọ́kàn padà. Wọ́n kàn pa wọ́n dànù. Bọ̀ àwọn ọmọ Yíbò yẹn á ṣe mẹ́wàá fún Nàìjíríà. Wọ́n rò pé Biafra war this time around. Cherry chaos tó ń bọ̀ kò lè dàbí ti tẹ́lẹ̀ mọ́, like the 1966 war or the whatever Biafra war. This time around Yorùbá gan fẹ́ jà. Pé Yíbò nìkan kan ló fẹ́ jà nísìn. Àwa gan fẹ́ jà, èmi gan fẹ́ jà. Ká da gbogbo ẹ̀rù. Ẹ̀yin lẹ máa sọ fáwọn èèyàn yín pé tó bá di wàhálà tí wàhálà yẹn bá dé, ilé nìkan ṣàjókòó sí. Because ojú títì a máa gbóná, gbogbo a máa yọ eruku gbùrùgbùrù ni. Gbogbo ẹ máa dàrú ni pé kò ní da, ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Bí kò ní dàrú, politician tó ready láti fi, tó ready. A kàn sọ̀rọ̀ tẹ̀, they don't even care. They don't, kò tẹ̀ túnú lára wọn. Tẹ́lẹ̀ ń save Nigeria kù. Nigeria does not belong to us. British government created Nigeria. Ẹ wo tó ń bá àwọn grandchildren ẹ̀dá nísìn, ó lọ Jamaica nísìn. And Jamaica said they don't want to have that nonsense monarch anymore system. They said they don't want to have it. They created problems. Àwọn òlú kékèké. How can Belgium be dictating to Yoruba people? Ọ̀dẹ̀ ni wá ni. Mo rí bẹ́ẹ̀, àǹtí mi Ọlájíire Joseph, welcome on board. Mo rí ìyá mi, grandma Grace Senior, JP. Mo kí gbogbo ẹ̀yin alájà. Mo rí Ẹ̀mbẹ́ Àkànjí. Get back sí mi láti fún mi ní update. Ìyá mi Ẹ̀bùn ìjẹ́rìí. Mo kí yín alájà Bámidélé. Ìjẹ̀sìn kọ́ la gbé dání. Ẹ má jẹ́ kí wọ́n confuse yín pé àwọn olóyè, àwọn ẹlẹ́bọ kan lọ́ fẹ́ gbé Yorùbá nation wá. Wọ́n jẹ́ kẹ́ ṣẹ̀sìn ní Nàìjíríà ni. Wọ́n jẹ́ kẹ́ rẹ́sìn ṣe. Nàìjíríà ó ti cripple gbogbo Mùsùlùmí tó wà ní Nàìjíríà. Àwọn north nìkan ló ń gba rìbá lọ́wọ́ Saudi Arabia tó ń tọ́jú wọn. Everything tó ń bọ̀ ní Nàìjíríà láti Saudi Arabia, north ló máa kọ́kọ́ lọ. The Saudi recognize the north as Nigeria. Ìyẹn wá ń kọ́. I don't even think some of you understand the consequence of you saying you are a Yoruba man, Yoruba Muslim. Saudi Arabia doesn't respect you as a Yoruba Muslim. They respect the Hausa because wọ́n believe pé Lárúbáwá tó ń sọ yẹn, ìbáwọn ṣe ń sọ yẹn, ó dájú bí wọ́n ṣe ń sọ lọ. And ní Yorùbá tó yẹ pé ó ní ọpọlọ tó bá ka Kùránì báyìí. Ó yẹ kó jẹ́ first class ni, wá lọ gbé Hausa wá gbé nílò. Hausa ò ní ever kírun lẹ́yìn yìí. Ìyẹn tó ń kọ́. Ṣé kí wá ni pé àwọn afẹ́ dá dúró tẹ̀ pé ká dá dúró kẹ́ wà nínú àlàáfíà. I think we have a caller coming through. Once again, a very good morning. Mo kí gbogbo wa as well. Men's Corner, good morning. Tunde Fatai, good morning. Olórí Ayọ̀dèjì. Kenny Azan. Mo kí gbogbo ẹ̀yin tí Ìjẹ̀bú Òde. In tó bá gbà la máa fún tó wà nílẹ̀. Kí ni mo sọ? Bó bá gbàdúrà, a máa fàdúrà ràn. But Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá. Kí ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ petition? Ibi la dúró sí nìyẹn. Mo kàn máa yà díẹ̀ ní ọ̀rọ̀ petition ìlà torí ẹ̀ jókòó. Nothing more than that. Ó yẹ kí n máa rest, kí n máa sùn, kí n máa sọ pé kí ló kọ̀ mí bọ̀. Mo fẹ́ yẹ kí ẹ máa rántí pé petition yẹn ṣì wà níbẹ̀. Kóìkì ẹ lọ ṣe báyìí, èyí ṣẹ́yìn ti ṣe. Ìyàwó kan ló pè tán nísìn. Ẹ wo ohun tí ìyàwó yẹn tó náà wọ́n ṣe. Ìyàwó tí wọ́n pè wá nísìn. Wọ́n ní àwọn pè ìyá àwọn nílé. Àwọn ṣe audio fún wọn. Wọ́n ṣàlàyé fún wọn. The girl you are looking behind there, she's a Biafra that was killed by the DSS. Can't waste ẹ̀mí àwọn èèyàn dànù. Ẹ̀mí tẹ̀ ń waste yẹn, ẹ̀jẹ̀ mo yóò yà. Àwọn yẹn kúkú ti wà ní, ẹ máa ń pè ní autopilot. The Biafra are already on autopilot. That means, okay, àwọn ṣe Biafra ọ̀dẹ̀.
Kí ni Biafra ń fẹ́? Is it not freedom? Hey, I don't like the Igbo people. Ẹ máa jẹ́ káwọn kan máa sọ fún yín pé àwọn like Igbo people. Tí o bá ní problem pẹ̀lú wọn, jẹ́ lọ sort it out. We must put a full stop to Nigeria, and the first mission is to go and give us the 5 million petition. We still have time. As of today, 322 days before that, no election in Yoruba land. What is a court case? Multiple things will be done. Nigeria is a big elephant that we're going to kill it from different angles. A country that does not have value for human lives. They don't have value for human lives. They haven't got value for human lives. Àwa la fẹ́ value for the lives of every single one of you. Nigeria doesn't have value for human lives. They don't give a toss about whether 10, 30, 50 people that look at North. They're watching pound down on the North. Wasting people. The soldier is already. Military is already compromised. The military is compromised. Everybody went and send the message in a new phone number. I'm not going to read it. I'm just going to back end to me. I'm just going to wipe them off. I told you not to send no message, no video, no nothing. Sorry, new number here. So if I send it, I'm not going to read it. I'm just going to wipe it off. If a voice note, I'm not going to listen to it. It is only for receiving calls only. That's all. What is offering? Problem ta ni nìyẹn à ń gbọ́n kan dáadáa bí àwọn fi ewu ọ́fíìsì tiwa ni. Mo sọ fún yín, don't leave messages on that number. Nígbà bá bẹ̀rẹ̀ sí fi message síbẹ̀ nísìn fídíò wọ́n tọ̀ síbì kan wọ́n pààyàn síbì kan ẹ̀ máa tún sẹ́ndẹ̀ sórí yẹ a tún wá blọ́ọ̀kì ara tá à ń sọ. A ní káwọn èèyàn people don't listen kí n gbọ́n náà. Ìyẹn ni mo ṣe bẹ́tà pé ká ṣẹ́rí gbogbo ilé ìta ṣe ṣe nísìn Ọlọ́run jẹ́ ká rí 5 million yẹn délẹ̀ dáadáa torí pé bá ṣe ní 5 million yẹn nísìn ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ tí gbọ́n nǹkan tá à ń sọ so ìtí ó ṣe máa di wàhálà sùúrùtù náà nìyẹn. A ní kẹ́ má send any message sínú ẹ̀ kẹ́kọ̀ọ́ fi lè pè ní pé Kóìkì mo fẹ́ bá yín sọ̀rọ̀ a fẹ́ sọ nǹkan báyìí that's all níta gba àtúntì gba nọ́mbà mi nìsín ẹ̀tútù fẹ́ kó bá nọ́mbà yẹn káwọn èèyàn má lè bá yàn sọ̀rọ̀ kọ́ pé wọlé nísìn bó ṣe ń wá ló ń já mo ti ní ẹ pé the other number ẹ jẹ́ n pe nọ́mbà yẹn síta again because nọ́mbà yẹn kò heavy ìyẹn lè gba WhatsApp mi kò ń ṣe pé phone kò ń ṣe problem ní phone is the application nígbà tí yàn bá ní over 3,000 messages mélòó ni mo fẹ́ kà mélòó ni yàn fẹ́ go through and people are sending the same thing it's good sometimes the me wà fẹ́ pé mo ò tí ì rí lóòótọ́ but when 500 people are sending one video ẹ má fi ṣe ẹ̀yin rò pé bẹ́ẹ̀ ń ṣe ń gba message WhatsApp lèmi gbà ni kò ń ṣe bẹ́ẹ̀ ń ṣe ń receive message lèmi receive message èmi receive it in high volume ó dẹ̀ ní impact on the WhatsApp àti lọ gba nọ́mbà mi nìṣẹ́ tó ti fẹ́ kó bá nọ́mbà yẹn ó sọ fún èmi ò ní kà ó màmá wipe off ni ẹgbẹ́ òsókè nǹkan pè. ẹlẹ́gbẹ̀sàgò kí ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ kú iṣẹ́ Ọlọ́run àti pọ̀ máa fún yín ní okun àtagbára. gbogbo wọn tẹ̀ ń sọ òótọ́ nìkan tẹ̀ ń sọ ní alẹ́ àná ọ̀rẹ́ mi kan mò ń bá sọ̀rọ̀ wọ́n wà ní pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa kan wọ́n pọ̀ bẹ́ẹ̀ mo dẹ̀ ti ń bá òun sọ̀rọ̀ òun ṣe pàtì títì ẹ̀ wọ́n wá ní bíi bọ́dà kan jẹ́ pé mo ti ẹ̀gbọ́n ẹ̀ kan tá ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́ ẹni ẹ̀ wá àmì àṣà ń ṣe fídíò kọ̀ wọ́n á sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé àṣẹ yìí tẹ̀ ti gbọ́ nípa nǹkan báyìí ó ní kò lè wọ́ọ̀kì járí kò lè wọ́ọ̀kì mi ní ẹ dúró ó ṣàbá mi ṣá gidigidi gan ó ní kò lè wọ́ọ̀kì wọ́n á ní òkè ẹ fún mi ní reason mẹ́ta tí ò ṣe lè wọ́ọ̀kì èmi máa fún yín ní reason 200 tó ṣe máa wọ́ọ̀kì ẹ̀gbọ́n ẹ̀ ní ó bá ń kárò lò wá ní bóyá fẹ́ sọ ọdún wá ní ṣó tiẹ̀ rí ná ẹni tó kọ́kọ́ gbé kíní ẹ̀ dání náà kò lè wọ́ọ̀kì níta ni ó ní Sunday Igboho mi ní ẹ gbàgbé yẹn ṣé yẹn ok mo sábà já gidi ó wá ní òkè yẹn number 1 ó yá bó ẹ tún fún mi ní àrẹ́bá reason ó tún sọ kábàkábà mo wá ní òkè ẹni sùúrù èmi máa fún yín ní more than 100 reasons sísìn tó ṣe máa wọ̀ mo ní Sunday Igboho tẹ́rí yẹn àwọn èèyàn ti wà ní agitation yìí more than 10 years 15 years tó ti ń jàjà irú ní bàbá Awólọ́wọ̀ gan wọn ní kí náà achieve bákan wọn á ní òkè ẹ jẹ́ kí mú yẹn sílẹ̀ wọn á sọ fún yín pé ṣé ní rẹ́pọ̀ nǹkan ní bẹ́ẹ̀ sọ fún yín with confam ni o ẹ lè lọ gọ́ọ̀gù ẹ̀ òkè lọ rí o mi ní Lagos State wọ́n mẹ́kì 580 billion naira as revenue
ní 2019 pé wọ́n á kó lọ sí Àbújá ìgbà tó máa fún wọn padà 250 billion wọ́n fún wọn padà mo ní ẹ̀ṣẹ̀ yẹn number 1 mo ní number 2 Ọ̀yọ́ state ní 2019 wọ́n make 95 billion naira ẹ sọ pé mo wá bèèrè lọ́rẹ̀ pé sọ mi pé lè lọ fún ọgbà ó ní èlò mo ní 35 billion ní federal government fún padà ó ní mo ní ẹ̀jẹ̀ tí kọ́ mo ní Ògùn state wọ́n make 104 billion ní 2019 ẹ sọ fún mi pé mẹ́bẹ̀ lọ́wọ́ ẹ̀ lóye sọ yìí ó ní èlò lọ fún mi náà fún wọn ní 45 billion ó ní àkílódé wọn á mo lọ sí north wọn ní Zamfara wọ́n make 900 million kò tó 1 billion naira kò tó 1 billion ni wọ́n make ní 2019 ẹ sọ fún mi pé lọ́ make ó ní èlò mo ní wọ́n gba 35 ó ní ó pariwo ní àwọn tó wà lọ́wọ́ tó bí mẹ́rin àbí márùn-ún bẹ́ẹ̀ ó ní mo ní wọ́n ní Kano make 50-something billion ní 2019 ẹ sọ pé lọ́gbà padà Kano gba 65 billion wọ́n á ní ìyẹn tún kéré wọ́n ní 1967 nígbà tó máa create state Kano wọ́n create Lagos state ní 1967 yẹn Kano jẹ́ 19 local government 20 local government Èkó jẹ́ 19 local government ní lẹ́yìn yẹn wọ́n ti pín Kano sí méjì o wọ́n jọ Zamfara kúrò ń bẹ̀ Zamfara ní 23 local government Kano ní 40 local government ní ẹ̀pọ̀ sí 40 plus 23 ó yẹ 63 yẹn wọ́n ní Lagos state láti ṣe 1967 yẹn TDC 19 local government yẹn ló sì wà ń bẹ̀ àti wọ́n dẹ̀ máa fún wọn ní federal allocation fún local government Kano ẹ̀yẹ kankan tó ti pín sí méjì tó ti jẹ́ 16 local government 63 yẹn ló máa gba allocation ẹ̀ Lagos state sì retain ní 19 ó pariwo ni ó ní olórí burúkú làwọn ìbò yẹn ní ṣẹ́ni yẹn ó wà ní ṣẹ́wárí tẹ bá vote gan tẹ bá lè bẹ́ vote ní house ní national assembly not ní 19 states which is 58 plus 1 Abuja 57 plus 1 Abuja 58 àwọn ní sẹ́ẹ̀ tún bì á ní 51 tẹ bá gbé anything lọ sí house gan ní national senate ọmọ àná yín ni mo ní wọ́n tún sọ fún house of rep ipò wọn ní 3 bí i 2 something pé south ní 130 àwọn north ní 160 tẹ bá gbé anything lọ síbẹ̀ èmi ní gómìnà gan 19 gómìnà ó pariwo ní níbẹ̀ yẹn àwọn tó sáìnì níbi tí wọ́n tún sọ àwọn tó dé bá wọn bẹ̀ tó sáìnì wọ́n bẹ̀ tó 8 lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ̀ ó lóun tó máa délé òun máa sáì fún ìyàwó òun máa sáì fún àwọn ọmọ òun máa sáì fún àwọn ẹbí òun sẹ́ni kí nìyí ojúṣe gbogbo wa ni ojúṣe everybody ní láti àwọn èèyàn wọn ò tí ì mọ̀ wọn ò mọ̀ nǹkan tó bá ń ṣe aláti láìsí àwọn èèyàn bí ọ̀rọ̀ rẹ̀ yẹn ṣe òun lòun ṣe ẹni ẹ̀kọ́ wá sí ọ̀dọ̀ wọn bẹ̀ wọ́n jọ ń ṣe fàájì lòun náà tún gbọ́ gbàṣẹ́ tán lọ nìyẹn so we have a lot of work to do so ẹ jọ àwọn èèyàn wa aláti bẹ̀ wọ́n mú tẹ́lẹ̀ ṣàlẹ̀ àwọn tààlà abroad yìí ní bíbá a ní àwọn èèyàn nílé ta lè bá sọ̀rọ̀ gidi tó máa lè ṣí wọn létí kó jẹ́ pé kàkọ́ sọ́dún kọ́sà abẹ́líṣàn àkọ́lẹ̀ sọ́dún kọ́sà abẹ́líṣàn kó lè sáré gbàgbé yẹn aláti sọ àwọn cogentries àwọn reason ìdí múlò mú tó àtọ́ wípé ṣé wọ́n pé ní kílíọ̀ rẹ ní iṣẹ́ ní máa ń ṣe import and export àwọn tó máa ń ṣe cargo yẹn wọ́n ní àbábá tẹ́tí ṣe cargo yẹn ní immigration àwọn olóhàbí ó náà ó ní òun lórí búkú làwọn Hausa yẹn wọ́n ní kọ́sà àwọn òun ní olórí búkú mi tí a bá gba ilẹ̀ wa tí a bá máa employ 100 immigration ọmọ Yorùbá ló máa jẹ́ gbogbo ẹ̀ tọ́ba employ custom ọmọ Yorùbá ni àwọn èèyàn tó lè platform ẹ̀ jọ́ tó lọ́wọ́ níṣẹ́ láti ṣe aláti fún àwọn èèyàn wa ní reason. That exactly is how it's meant to be. Thank you so much for that contribution. Sherry, ẹja àkọ́kọ́ gbọ́ tí àwa ìfisọ níbí again. Èkó oko olóògbé MKO Abiola. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó. Mo fẹ́ kí gbogbo àwọn tá a pé ní tòótọ́ àti lódodo a fẹ́ òmìnira Yorùbá ní 2022. Mo fẹ́ ká lọ sign sí 5 million signatures tá a fẹ́ ṣe ti Yorùbá 2022, òmìnira Yorùbá 2022. Mo fẹ́ ká lọ sign sí. Ẹ lọ sí bàbá ṣe àpèjúwe ẹ lọ sign. Ẹ má sign ní fake o. Èyí tó jẹ́ láti ọ̀dọ̀ tiwa nìkan tó ní orúkọ Ọlọ́run tó ní orúkọ èmi Dúpẹ́ Onítìrẹ Abíọ́lá nú
pẹ̀lú àwọn èèyàn tá a jọ ń ṣe àwọn pàtàkì tá a jọ ń ṣe òun ní kẹ́ lọ ṣe o tẹ́ ẹ bá ti rí orúkọ èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá Dúpẹ́ Onítìrí Abíọ́lá nínú ẹ má lọ síbẹ̀ tí ó bá kí n ṣe site Òmìnira Yorùbá 2022 Yorùbá Freedom 2022 ẹ má bá wọn débẹ̀ o tẹ́ ẹ bá ti lọ síbẹ̀ ẹ ti rí oríṣiríṣi nǹkan tó máa fi jẹ́ kẹ́ mọ̀ pé site òótọ́ ni kò kí ń ṣe rọ́ ẹ má lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́tàn torí àwọn ọ̀tá pọ̀ tí wọ́n fẹ́ kó wá sí ìmúṣẹ sọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ mọ̀ pé ẹ fẹ́ kó wá sí ìmúṣẹ ẹ dúró sórí òótọ́ ẹ lọ síbi tó yà ní kẹ́ lọ ẹ lọ sign nǹkan tó wà níbẹ̀ ni pé ẹ fẹ́ béèrè lọ́wọ́ mi pé kí ló dé tẹ́ ṣe máa sign ṣe mọ̀ pé mo sọ pé a lè ní dádúró ká ní òmìnira láì jagun láì tẹ̀jẹ̀ sílẹ̀ láì sí wàhálà ẹ̀tọ́ wa ni right to self-determination ẹ̀tọ́ wa ni àbá ẹnikẹ́ni jà àbá Hausa jà àbá Fúlàní jà àbá Ìgbò jà àbá Ògbóni jà àbá ẹnikẹ́ni jà àbá Yorùbá ara wa gan jà tiwa ṣáà ní pé kí Yorùbá kó ní òmìnira ní 2022 táwa náà ẹ̀tọ́ wa ni Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ló dá wa ní ethnic nationality ó dá wa ní pẹ̀lú èdè kan ìwà kan àṣà kan origin kan gbogbo ẹ̀ ló dá wa ó dẹ̀ fi wá sí àyè tó wù ú láti fi wá sí ní àyè tá a wà ní orílẹ̀-èdè Yorùbá tí àgbáyé mọ̀ sí south western part of Nigeria òun ni Yorùbá wà á lọ bèrè ilẹ̀ ẹnikẹ́ni o a lọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí ilẹ̀ Yorùbá òun ni a dẹ̀ fẹ́ kí everybody co respect the fact that a ní right to self-determination a fẹ́ kí Igbo Hausa Fulani Yorùbá everybody the entire world co respect right wa to self-determination and our intention ni láti ṣe peacefully very very peacefully without violence. So ní agbára ti Ọlọ́run ìgbésẹ̀ ilé ó wà nínú ìgbésẹ̀ tá a máa gbé láti ṣe peacefully tá a bá ti sign 5 million signatures yìí à ń sọ fún àgbáyé ní pé à ń fi ohun wa torí ẹnu èèyàn ni wọ́n máa fi nǹkan méje ẹnu èèyàn náà ni wọ́n máa fi sọ nǹkan tó fẹ́ so ayé ò mọ̀ tẹ́lẹ̀ a fẹ́ sọ fún ayé ni a fẹ́ sọ fún àgbáyé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lárúgbó káàkiri àgbáyé kí wọ́n gbọ́ kí wọ́n mọ̀ wípé Yorùbá sọ wípé òmìnira Yorùbá 2022 wọn láti wá sí ìmúṣẹ tó bá ti gbóhùn àwa 5 million tá a sign wọ́n ti rí pé a kò kí ń ṣe rọ́ pé a fẹ́ nítòótọ́ ni kò dẹ́ ṣe pé èèyàn kankan fẹ́ fún èèyàn kankan lówó ó ń láti wá láti inú wa ni ó ń láti jẹ́ nǹkan tá a fẹ́ nǹkan tó wù wá wípé nítòótọ́ àti lódodo a fẹ́ òmìnira so a ní láti ṣe voluntarily láti inú láti ọkàn wa so pé èèyàn kan fẹ́ sanwó fún èèyàn kan àbí èèyàn kan fẹ́ fún èèyàn kan lóò yẹn ṣẹlẹ̀ o a láti ṣe láti inú wa ni so ẹ jẹ́ ká ṣe ní kíákíá bá ṣe wá ṣe kó yára sí òun náà ni òmìnira ẹ ṣe máa yára sí tó ta bá ṣe eléyìí ìbẹ̀rẹ̀ ìgbésẹ̀ tá máa fi ṣe pé a ṣe referendum ní eléyìí ò kì í ṣe referendum eléyìí ohun ní petition láti fún àgbáyé pé nítòótọ́ àmì nẹ̀ ó dá wa lójú àfọkànsí a ní ìgbàgbọ́ nínú ẹ̀ wípé Yorùbá máa dá dúró so eléyìí ló máa bẹ̀rẹ̀ ìrìn àjò tá máa fi ṣe referendum tí a máa fi dá dúró táyé máa fi mọ̀ pé yes Yorùbá dá dúró peacefully la máa ṣe and I expect interference from anybody from any government from anybody because òfin àgbáyé sọ wípé right to self-determination kò gbọdọ̀ ṣe interference láti actualize it so we expect that nobody will interfere see our right to self-determination Yorùbá nation Ominira Yorùbá independent Yorùbá nation sovereign Yorùbá nation 2022 bó lè ṣe máa rí nìyẹn ní agbára Ọlọ́run kí ló bá wa dé bíbá gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀
mo ti ṣàlàyé yẹn tẹ́lẹ̀ lórí bí àwọn amúnisìn Great Britain ṣe wá sí entity tó ń pè ní Nigeria tó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá everybody Yorùbá ọ̀tọ̀ Biafra ọ̀tọ̀ Ògbóni ọ̀tọ̀ Nupe ọ̀tọ̀ Hausa ọ̀tọ̀ everybody ọ̀tọ̀ọ̀tọ̀ ni but for their own economic interest wọ́n amalgamate everybody without even thinking about the right and the future and the progress and development gbogbo àwọn àtàwà nínú bẹ̀. So àsìkò títọ́ tẹnu wa ta máa fi sọ pé a fẹ́ òmìnira wa kí ló gbé wọn débi resources gbogbo nǹkan tó lọ́n fún wa tó lè dówó tó lè dọ́là láti máa continuously máa jí resources wa wọ́n ní power báwo wọ́n ṣe get power wọ́n lo slavery láti maintain slavery corruption wọlé láti corruption poverty dé. ṣe rí pé mo fẹ́ pause ibi tí àwa ti ń sọ̀rọ̀ níbí láti expatiate but before I do that mo fẹ́ ká tó wá padà ká gbọ́ nǹkan tí ẹ mọ̀ pé ti gbọ́ nǹkan tí ìyàwó sọ níbẹ̀ yẹn but I don't know why irú àwọn bàbá wa yìí Professor Akin Oyèbọ̀dé they should just support the Yoruba nation and forget about trying to continue to àti mọ problem nísìn gbogbo wọn náà ti mọ problem but they are still trying to keep a Nigeria in one hand as a Yoruba man. They are in their old age now. Àwọn ti kàwé. I'm talking about this professor now. And there's so many of them like that. But rather than everybody, láti máa sọ pé let us just leave Nigeria, káwọn náà máa advocate for a Yoruba nation. They are still trying to stick to Nigeria is not working. Nigeria has some issues and do all this analysis, but they are not saying, oh, we don't want to be part of Nigeria anymore. Ṣé ìyá wa Abíọ́lá kàwé tó bàbá yìí ni? Bàbá yìí is a professor. Ẹ̀gbọ́n nǹkan tí bàbá yìí náà sọ kájọ wá gbé yẹ̀wò pẹ̀lú nǹkan tí ìyá wa Abíọ́lá ń sọ. Kẹwàá wo ìyá wa Abíọ́lá nísìn àwọn ní ká lọ sign petition. Kí ló dé tí àwọn bàbá yìí náà máa jáde kọ́ lọ sọ fáwọn èèyàn pé go and sign petition so that we can leave Nigeria. But rather, they just want them to be calling them to come and discuss. I think it's here at the Nigerian Association of Promotion and Bikini Mobitawai. Somewhere, Nigerian Association. I don't know where he was doing this, presentation. So all they want is people to just invite them, come and present a paper, and they will go there, and they will discuss it, and they go. That is not going to solve the problem. We want them now to start coming out and talking and say Yoruba people should leave Nigeria. Simple as that. What is important to bear in mind is that when the British arrived in these shores, they carried along in their nap. Mo fẹ́ ká concentrate nǹkan tí bàbá ìfẹ́ sọ ìyẹn Professor Akin Oyèbọ̀dé is just almost as ìyá wa dárúkọ British pé nígbà tó dé wọ́n gbé corruption wá gbogbo tó dá lọ́kọ́ wá and you now are trying to save Nigeria ìwọ ọmọ Yorùbá ìwọ fẹ́ save Nigeria for what purpose are you trying to save Nigeria? On what ground do you want to save Nigeria? On what ground? Because trying to save Nigeria itself is going to end up taking your life. It's as simple as that. Don't try to save Nigeria. Let's hear from this man as well, Professor Akin Oyèbọ̀dé. Listen, they should be part of our advocate to go and tell people to go and sign the petition. But yes, we know that Nigeria is not a democracy, but what is the way out? What do we need to do? Should we continue to be in Nigeria? Knowing what they all know. Àwọn ilé ìkàwé dáadáa náà. Wọ́n mọ̀ pé British ló dá wàhálà sílẹ̀. Ẹja gbọ́n kan tó fi sọ níbí. Knapsacks, English law, and instrumentalities of conquest and subjugation of the restless natives. I use that phrase advisedly. I had a teacher in high school, an American, who whenever we were making some noise in his class, he would say the natives are restless. He didn't hit us then. We were teenagers in Christ school. But later, some of us braved on to take him on, to tell him he has no lessons to teach us in terms of decorum and good behavior. Now, Nigeria being one of the last territories to be colonized by the perfidious Albion was subjected to the most distasteful aspects
of race supremacist ideology, of disdain and disrespect for the traditions and mores of the indigenous population. This attitude had been... What is the meaning? Meaning in the English dictionary. The indigenous people. So, the indigenous people, also referred to as the first people, first nation, the aboriginal people, the native peoples, indigenous natives, endemic population. What are indigenous people? Indigenous peoples are distinct social and collectives where they live, occupy, from which they have been displaced. What is displaced? In the large number, if not because we are all displaced people. Displaced. Check it to meaning displaced. Understand it. We are all displaced all over the world. The pronunciation is displace. It's called displace. Take over the place, position, or a role. He believed that the book may be displaced by electronic world. Paper by. Nísìn ó ti wà lórí e-book, ó ti sọ di electronic. Nísìn. For someone, if you highlight it, hold on, in Yoruba, hold on, what displays wa kúrò lórí ilẹ̀ wa? Àwa jókòó à ń wòran. For someone to leave their home, typically because of war, persecution, or natural disaster, thousands of Yoruba people have been displaced out of Nigeria. Thousands, millions of people have been displaced. Àwọn onílẹ̀, thank you very much, this is fresh. Àwa onílẹ̀, wọ́n ti lé wa kúrò lórí ilẹ̀ wa. Or move something from its proper or usual position. Pé kéèyàn gbé nǹkan kúrò. Àwa la lómi l'Ékòó, omi ta ni nísìnyí, àwa the indigenous people ló lómi Èkó. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń gbé omi yẹn nísìn. Dangote wá ní more right lórí omi yẹn ju ọmọ Yorùbá lọ. Even the Westerners have more right. Ṣẹ̀rẹ̀ omi tó wà l'Ékòó yẹn nísìn, seaport yẹn, àwọn òyìnbó ní right jù yín lọ. Èyí tẹ́ ń pe dání lọ́mọ Yorùbá. Wọ́n wà láàrin Èkó nísìn. Wọ́n ti jí báyìí nísìn igbó lọ́mú káàkiri ní gbogbo Ìdúmọ̀tà, gbogbo àárín Èkó, Lagos Island. Àwọn tó yẹ kọ́ máa kẹ́ àyín tó yẹ kẹ́ wà ní seaport. Tó yẹ kẹ́ ilẹ̀ máa control in tó ń wá tó ń dé tó ń lọ kẹ́ wà lẹ́nu iṣẹ́. Ẹ wà láàrin Èkó nísìn. Igbó ló ń wé dà. Igbó ló ń wé igbó. Ẹ lọ sáàrin Èkó nísìn. Tó bá wá wé gbó tán nísìn wá wá bí tó máa yàgbẹ́ sí. Wọ́n bá máa wá oúnjẹ tó fẹ́ jẹ. Tó bá lóúnjẹ jẹ wá hijack. Ẹni tó bá kọjá wá gba báàgì lọ́wọ́ ẹ̀ wá gba fóònù lọ́wọ́ ẹ̀. Idiot all over the place. Àwa the indigenous people. Tẹ́ bá lọ wo UNPO, Yoruba UNPO. Ẹ rí pé the same word náà lọ lò. Yoruba UNPO. Ẹ rí pé the same language, the same word lọ lò. Ẹ jẹ́ ká kà. Àwa ni the indigenous people. The indigenous people nísìn. Àwa wá ń represented nations and people's organizations. Àwa tí a jẹ́ nation. Tàwa wà láàrin ìlú tí kò ń ṣe tiwa. Àwa wà, wọ́n ní ká lọ wá 5 million. Wọ́n tẹ̀ sọ pé níbí by 44 million ni wá. Ẹlòmíì lè máa, à ń ṣe 44 million. Ẹ lọ wá 5 million wá nísàn àìtí rí 5 million. Just 5 million àìtí rí. Ó ti lọ pé 3 weeks nísìn. Kọ́ fún wa ní 5 million péré. We can't get 5 million. But let's read a little bit. Ẹ jẹ́ ká kà níbí báyìí. Mo fẹ́ wo ibi tó ti lo the indigenous people. But let's first look at the Yoruba number over 44 million, making them the largest homogeneous people in Africa. Homogeneous. Àwa tí Elédùmarè dá dáadáa ní ìran tó dá. But ìdí tí a ṣe lè tayọ kí ẹ̀bùn yẹn kó jáde, ẹlòmíì wọ́n á ṣe ẹ̀kan fọwọ́ sóhun lórí kó gbàdúrà kó ṣoríire. Àwa tọ́lọ̀ ti dá dáadáa. Nídìí gbogbo yẹn.
Sherry ọ̀rọ̀ Christian Muslim àti ìṣẹ̀ṣe wa ó kò jẹ́ kó máa jẹ́ bí guide fún wa ni that's all. O ṣe wá ń lọ sí church kó gbàdúrà fún ẹ kó lè rí iṣẹ́ náà dà tó fẹ́ ṣe. O lọ sí church kó gbàdúrà fún ẹ kó lè rí visa lọ sí Amẹ́ríkà. Tó bá jẹ́ ìran Yorùbá dáadáa tó dúró dáadáa ni Amẹ́ríkà ló máa ní ìjọ ọ̀rọ̀ afẹ́ wá sọ́dọ̀ àwọn. Ìwọ́rọ̀ ọmọ Amẹ́ríkà tó ń káàkiri bí ẹṣọ níwò lé mọ̀. Àwa là ń káàkiri náà àwa Yorùbá àti Ìgbò là ń káàkiri. We're looking for greener pasture. I guess we have a caller coming through. The second number, I'm going to give it out in just about a few minutes. Hello, good morning. Ẹ káàárọ̀. Ètò nìyẹn. Jẹ́rí ẹ̀gbọ́n tó pè lórí pé ṣó fídíò màmá wa Abíọ́lá ni tó ń sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni mo fẹ́ dá sí. Ṣé bàbá tó ń sọ̀rọ̀ ẹ̀ Professor Akin Oyèbọ̀dé? Bẹ́ẹ̀ni. Okay, tó pè lómi. Ẹ̀gbọ́n tó pè láti. Jíde. No, kò ń ṣe Nàìjíríà ló ti pè. UK ló ti pè. Jíde ni moment tó ń sọ̀rọ̀. Jíde ló pè. Kò ṣe Nàìjíríà. Jẹ́rí ó dàbí ẹni pé gáà yẹn rí dìmáàdì. Ó dàbí ẹni pé ó rí nǹkan tó wà lómi ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé jẹ́rí ọ̀rọ̀ ibù kan kájẹ̀ máa kí sọ̀rọ̀ pa bóyá. Ẹ káàárọ̀ yàwá Liz dada. Ẹ káàárọ̀ mi. Jẹ́rí ọ̀rọ̀ tí gáà yẹn sọ ni òótọ́ ni o. Torí kò sí ọ̀nà èmi gan ti jókòó mo ti rò ó kájí kó tẹ̀ máa ṣe ọ̀rọ̀ Yorùbá nation rárá kò sí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà torí pé nǹkan tí condition yẹn bẹ́ẹ̀ sì lónìí wípé wọ́n máa ń ṣe debate ní Aso Rock ní before kan tó ṣe anything. Jẹ́rí Tinubu gan tẹ́rí yẹn gan òun gan fún rẹ̀ gan mọ̀ wípé kò sí anything tó fẹ́ ṣe fún Nàìjíríà ó mọ̀ lọ́kàn rẹ̀ pé kò sí anything tó fẹ́ ṣe Nàìjíríà. Àwọn tó kàn tẹ̀lé pé Tinubu for president díútì pé owó chẹ́ńjì díẹ̀díẹ̀ tó rí fún wọn táwọn fi ń jẹun ló bá tó fi ń tẹ̀lé ṣùgbọ́n nǹkan tí Tinubu fẹ́ ṣe lọ́kàn rẹ̀ ò wípé òun ṣàbẹ̀ break record kó lè ka orúkọ ẹ̀ máa tó ti jẹ president rí Nàìjíríà ní wọ́n fẹ́ gọ́mọ̀ kó lè ṣe ọkọ fún Nàìjíríà ṣẹ́rí tí wàá tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí condition yẹn before kan tó lè ṣe anything gẹ́gẹ́ bí gáà yẹn ṣe sọ wọ́n máa ń ṣe debate ni so majority carry the vote ni lórí ọ̀rọ̀ constitution tó wà lẹ̀ tó fi rú Nàìjíríà so èmi máa wọ́n dàgbé tó bá máa sọ̀rọ̀ wọ́n máa ní Yorùbá lọ́pọlọ Yorùbá ọjà very intellectual but èmi máa wò pé ẹ jọ̀ọ́ irú brain wo ni Yorùbá ní táwọn lè lò ó tó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ jọ Yorùbá àti Haúsá wọ́n dẹ̀ jọ wà nínú politician ní for the past 60 years tí Haúsá dẹ̀ fi táwọn Fúlàní dẹ̀ fi create irú nǹkan báyìí ní wàá bọ̀kì báyìí tó jẹ́ pé àwọn olúmọ̀ọ́mọ́ even kan 1000 years to come àwọn ní nǹkan tó create àwọn olúmọ̀ọ́mọ́ favour duty pé bọ́ ṣe create everything wọ́n ti mọ̀ pé tó bá máa lọ sí debate ẹjọ́ ṣé tí Tinubu bá àbí whosoever ibùkún tí Sowore bá tó bá ṣe ṣé tí Sowore tó bá di president nísìnyí ṣé ó fẹ́ sáàkì gbogbo àwọn tó jẹ́ mẹ́mbà tó jẹ́ pé bí Fúlàní tọ́jọ́ rú tọ́jọ́ wà lásọ̀rọ̀ yẹn tó fẹ́ sáàkì gbogbo wọn ni àǹdẹ̀ tó bá dẹ̀ nìkan change condition yìí ní ìsìn wọ́n á ṣe debate ní lórí ni kì í ṣe nǹkan tí president àbẹ̀yàn kọ́kọ́ lè ṣàdé decide pé ẹ jẹ́ ká ṣe kínní pé mo fẹ́ ṣe kínní láyé ara mi wọ́n kọ́ ṣe debate ní tó bá dẹ̀ ṣe ẹ má dá sọ̀rọ̀ wa àwọn Fúlàní yẹn wọ́n pọ̀ lásọ̀rọ̀ kìkì Yorùbá àti Ìgbò lọ so ẹ sọ fún mi ọ̀nà owó ló fẹ́ fi ṣe kínní yẹn ẹ má jà tọ́ra wa ṣẹ́rí nǹkan tẹ́lẹ̀ àkọ́sọ lórọ̀ láti kó deputy short ní pé ṣẹ́rí gbogbo irú àwọn professor tẹ́lẹ̀ pé wọ́n sọ̀rọ̀ olórí burúkú ni gbogbo wọn mi ò sọ láti sọ̀rọ̀ o ibù kan bíbélì lè sọ ń gbà tí Jésù kan fẹ́ rán àwọn ọmọ ìlú ẹ̀kọ́ jáde pé kọ́ lọ máa wàásù ní Jésù jẹ́ kó di ìmọ̀ fún wọn pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ jáde lẹ́nu ẹ jẹ́ lẹ́nu kì í ṣe pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ jáde lẹ́nu nìkan kọ́ ni káwọn èèyàn máa gbọ́ irú àwọn báyìí jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ ká máa gbọ́ lẹ́nu wọn là ń gbọ́ lẹ́nu wọn ṣùgbọ́n ìyá aṣọ nǹkan tó gbogbo àwọn jẹ́ pé ó sì ń jáde tó ẹ bá rí níbo nù Yorùbá people tó ń jáde tó ń sọ ọ̀rọ̀ báyìí lẹ́nu àti professor wọ́n sì rí benefit àwọn people nìyẹn rí benefit lára wọn Nàìjíríà èmi ò fẹ́ fi gbogbo ẹnu sọ yẹn tẹ́lẹ̀ ní mo fẹ́ fi gbogbo ẹnu sọ yẹn mo respect bàbá yẹn mo ṣe sọ pé ẹ ti mọ problem ẹ ti mọ fault bàbá yìí náà ti ń dàgbà nísìn ẹ ṣe analysis gbogbo ọ̀rọ̀ Nàìjíríà àfẹ́ gbọ́ yẹn mọ́ ẹ keep wa ní kí ni the headway kí ni the next move ẹ má kọ̀ máa lọ sí seminar tí ta ló mọ bó ṣe ń fi kinní sẹ́ran lábẹ́. Bàbá 90 years old tó sì lọ bàbá 90 years old tó sì lọ sí birthday party
bàbá 90 years old tó sì lọ bẹ́ẹ̀. Irú bàbá yìí ní sáwá jáde á wá sọ̀rọ̀. Àwọn ṣe rí aspect àwọn kábíyèsí ṣe rí a lè máa wọ̀rọ̀ àwọn kábíyèsí ní ọ̀rùn kan tó lé lóòótọ́ náà. Àwọn kábíyèsí àwọn gangan ní orísun ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ rí fún nínú live program yìí pé àwọn kábíyèsí yẹn náà ti wá torí pé àwọn gangan ní foundation ilẹ̀ Yorùbá. Tẹ́ bá lọ wo ilẹ̀ Yorùbá pátápátá ẹ máa rí pé gbogbo ẹni tó ń tẹ̀lé Yorùbá tó ọba ní kábíyèsí ni. Dáhùn sọ ní ìsìn báyìí ẹ̀gbọ́n kan jẹ́ má jẹ tẹ̀lé majority ò lè gba Yorùbá nation fún àfi tá a bá fẹ́ tọrọ wa lókù wàhálà kò sí gbà tọrọ táwọn fà yìí kò sí gbà tọrọ táwọn fà yìí kò sí gbà tó lè di wàhálà majority ò lè gba kínní tá a bá ń dúró di pé orí petition yìí láti máa mọ̀ kí majority tó bá jẹ́ pé majority ló máa gba Yorùbá nation yìí àgbèsí ló máa gbà at the end of this petition la máa fi mọ̀ tóṣù bá parí tí petition yóò bá ti lè wọ 5 million tóṣù kan bá fi lè parí ẹ̀kan pẹ̀lú gbogbo náà bá ṣẹlẹ̀ tó bá jẹ́ pé petition la máa fi gba Yorùbá nation lóòótọ́ ẹ wo gbogbo adúrú èrò tó yí bàbá Sunday Igboho ká nígbà tí tó ń lọ sí Èkìtì lásán gan ti tó gba Yorùbá nation tó bá jẹ́ pé petition yìí ṣùgbọ́n tá a bá lẹ́yìn nǹkan tó advice tèmi àkọ́mú òdu pé tá a bá ń dúró di pé lẹ́yìn petition yìí ẹ̀pẹ́ má dá tọra wa o ẹja bára wa sòtọrọ ṣe rí lẹ́yìn petition yìí tí diplomacy táwọn bàbá fẹ́ lò tí ò bá ti work out èmi ò gbàdúrà pé kó máa work out kọ́ ló fún wa ṣe o ṣùgbọ́n in case tí ò bá ti lè work out ìdíwọ́ diplomacy ẹ má wulẹ̀ jẹ̀rẹ̀ ká tó máa waste time ara wa mọ́ ṣé Yorùbá mi ti rí nìsín so láti conservation jẹ́ rí gbogbo àwọn bá jẹ láìpẹ́ láì jìnnà gbà wọ́n á join by force wàhálà ńgbà tó bá di pé àwọn onílé rántí gbé adé orí wọn ní pálásì nígbà tó bá dé pé ètò wọn náà wà pẹ̀lú yín. ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀sọ́. I saw you later. Bye. All right, later. Bye. Nọ́mbà tí ẹ lè pè sí tó yàtọ̀ sí èyí tí ó ń scroll rẹ because tó ń scroll yẹn ó ń ṣiṣẹ́ o but ó máa ń fún mi ní a lot of problem just a backup line lédè pé tẹ bá pè tẹ́ ẹ bá get mi lórí yẹn lè pè sí yẹn àfi tí bá busy ni mo ní gbé is +44 74 04 40 59 17 +44 74 04 40 59 17 àtúnyẹ nìkan tó tún pè wá ẹ má dẹ̀ pè mí sórí fídíò call lórí ẹ̀ mo ní gbé ẹ ní láti máa pè mí sórí fídíò call. Hello caller. Ẹ káàárọ̀ sir. Yes sir, wọ́n pè láti Nàìjíríà láti Adó. Láti Ẹdó. Adó Èkìtì. Adó Èkìtì. Wọ́n ní gbogbo professor ló kún lọ́dọ̀ yín lọ́hùn. Professor wà nínú agboolé kọ̀ọ̀kan ló máa ń sọ. Sá. Wọ́n ní professor wà nínú gbogbo agboolé kọ̀ọ̀kan lẹ́kìtì. Àbí bẹ́ẹ̀ kọ́ lọ́yìn máa ń sọ. Gbogbo ìwé tàkà náà ilé la fi ń jòkó sí ìkòsí kankan. Kábíyèsí Ọlọ́run. Ẹgbọ́n sókè sà. Ẹgbọ́n sókè sà. Mo ní professor Bello ló ti rise for the past 20 years. Ṣé pé professor tẹ̀ tí ó reduce the population ní nọ́mbà? Mo ní ṣé pé ó reduce ní nọ́mbà ni àbí? Kì í ṣe pé ó reduce ní nọ́mbà ó static ni ó dúró pa sí bó ṣe wà. Ó dúró pa síbi tó wà. Nígbà tó orílẹ̀-èdè ò bá move. Ẹ jẹ́ àgbọ̀n tẹ́yìn náà fẹ́ bá wa sọ láàárọ̀ yìí ẹgbọ́n sókè sà. Ẹ̀sà ìkan tèmi kàn fẹ́ sọ gan-an tèmi fẹ́ sọ ni pé nípa ọ̀rọ̀ ti petition yìí sà because I think that is the way out now which is kí ni báwo la ṣe fẹ́ mọ tó bá pé àti pé ibo la sign dé àti pé ibo ló kù sí ìjọba tó bá pa ọ sọ ẹ bá wa sọ ìbéèrè lẹ wà ń lé èyí lẹ sọ nísìnyí pé Èkìtì state professor kìíní ló kún bẹ́ẹ̀ jù bọ́ ó ti wà static so kí la fẹ́ ṣe sí tá bá ń wo fídíò bàbá wa tó wá sékìtì nígbà tó wá sékìtì èrò tó wá tẹ̀lé bàbá níjọ́ yẹn wọ́n fẹ́ tó 1 million ìjà ti rí 1 million tó bá wa sign ǹjẹ́ wọ́n ti connect mọ́ bàbá Èkìtì ǹjẹ́ wọ́n ti connect mọ́ Martins ǹjẹ́ wọ́n ti connect mọ́ gbogbo àwọn tó wà nínú Èkìtì láti lè tètè bá wa ṣe àbí wọ́n ti fẹ́ dìbò fún Fáyẹmí tó ń bọ̀ ní gọ́vnà yín tó ń gbé l'Àbújá kí gọ́vnà máa gbé l'Àbújá kó máa fẹ́ helicopter gbé wá láràárọ̀ gọ́vnà ń gbé l'Àbújá wá fẹ́ helicopter gbé wá láràárọ̀. Ó ti fi báwo lẹ̀ fún wọn báwo lọ́tún láwọn.
Okay, no problem. All right, sir. Thank you very Ẹ much. ṣé gan ni. Mo kí gbogbo àmì, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Èkìtì State. Bàbá yìí tún jẹ́ kí n tún mọ̀ láàárọ̀ yìí pé professor yẹn ó ti static kò mú sórí. Ẹ jẹ́ ká máa bá ibi tá à ń bá ọ̀rọ̀ yẹn lọ lẹ́ẹ̀kan kó tó di pé mo tó máa divert there. The Yoruba people numbered over 44 million, making them the largest homogeneous people in Africa. The majority of this population, around 40 million, is located in Nigeria, where the Yoruba makes up 15.5% of the country's population. Most Yoruba people speak Yoruba language, which is the most widely spoken Niger-Congo language. They share the same language and culture. Yoruba identity is primarily linguistic rather than ethnic, and they include both the Christian, Muslim, and Oniseshiwa. And the Yoruba occupy Ìlànà Ọmọdúnwà have joined, blah, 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 blah. Okay. All right, let's go back here. At a moment, in terms of the displays. So if we are not careful, Displays. right? Gbogbo wa ni mo bẹ̀ pé kọ́lọ̀ fún ẹ̀mí gúngún àtàlàáfíà, èmi máa add the 100 years mọ́ èjì gbogbo wa. But after that, everybody will die. But your land, ṣẹ́rí ilẹ̀ tẹ́ ẹ̀ ń wò yẹn, will no longer be our own because we will all be Displaced. Àwa ni the indigenous people. Tó bá sọ pé indigenous, Professor Akin Oyèbọ̀dé. Practiced and perfected by the British in relation to the native peoples of America and Canada, Australia and New Zealand. Ẹ má bínú tí bá ń rí comment tí àwọn èèyàn dẹ̀ bá wa respond sí comment yẹn, I will not have any reason than to stop the video. Moriembe Matthew and Ififo. Ganiu Ayobami sir, how can I get the form? Kò kìí ṣe form. Link ni. Link yẹn lẹ́ ń wò yìí níwájú mi tí à ń pè ní Ominira Yoruba 2022.org. So since tíyàn kankan kúkú bá mi respond sí ní, èmi náà ni mo kúkú ń ṣètò. So that means pé àwa tá wà lórí YouTube, àkọ́jókòó à ń gbọ́ ni. Gẹ́mi nìkan mo dẹ̀ rí comment yẹn. So I'm going to send you the link here again. Click on that link. It's not a form. Kò kí ń ṣe form. Kò kí ń ṣe form. Link ni. Link ló ń pè. Kò ń ṣe form. Kò ń ṣe application. Kò ń ṣe form bí ìgbà tí yàn gbé paper dání tó wá fẹ́ fíìlì kankan. Online lẹ ti máa fílẹ̀. Yàtọ̀ sáwọn tí wọ́n ń bá wa kọ sínú paper tó fi ránṣẹ́ sí wa táwọn èèyàn wá ń bá wọn submit ẹ̀ fáwọn tó ò lè ṣe fún díkan àbí díkejì. So bó ṣe jẹ́ nìyẹn Mr. Ganiu Ayobami. So bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nísìnyí, ẹ click lórí link yẹn, kẹ lọ sáré sign ẹ̀, kẹ padà wá kẹ sọ fún mi pé ẹ rí ṣe àbẹ́ ẹ rí ṣe. Ẹ click lórí ẹ̀. Ìdí tí mo ṣe jókòó sí bíbá láàárọ̀ again nìyẹn. So ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Moriembe Shina Yusuf, Ayobamidele Kenneth, good morning. Femi Adeyemi, good morning. Ahmed, good morning. Ìyàwó Bọ́sẹ̀ Hamzat Mokinyi Oòduà, good morning. Mr. Ibrahim Latif, good morning. Abi Adeyanju, good morning. Ìyàwó Grace Ọmọládé Dáramọ́lá, good morning. Ìyàwó Dalapo Olóyèdé Mokinyi. Ẹ ṣé gan ni Mr. Rasheed Balógun Mokinyi bẹ́ẹ̀. Ìyàwó Amdalat Lọ́rẹ̀ kan junior mi kan Amdalat ló ń jẹ́. So many people are suffering. Morimbe Oyèdé Ṣẹ́gun Tolúlọpẹ́ Tèmítọ́pẹ́, good morning. Tèmítáyọ̀ Ayọ̀délé, good morning. Kafi Darren, good morning. Morimbe Alájà Idiatu Moriamo, good morning. Fọlọ́runṣọ́, good morning. Ìṣọ̀lá Afeez, mo kí gbogbo ẹ̀yin àfà, mo kí gbogbo ẹ̀yin alhaji, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa fi ọkàn bá lọ. Ṣé rí ilẹ̀ Yorùbá tó bá dá dúró? Ó ní fídíò kan tí ọmọ mi send sí mi lánàá. Kanesti ló ṣe fídíò yẹn. Gbogbo ilẹ̀ mọ̀ Kanesti. Òun ló ṣe program yẹn táwọn kan wá ń pè. Màá fẹ́ ká gbọ́ clip yẹn.
because ó láwọn kankan tí mo fẹ́ response sí in a positive way fáwọn tó ń pè àtàwọn tí kò yé. There's nothing mo ń bọ̀ nìkan sọ pé and there's no link than this particular link. Link yìí ẹyọkan náà ni. So ibi tẹ́ bá ti ń gbọ́ link yẹn kò wà valid is sometimes ẹ rí pé fídíò tí mo show fake link out there and neither is there any kind of pé link kan wà níta tó yàtọ̀ sí ìta ń lò. No. Ẹ jẹ́ ká gbọ́ while I'm getting ready for that video. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́ díẹ̀ sí nípa ohun tí bàbá wa yìí sọ. I believe they should just be saying to Yoruba people, go and sign the petition so that we can all disintegrate peacefully. Bàbá yìí nísìnyí wọ́n rún gbogbo rún wọ́n ti kàwé. Look at it, white grey hair. Mo rí bẹ́ẹ̀ Ọdẹ́bíyì Samson Gbénga ẹ̀ka àrọ́sà. Gbogbo ẹ̀yin tẹ́ kàwé tẹ́ lọ sí yunifásitì ní Nàìjíríà. It's not the fault of your own that Nigeria is not providing for you. British government ló fa wàhálà yẹn sí lọ́rùn. Ẹ̀yin kọ́ ni problem. It is the British government that created that problem and the havoc that we are all visiting today. Ẹ jẹ́ àgbọn tí bàbá yìí sọ díẹ̀ sí. India, etc. This superiority complex among the English was so deeply ingrained in their psyche, as the writings of Shakespeare reveal, Tempest and Othello being notable examples. I must note that as recently as 1857, the U.S. Supreme Court, in the notorious Dred Scott case, still had the temerity to declare that the black man had no rights, that the whites needed respect, more so that he was only 4 feet of a man. Wherever the English went, he could relish in the thought, as Lord Palmerston had intoned, that the long arm of the English law would always protect him. Indeed, they refused to subject themselves to the jurisdiction. Again, Moshe took a comment again, you see. The priority is just that we're just using it as a program. Our priority today and always is the Yoruba petition. There is no issue around whether you have email or you don't have email. It is optional. Tẹ́ ẹ bá ní email, it is optional. Morimbe Aṣíwájú Felix, good morning. Akindele Kamaluddin, good morning. Shoyobo Kolawole, good morning. Good morning, Ari Lasisi, and the rest of you that I do not see. Morimbe, okay, please, can I talk to you in private? Yes, why not? But maybe not now. You can call me anytime in private. In private, you are more than welcome to speak to us. Again, analysis but I don't want us to be bored with that. As much as they are kind of educative, I understand, it's good for us to know. But it means on talk or put a full stop and say, Eyomo Yoruba, Sherry, you only work, forget it. Yoruba nation. But they're keeping quiet for whatever reason known to them. They are not doing much in terms of telling us that Nigeria, that they know. Nigeria is not a country. You can call me anytime during the program if you have questions, or you can just put it on the comment. I'll read it. The Young Muslim Leaders Association, a very good morning. Muki Yonkan. This tomorrow, Lagbar Olong, there will be a prayer that will be coming live on KOIKIMEDIA, in conjunction with my friend details here, because I don't know it off air. Let me quickly look for the image. Tomorrow, Yoruba Nation Prayer Group is put together by Prophet Dr. Larry Ajewole is the coordinator. I believe that Baba Akintoye will be there for about 10 minutes when they start tomorrow. We're going to be streaming it on KOIKIMEDIA. It's going to be 8 p.m. UK time, 9 p.m. Nigerian time, 3 p.m. Houston time. It's going to be 3 days in a row. The link is already out. I'll be putting out the link again today. It's going to be
join us for the day praise night and fasting. Èmi ò ní jókòó sí bíbá kí n máa sọ pé torí a fẹ́ gba Yorùbá nation a kò máa jà nìkan àdúrà ò ní sí nínú ẹ̀. No, we need the guidance and the prayer as well. Mo ní mo fẹ́ respond sí program tí Kanesti ṣe lẹ́yìn bí alánà ló ṣe I don't know when láti dìjẹ́ta nísìn tí ìkànnì àwọn ọmọ mi send sí mi. Let me see if I can find him. If not, let me just go straight and copy link here. Mo fẹ́ respond sí ó ní kan tí ó náwọn because they were discussing about Yoruba nation and tí bá dẹ̀ ti respond or bí a kájọ gbọ́ then my open line like I've done again then people will call and we can all have a conversation around it. Ẹni tí kò bá yé our job and our duty is to explain to them. I think this is the video. That's it, yeah. Ẹ jẹ́ ká jọ gbọ́. Let me close down some of this link before it have impact on our broadcast this morning. Ẹ jẹ́ ká jọ gbọ́ Kanesti. I'm sure everybody knows him very well. Okay. Ó ṣe program kan 6 minutes ni. So what I'm going to 6 minutes ni video yìí. And I'm going to just allow that video to play through. So tí video yẹn bá ti play through délẹ̀, àwa bẹ̀rẹ̀ sí í ṣe analysis. Àwọn kan pè wọ́n defend the Yoruba nation. Àwọn kan pè wọ́n ní kò lè work and just the same thing that some people are saying, and our job is to educate people. Ẹ̀yin tẹ́ wà ń lé àbáyín jà rárá. Kódà ẹ bá máa ṣe APC. Kó jẹ́ ń kọ́ ẹ ló wà níbẹ̀, àǹtí ẹ ló wà níbẹ̀. We are not fighting you, but àwa ń wo the future. Ṣẹ́rí ẹ̀yin máa wò pé nísìn ATS tí Tinubu máa wà níbẹ̀, ATS tí Délé Momodu máa wà níbẹ̀, ATS tí Sowore máa wà níbẹ̀, ATS Tatiku máa wà níbẹ̀, àti Peter Obi, Kingsley Moghalu. No. Ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ju ọ̀rọ̀ ATS lọ. Ẹ jẹ́ ká gbọ́n tí fídíò yìí tí Kanesti ṣe ká wá jọ gbé yẹ̀wò àwọn ibi tó ní grey area níbẹ̀ ká tidy ẹ̀ up there. Ọ̀rọ̀ Yorùbá nation yẹn sà ẹ ti gbọ́n pa ìtẹ́lẹ̀. Gbọ́n pa ṣùgbọ́n èmi rí i pé tá a bá Yorùbá nation tó ń wí yìí èmi rí i pé kò lè work. Báwo ni o ṣe lè work? Ohun tí òfin lè work ni pé ihun tí gbogbo àǹfààní tá a ní tàbí tí a tún kúrò ní state kan bọ́ state kan kò ní ṣeé ṣe mọ́ torí pé tá a bá pín sí mẹ́ta kò sí nǹkan kan tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ láti pín sí mẹ́ta ṣùgbọ́n ìnira wà níbẹ̀. Hello sir. Sà ẹ kú ohun sà orúkọ tèmi Lọlá Ọlásùnkànmí lórúkọ mi sà. Láti bolẹ̀ tí ń pè wá. Ìlú Ìlọlá tí ń pè sà. Ẹ bá a dá sọ̀rọ̀ lẹ́yìn sà. Potential wa ọpọlọ tọ́lọ̀ ń gbé sí wa lórí àti Yorùbá a lè utilize tàbá tó wà pàlùpọ̀ ní Nàìjíríà ní orílẹ̀-èdè Yorùbá nation tá à ń sọ̀rọ̀ pa yìí we are going to do things differently. Gbogbo ọ̀rọ̀ tó wà lórílẹ̀-èdè Yorùbá lásán is more than enough láti gbọ́ gbogbo wa lórílẹ̀-èdè Yorùbá. Èkó lásán wọ́n tó ń generate lẹ́kọ̀ọ́ ó tó kọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá gbogbo APC Ondo nǹkan kò owó tó ń generate kókó ó ti tó. Mr. Lọlá lọ́dọ̀ tí Yorùbá nation is the solution. Bẹ́ẹ̀ni Yorùbá nation ni o. Hello, orúkọ yín láti bo. Ọmọọba Liza Okwade ló ń pè láti Adigbe. Mo really love topic yẹn. Ṣẹ́ni the only situation tí a ní ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni wípé if corruption can be taken away from this country, corruption is the only thing that is damaging the image and everything about this country. So tá bá lè mú àwọn nǹkan tí that major thing, I think this country will be okay. Ẹ̀yin ò bẹ̀rẹ̀ Yorùbá nation kọ́ ní solution gbà yẹn àbí? I believe in the Yoruba nation, but the thing is, even Yoruba nation cannot work in this context because Nigeria can never be divided. Let us be sincere with ourselves. The only thing we need is we need to readjust ourselves to the system. Hello sir, orúkọ yín láti bolẹ̀ tí ń pè sà. Ọ̀la bí èrò ló rà mí lọ́nà. Láti London, kí lẹ̀yin rò kó jẹ́ solution sà? Ṣẹ́rí number one, èmi ò ní ilé, to be honest, mi ò rí answer for question yẹn because ilẹ̀ ti wọ́gọ̀ mo dẹ̀ lọ́sí ìdí kankan tó wà ní problem wa I was very tribalistic in Nigeria. It's part of our problem. Níjẹ́ Yorùbá àdéhùn kò tàfẹ́ lù àdéhùn kò lẹ́yìn pé ẹni tá a fẹ́ sílẹ̀ ìyàtọ̀ sí Tinubu tẹ̀lé rẹ̀. For my own view
ṣé bẹ́ẹ̀ ń ṣe rí yẹn tí Tinubu bá wọlé Nàìjíríà máa dà? Èmi bàbá ó lè má jọ 100%. Hello, orúkọ yín láti bolẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ sí. Ìjáyà lórúkọ mi, ìjáyà general láti London. Ẹ wo bí Yorùbá nation ní solution problem wa. Nàìjíríà lè dà. Because nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èjì lọ. Hello, ẹ kúrò lẹ́sà orúkọ yín láti. Orúkọ mi ni Olúrẹ̀mí láti Paris. Àti Yorùbá nation o, àti ọ̀rọ̀ Nàìjíríà o, kò sí tójú bí òṣèré akẹ́kọ̀ọ́ náà lè nígbà o. Kí ni solution lọ́dọ̀ yìí? Ṣé rí solution tèmi rò kó wà òkè òní ṣe pé kọ́tì ẹ̀jẹ̀ kí a rí evidence káti ẹ̀ try èèyàn tó fẹ́ débẹ̀ ká jẹ́ kó tẹ̀ débẹ̀ lẹ́ Yorùbá lọ. Hello, ẹ bá mi dárúkọ fún àwọn tó ń wo program Yorùbá ní Kwara. Jíde lórúkọ mi láti US. There is no solution in the Fulani nation. The only solution ni ẹni tó bá fẹ́ disintegrate tó fẹ́ yọ rẹ̀ kúrò ń bẹ̀. So ló fi tabadiju kò sí tabalaju kò sí. So Yorùbá nation ni ó máa mú gbogbo ẹ̀rọ ọ̀run sí. Fulani nation tá a wà yìí. Òfin tá a bá fẹ́ lò yẹn ṣáájú nílẹ̀ tẹ́lẹ̀ àbáṣe máa jókòó láti ní òfin tá a fẹ́ máa lò. Tí inú bá dà a ò ní ìdòfin. Hello, ẹ kúrò lẹ́sà orúkọ yín láti bó sà. Ẹ kúrò mi orúkọ ti tèmi ní Abíọ́dún láti orílẹ̀-èdè Libya. Wọ́n gbọ́ yín sà. Ṣé rí nǹkan tèmi máa sọ ni pé nǹkan táwa fẹ́ òun ni òmìnira ilẹ̀ Yorùbá kúrú pé kí nìyà yìí tó pọ̀ jù. Hello, orúkọ yín láti bó sà. Ebony ló ń pè o láti London. Mo kéka kókó rò láti bí iná mo tìlú tó ń jà fún independence kò ń ṣe ojúbọ̀rọ̀ náà fi jà kò sí bá a ṣe fẹ́ gbà láì ní sógun ká má tọ́ra wa kò sí bá a ṣe fẹ́ gbà ẹ lọ wo South Sudan ẹ lọ wo àwọn ìlú tó pa àwọn náà ń gbádùn ìjọba ìjọ ọ̀tún ọ̀fẹ́ fi wálẹ̀ tó bí ọ̀bá wò ó pé we are better together gẹ́gẹ́ bó tilẹ̀ kan tó pè ní bẹ̀rẹ̀ tó ṣe sọ lẹ́ẹ̀kan corruption tàbá lè jẹ́ corruption kò lẹ̀ àti Nigeria will be a better place for all of us láti pè so lọ́gbà tèmi o èmi gba a better together. Hello, nation kó ló bá mi kó pé gàrí wọ́n so wá pọ̀ náà àwọn gírídì ló kó wá pọ̀ náà àwọn tó kó wá pọ̀ ló kó wá pọ̀ náà jẹ́ kó ló kálukú pé gàrí. Hello, ẹ kúrò lórúkọ yín láti bó sà. Orúkọ mi ni kò ń pè pé o àmì tí Yorùbá ọlọ́lọ́tọ̀ káwùtọ́ wà láàyè pé. Okay, adúpẹ́ fún Kamesti. Two things tí ó jáde nínú it's a 6-minute clip but it can be expatiated into a month conversation. Just to refresh some of the points tí mo note down. One of the callers says, bàbá yẹn sọ pé Nigeria can never be divided. A lè pín Nigeria. Kò possible. A lè pín Nigeria. Nigeria kẹ̀ lè fi pín kí lè mí pẹ́ fi pín Nigeria. It shows for me point tèmi máa kọ́kọ́ put out lórí each of those conversations and I'll allow those of you watching as well to have your own say. Ẹ má búyàn kankan ní ibẹ̀ yẹn àti bàbá yẹn àtàwọn tó ń pè. We just have to educate and enlighten them. That's all. We don't have. Ṣé pé àwọn kọ́lá kan pè láti abroad that are still in love with Nigeria. Àwọn ò sí nílé o. Abroad làwọn ti ń pè, but they still want a one Nigeria or they want Tinubu or Osibajo or Dele Momodu or Atiku or anybody. Kódà ìkàntẹ̀ sọ pé tá bá wà together ó better. London lẹ̀gbọ́n yẹn wà o. Ẹ̀gbọ́n tó sọ yẹn London làwọn wà. Ṣẹ̀rí ẹni tó ní Nigeria can never be divided. Ìbéèrè ni pé ta ló sọ fún yín pé Nigeria can never be divided? Wọ́n pè ẹ má ti pè mí nísìn ẹ jẹ́ n ṣe analysis ẹ̀ dáadáa kẹ́ tó wá pè a sì ní enough time. Wọ́n pè ìlú kan ní Soviet Union. Lára ẹ̀ ní ẹ̀rí awuyewuye tó ń lọ between Ukraine Russia. Ní 1991 Soviet Union power wise ní agbára ó ní ju Nigeria lọ ó pín ìlú 15 ló jáde nínú ẹ̀ tó lúkàlùkù ń ṣayé wọn
tí ìlú mi ò tẹ̀ tó bí i 3 million 5 million ìyẹn kan bẹ́ẹ̀. Then again tó bá sọ pé Nigeria can never be divided, ìbéèrè tí a máa bi wọ́n ni pé ọ̀nà wo làwọn ṣe assume pé Nigeria can never be divided, because indication àti analysis of Nigeria as a whole right now, there's no unity among every one of us. We're all just ṣẹ́rí àwọn Igbo, Yoruba, Hausa, Fulani, Ìṣẹ̀kírì, Middle Belt. There's no love among every one of us. Bá fẹ́ tribe yẹn, there's no unity among us. And this was what the British purposely did. Lára jàmbá tí British ṣe fún wa nìyẹn. Lára jàmbá tí British tó ṣe fún wa nìyẹn. Because ìfẹ́ ò bá wà láàárín gbogbo wa tó máa dán mọ́rán dáadáa if we were all separate. But because the British put this amalgamation together, and that is why today, as it is now, tó bá jẹ́ kó fẹ́ ṣe properly ní ilẹ̀ Igbo lè kí presidency lọ. So anybody telling you that Nigeria can never divide, they are either not looking at the whole structure of Nigeria that was put together by the British in 1914. British mọ̀ pé Awólọ́wọ̀ ní brain. I play video yẹn lánàá, Harold Smith. British government mọ̀ pé brain power ní bàbá Awólọ́wọ̀. But kàkà kí wọ́n jẹ́ kí playing ground field kó lọ tayò yẹn pé ẹ lọ campaign ká wá dìbò ní election 1959. British gbẹ̀yìn, wọ́n compromise, wọ́n yí results, wọ́n rígẹ̀. Sórí bó ṣe ń rígì election Nigeria nísìn, British rígẹ̀ fún Hausa ní 1959. Tó fi di pé bàbá Awólọ́wọ̀ tí kò bá wọlé kó tẹ̀ wá sọ pé òun fẹ́ ṣe gbogbo Nigeria as at 1960 tí Nigeria máa fi wà okay. British government kò fún Awólọ́wọ̀ láyè. So láti ilẹ̀ ni foundation ọ̀rọ̀ Nigeria ló ti wọ́. Nigerian foundation has been bastardized, has been compromised, has been injected with force by the British government. So that means Nigeria has the potential to be divided. Ẹ gbọ́ àlàyé mi dáadáa, èyí tẹ́ ń gbọ́ mi tẹ́ ń wò wá. Ṣé rí ọ̀rọ̀ tá bá sọ tí ẹ bá ní doubt lé lórí, ṣe bóun náà ni professor yẹn sọ, èmi ò ṣáà ti kàwé dé professorship. Professor Oyèbádé tá à ń gbọ́ program yẹn lẹ́ẹ̀kan also pointed out the British came and never listened to our native law. A ti ń ṣe ìjọba, a ti ń respect obìnrin, a ti ń ṣètò kóyìnbó tó dé. Ilẹ̀ Yorùbá ti ń bẹ kó tó bí Queen Elizabeth. She is only 95 years old. Aláwọn tó wà nílé tó ju Queen Elizabeth lọ rà o. So ibo lẹ máa pa àwọn yẹn sí. But now Queen Elizabeth ó ń sọ pé òun lòun jẹ́ the head of the Commonwealth, which Nigeria is also one of them. And now ask yourself, as a Commonwealth citizen, what is the benefit and the advantage to you? Ìwọ tó ń sọ pé you want a Nigeria that doesn't want to be divided. Ask yourself, what is the benefit of the Commonwealth? Because in turn challenge àwọn ọmọ ọba Queen, and that will take me to the video that I picked up from one of the artists. Nígbà tó ń bí tó lọ protest níwájú embassy British pé a lè gbà kí Britain Queen kó sì máa jẹ́ the head of Jamaica. Kò possible. Ṣé mọ̀ pé aṣọ ọlọ́pàá táwọn Jamaica ń wọ̀ emblem orí Queen ó wà lára ẹ̀. Mo fẹ́ lọ mú fídíò yẹn jáde ni o. So ìyẹn lọ bẹ́ẹ̀. Èèyàn kan pè ó ní if only we eliminate corruption. Kí ló mean by corruption? Kí ló mean pé
if only we eliminate corruption. Ṣé kò sí corruption ní UK ni? Ṣé kò sí corruption ní America ni? Corruption tó wà ní America àti UK, ṣé rí gbogbo ogun tó ń jà nísìn, corruption wà níbẹ̀, because tí kò bá sí corruption ni, irú àwọn ogun yìí ò gbọdọ̀ máa wáyé. But ìdí tó ogun yẹn ṣe ń wáyé ni pé it is already have corruption inside. Excuse me. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí kí n tó wá respond sí the rest of it as well. Let us alone this is okay. Okay, ulele. Let's listen to this video. Àwọn Jamaica lele ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ 2 minutes 21 seconds. Mo ní sọ̀rọ̀ tó bá ń play. Mo fẹ́ charity bá ń ṣe program kẹ́ máa fi jot to note. Kò ń ṣe pé kakọ̀ jókòó. Mo gbádùn ẹ̀ bó ṣe mu coffee. Ìyẹn kọ́ la ń torí pé àwọn ọ̀rọ̀ tẹ́yìn náà máa fi challenge wọn nìyẹn. Ṣé rírú bàbá yẹn nísìnyí? Ẹ má blame bàbá yẹn. Bàbá yẹn wà ní ìtọ́jú wà fún àwọn bàbá yẹn tó nídìí láti mọ politician kankan. Ẹ wo bàbá yẹn nísìnyí, ẹ rí pé bàbá yẹn need help. Irú bàbá yẹn nísìnyí, ìdí tó ṣe lè jókòó sí pé àkànnẹ̀sì á fún ní 5,000, á fún 10,000. So now let's watch this video together. Decide to come out and support the protest today. Because I represent for the free Jamaicans that was here before any slave ship or any colonizers come up. We are the first Jamaicans that were there, the first inhabitants of this land. That is why we out here to tell the Queen and she come out for the throne say, go on and don't look back. Why did you think it was important that the protest here be held today? Slavery that she came on the throne while that slavery was still in existence. She lived 70 years on that throne while that slavery is still in existence. Jamaicans are still dealt with as slaves. So we are saying it is that you don't come here to tell us that you really feel a way about what you guys did to us as a people and it's still doing to us, then it would not be significant for any of them to be here today if we love our young people. What are your thoughts on reparations? I mean, reparation is about got their reparations. So it's only 15 for black people to get their reparation. Yeah, and after we get reparation, we get everything else we take from it. What about an apology? There are many persons. Just an apology. They need to go around in a circle. The ancestors who did have nothing. In all that apology is not going to be enough. They have to change forward everything that they change over that way. Mo mọ̀ pé ẹ lè má gbọ́ patois ní gẹ́rù yìí sọ artist ni o I think she's a pop. Tí gbogbo wa bá ṣe ń fi sentiment sí pé nítorí pé mo yẹ bẹ́ẹ̀ pàtẹ́ bá dàgbà mọ̀ wọ́n lọ́wọ́. Nítorí pé wọ́n á máa béèrè pé èmi ò mọ̀ Amẹ́ríkà èyí kì í rárá rí but ẹ tàn àwọn ẹ sílẹ̀ wọ́n wà in the wilderness they are confused. Ẹ gbọ́dọ̀ tí ìyá yìí sọ patois ló fi sọ̀rọ̀ gbà tí wọ́n kọ́ dé ìlú yìí àwọn Jamaica ni mo bá ṣiṣẹ́ ní ibi tí mo ti ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì tó bá sọ̀rọ̀ báyìí kí ló ń sọ gan kí ló ń wí kódà títí wọn á di ọ̀rẹ́ wọn dáadáa kódà ẹlòmíì máa ń rò pé bí tí bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ rò pé bí Jamaica ni mí. Ọ̀rọ̀ kan tó kọ́ pé tí mo fẹ́ lò nínú nǹkan tó sọ ni pé towards the end wọ́n bí pé ṣé apology ó ní apology kẹ̀ ó ní àwọn tó ti kú ńkọ́ tó wà nínú ashes ṣé báwo la ṣe fi apologize fáwọn ancestors wa ìjà wa understand pé àwọn ancestors wa nísìnyí tá à ń pè ní àwọn onílẹ̀ tí British wọlé tí gẹ̀yì náà sọ pé wọ́n dé wọ́n gbà wọ́n lálejò gbogbo tí ó wà nílẹ̀ ẹ̀dẹ̀ bàjẹ́ ẹ̀dàrú mọ́ wọn lọ́wọ́ who did nothing our ancestors that did nothing so ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Nigeria can never be divided let me come back there again let me say this clearly Nigeria will be divided and there is no doubt about that Nigeria is not our own kò ń ṣe àwọn bàbá ńlá wa ló create Nigeria ṣe rí tẹ bá ti kọ́kọ́ mú yẹn dání sọ́wọ́ ọ̀tún tẹ́ fi jẹ̀bà àbọ̀wọ́ òsì dẹ̀ ni ẹ máa mọ̀ pé there is nothing called Nigeria. Nigeria is a fabrication put together. And that is why the British never allowed Awolowo to be the first prime minister of Nigeria after the independence. They knew the brain power of the late Chief Obafemi Awolowo. The British government knew that. They knew that if they allow him to become the first premier or the first prime minister or whatever, the first president,
there will be a lot that they will not be able to manage. So they needed the North to hold the power for them as where they will then move back. And then the impression of every Nigerian today now is, oh yes, Koiki, we are independent. We are independent. So I don't understand why you all want to break away from Nigeria. And then somebody now talk about corruption. Do you understand that there's a lot of corrupt system working in this UK? But yet, they have a system that is working. So it is not about corruption. Eliminate corruption kúrò nínú Nigeria. Nigeria foundation is false, irony. And that is why we say that we are the indigenous. Àwa ni onílẹ̀ gangan. British ló wá gẹ́gẹ́ bí ìyá wa ṣe sọ ní bíbá. Ẹ mọ̀ pé mo pọ́sẹ̀ mo ti sọ tán. Ẹ jẹ́ kí n rọra dá padà sí bíbá. Kẹ̀gbọ́n kan tí ìyá wa sọ ní bíbá yìí again. British ló kó bá wa. Àwọn ni wọ́n wá nítorí pé wọ́n bá wa dáadáa, just like the Jamaican girl was saying as well. Pé ẹ̀yin lè wá now, how can you come to our land and then destroy everything? Ẹ̀dẹ̀ sì wọ́n pè ní àwọn sọ pé the queen. Okay, mo rí pé àwọn èèyàn ṣáàfẹ́ gbà bí aspo wọn dẹ̀, especially àwọn tó bá ń pè láti Nigeria. So let me give this our brother the line to get through this morning because number wọn lè fóònù wọn lè máa fẹ́ kú nǹkan kan lóríṣiríṣi ní Nigeria. Ẹgbọ́n sókè Mr. Bakari. Hello, Mr. Koiki. Ṣé mo pé mo sọ lánàá? I called you yesterday morning. Mo sọ lánàá wípé. Mo kí yín ìyá wa títí lọ pé Dáúdù ẹ̀ka ọ̀rọ̀ mọ̀. Yeah, go ahead. Tí Nàìjíríà bá pín òun ló dá because competition máa wà. Bàbá yẹn ń bẹ̀rù àgbàlagbà ní bàbá yẹn. Ó lè máa bẹ̀rù pé gọ́ọ̀mẹ̀ntì máa wá gbé òun nílé náà. Àti lọ sí another state or another place. Bí láti lọ sí east, ó máa fẹ́ di wàhálà. Bí láti lọ sí north, but which is more not like that. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. But Yorùbá nation, òun là á dúró fún. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni. Mo mọ̀ pé yàrá kan náà ń pè mí láti UAE, our regular callers. Ẹ̀yin náà lè pè nọ́mbà tẹ́ lè pè sí, mo ti fi gbogbo nọ́mbà yẹn síta. Nọ́mbà méjì náà ni, ìkan wà náà nọ́mbà yẹn ìtaṣẹ̀ gbà. Ẹ má send, kódà bẹ́ẹ̀ send the voice note síbẹ̀ mo ò ní gbọ́. Because mo ti sọ pé the nọ́mbà yẹn kẹ́kọ̀ọ́ fi lè má pè mí so that ká lè sọ̀rọ̀ for 2-3 minutes. Àti ẹni tó bá dẹ̀ fi sọ̀rọ̀ 10 minutes, ẹ lè rí mi bá sọ̀rọ̀. The other number náà dẹ̀ ṣe ṣiṣẹ́. I'm not getting your message, Jacob Stephen. I don't know what you say you can do for the platform. Maybe you can elaborate on it. I'm trying to look up to see what you wrote in the beginning. Are you on Zoom? The show is just stopping. I am on Zoom, so but I'm using the right software. It could be the internet. Don't worry yourself too much on that. And if you think that there's something you can help, maybe we do take feedback. You can always call me after the program, but there's nothing I can do as long as people are listening. Even if it's going in and out, I believe I don't know whether I'm actually using. Maybe let me explain what I'm using. Maybe that can be of help. What we are using at the moment is 3,840 by 2,160. Then we are using 30.00 FPS. Maybe you will understand what that means, and maybe you can then call to help on that or whatever. Olúkálùkù ló ní knowledge ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́lọ́run fún. So I hope that gets understandable. Again, it's 3,840. Mo ń bọ̀ ẹni tó ń pè ẹni sùúrù eléyìí tá a fẹ́ ṣe eléyìí náà wà important máa bá ń sọ̀rọ̀ ìmílẹ̀. 3,840 by 2,160. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ní ẹ má gbọ́ tinú lé mọ́ àbísà. Mo ń bọ̀ lọ́dọ̀ yín. So if you want to help, you can call me after the show. Mo rí bẹ́ẹ̀ gbọ́ mi Ọlátúnjí Awófẹ́sọ. Ṣẹ́rí lórí àgbéyà WhatsApp yẹn ni. Ẹ pè sórí the second line. Èyí tẹ́ ń pè so that we can have conversation. Èmi kọ́ ni mo disconnect so we sọ fún mi pé iṣẹ́ tí WhatsApp yẹn ṣe nìyẹn. The link is online or beg pay other people. Link wo ló tún béèrè fún? Táwọn èèyàn bá ń béèrè fún link, ẹ má fi ìkanra bá wọn sọ̀rọ̀ o. Ṣé rí ẹlòmíì ṣe ń gbọ́ wa for the first time? Ìtàgbédàmì ọlọ́njà rí 5 million ẹ ṣe ń ṣe yìí. Ẹni tó bá béèrè link, ẹ fún wọn ní link. Ẹ má assume pé nìyẹn ti gbọ́ Koiki tẹ́lẹ̀ rí. It could be the first timer. Ó kò lè máa pass by ní. Yẹ́n kan ló ṣe èmi òkúkú ní kẹ́ ṣe àbóyìn kẹ́ má ṣe àbóyìn kẹ́ ṣe àbẹ́ láì bẹ́ẹ̀ lọ́ọ̀. Àfẹ́ tó bá fún mi ní super lè ṣe. Ẹ bá máa like ẹ bá máa share. Problem tèmi kọ́ nìyẹn. Ìtọ́lọ́run ẹ̀mí òun lèmi ṣe yẹn. Ṣé n tó ń pè ṣe rí pé à ń struggle. Ẹ pè sórí the second number. The second line here is +44740 44
05917 wọ́n ní Koiki ti fast jù +44 bí ará ti Nàìjíríà +44 74 04 40 5917 nọ́mbà méjèèjì náà ni mo ṣe ń lò ó but eléyìí tí mò ń fún yín ẹ má add mi sínú group ẹ má send video síbẹ̀ ẹ má send mo ò fẹ́ gbọ́ gbogbo nǹkan pẹ́ ìyẹn ẹ má because tí bá kọ̀ pé tó bá dún nìkan ni máa gbé ẹ send message bẹ́ẹ̀ mo ní kà máa wipe it off láràárọ̀ ni because already I have one that mo ò lè máa fi fóònù méjì kí n máa fẹ́ máa ka message lórí kó pọ́sì fóònù lórí eléyìí màá tún máa sáré lọ ka message mo yàn lè parẹ́ so that's the reason why we got this number ìyẹn tó ń pè yẹn bí ẹ follow conversation mọ́ tẹ́ bá ń struggle pẹ̀lú eléyìí ẹ pè lórí the other number let's continue with the communication now ẹni yẹn tún ìyàn kan dárúkọ Tinubu just like the caller kan ti sọ láàárọ̀ yìí ṣe rí Tinubu is just trying to become a Nigerian president that will be his name will be part as well kò ṣe pé ó ní any program tó fẹ́ ṣe for anybody mo parọ́ Tinubu does not have any good agenda not because that people think because we talk about it journalists lawa and criticize Boris Johnson kàmáà tẹ̀tíwá who is Tinubu and criticize Joe Biden kò dẹ́ ṣe mí nìkan ó ní fídíò kan tí mo wò lórí Fẹ́mi Káyọ̀dé kí n tó sùn lánàá journalist yẹn war journalist ni wọ́n wá invite ẹ̀ wá màá try láti play fídíò yẹn tẹ́ bá lọ sórí Fẹ́mi Káyọ̀dé ó fi fídíò yẹn síbẹ̀ ó kọ́ tẹ̀ ó dà pọ́nà mẹ́ta ni the journalist was saying exactly what some journalists are not gonna say ó ní òun ò lè sọ pé torí pé gbogbo media sọ pé ẹ lọ gbọ́ torí pé òun yẹn kọ́ra gbé dání ẹ wà surprise so tẹ́ ẹ bá balance ọ̀rọ̀ you will just get confused so tá a bá sọ pé Tinubu ò lè ṣe it's because it's just for his own selfish gain so kí ló fẹ́ ṣe nínú Nàìjíríà ṣebí Nàìjíríà yìí náà là ń ṣe sọ pé wọ́n jẹ́ ṣé Nàìjíríà British government tó jẹ́ Awólọ́wọ̀ rí ṣe ní 1959 ló máa wá jẹ́ kí Tinubu rí ṣe ẹgbẹ́ làákàyè kalẹ̀ náà ẹgbọ́rọ̀ ẹgbẹ́ làákàyè yìí kalẹ̀ ṣé British government tí kò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ ṣé bàbá Awólọ́wọ̀ àti Tinubu ṣe lè gbé àwọn méjèèjì together ni ẹ wò gbà tí bàbá Awólọ́wọ̀ ń ṣe during those days during those years kò tí ì sí this kind of opportunity tí gbogbo àfin bára wa sọ̀rọ̀ Tinubu ti ní opportunity yẹn when he was the Lagos state governor kí ni president ẹ̀ tábàwí tán wá ní ẹ ó kó àwọn èèyàn sí iṣẹ́ no ẹranko ni kò bá kó síbẹ̀ wọ́n á ní ó fáwọn èèyàn níṣẹ́ ìyẹn náà ni gbogbo ń ṣe níṣẹ́ nísìn ṣẹ́yìn tẹ́ wà lẹ́kọ̀ọ́ níṣẹ́ àní tẹ́ bá lọ sí Èkó nísìn kí ni táì lọ́dọ̀ yín aago 10 ti lù igbó ló ń fà káàkiri gbogbo àdúgbò igbó òun ló ń fà tí bá rí tẹ́ndí ẹ lè lé yín káàkiri ìbínú ìgbàlẹ̀ lẹ́ ń kó igbó sí láàrin gbogbo ẹ̀yin tí ẹ ní eégún nílé ẹ wá gbégún sókè ẹ kó igbó sábẹ́ ẹ̀yin ọmọ àlè hello caller. Well, that caller, they don't struggle. Hey, follow conversation. I've given the second number. Let's just continue with the program. Tibari call the lórí ẹ̀ Tibari pé problem tá a máa ní ní ẹlòmíì bá pè mí bá sọ̀rọ̀ bá kọ̀ disconnect mi heavy load ni kí wọ́n bá ní over 3,000 ẹ̀yin ò lè fi compare WhatsApp ẹ̀yin receive message àti tèmi over 3,000 messages ló wà lórí ẹ̀. So now àti eliminate question mẹ́ta tó jáde nínú fídíò kanesti yẹn a ti sọ̀rọ̀ lórí Nigeria can be divided èèyàn kan ní if only corruption kí ló mean by that you cannot eliminate corruption even tá bá gba Yorùbá nation there will be corruption but we will deal with it fact ni mo sọ fún yín yẹn corruption tí mo bí pa máa deal pẹ̀lú ẹni pé a máa kọ́kọ́ ṣẹ́rígbà tí mo dé ìlú yìí let me give you how corruption is sorted out màá ṣàlàyé fún yín ṣẹ́gbà okay let's see if this call comes through now hello. Hello, caller. Hello, Koiki. Ẹ káàárọ̀ o. Ẹ kú ètò. Ètò nìyẹn. Ẹ pẹ́ fún Ọlọ́run àdá àwọn ọmọ yín sí o. Àmì Ọlọ́run. Ẹ ṣe ń ṣe ẹ ṣe délẹ̀ lérí. Àdé máa gba Yorùbá yẹn ṣe lágbára Ọlọ́run lágbára gbèsè. Débi tá à ń lọ lágbára Ọlọ́run. Ohun tí mo fẹ́ sọ ló. I think I better call her because mommy will get pé mo ní kọ́ pé wọ̀ because if not she wants to talk and on then ó kàn máa fọ bó ṣe fi kàn yẹn àtèmi náà tí mo fi gbọ́ kọ́ọ̀lù wọn
So ẹ jẹ́ kí mi add number ìdí tí mo ṣe ń sọ pé ó máa ìgbà pé mi ṣe máa add number yẹn nísìnyí kí tó lè pè wọ́n ni because this is a new phone so +44 ẹ jẹ́ kí n pè wọ́n padà àti tó bá yẹ pé number yẹn wà lórí ilé kí tó di pé yóò bá sí lórí ẹ̀ dẹ́nu máa add ẹ̀ kò sí lórí ẹ̀ so mo máa add ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni kò dẹ̀ sí ní time yẹn so ẹ̀yin ni kẹ́ bá wa save number kẹ́ ní number méjèèjì tí kàn bá lọ kẹ́ pè ní lórí kejì. So let me try and call her back because ẹ̀mọ̀ tọ́rọ̀ bá ń gbéyàn nínú tó fẹ́ sọ ó dìgbà tó bá rí sọ kò tó bá rí sọ yẹn kò ní kúrò lọ́kàn wọn ṣe jẹ́ ń pè wọ́n padà lórí nọ́mbà yìí mo ti save anyway so ẹ jẹ́ ń pè wọ́n padà so hopefully they will now àti ń pè yín padà ẹ gbé kọ́ọ̀lù yẹn nísìnyí ẹ go ahead ma. Ẹ go ahead. Ẹ ṣe jàre Ọlọ́run àjọmọ yín sí o ẹ wò ẹ ṣe mo dúpẹ́ ẹ kú iṣẹ́ takuntakun Elizabeth lórúkọ mi láti London ní ti pé. Ẹ ṣe gan-an. Mo máa ń wá sí rally dáadáa mo máa ń rí yín dáadáa normally nù so ẹ lè máa mọ̀ mi. So nǹkan tí mo fẹ́ sọ nínú ẹ̀ nípa àwọn tó ń sọ ọ̀rọ̀ wípé bóyá ó máa ṣe é ṣe kò ní ṣe é ṣe ohun tí òye wọn ni wípé ibi tá ó yẹ ká ti rí ni wípé ní àtìgbà táwa gan ti wà tá a ti wà ní kékeré ìgbà tí mo tẹ̀ tí ń bí àwọn ọmọ mi gbogbo nǹkan wà òkè ní gbogbo ìgbà yẹn gbogbo bó ṣe ń ṣe gbogbo nǹkan wọ́n ti fi gbogbo àwọn èèyàn wọn ti fi sí gbogbo everywhere bẹ́ẹ̀ dé airport àwọn náà wà ń bẹ̀ ìgbà tí mo lọ tí mò ń bọ̀ ẹni tó check me out nígbà tí mo tún lọ òun náà ni ó tún check mo láti bí léèrè pé ìwọ ni mo rí nígbà tí mò ń lọ Fúlàní ni ní airport wa ní Èkó owó náà ni mo tún rí nígbà tí mò ń bọ̀ náà ni mo máa bá ní bíbá ìwọ ní láti fẹ́rẹ̀ gòjè láti fẹ́ ok mo ṣe mo fẹ́ pààyàn nínú ẹ̀ nígbà wọn tó ń sọ̀rọ̀ nígbà tí ìṣe gbogbo wa iye wa ò ṣe àbójú wa ojú ń dùn gbogbo wa tọ́yìn sọ wípé Nàìjíríà wọ́n Nàìjíríà náà ni ṣé wọ́n Nàìjíríà la wà ní ṣé gbogbo bí ó ṣe wà nígbà táwa kéré nìyẹn ni tí wọ́n lọ ń pa gbogbo èèyàn tí wọ́n gbá àwọn ọmọ ṣẹ́ṣọ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n jẹ́ tí wọ́n lọ sí skul tí wọ́n bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ nígbò jẹ́ pé Tinubu dé àgọ́ sọ̀rọ̀ nípa àwọn fẹ́ kó wọlé yìí nígbà tí Tinubu ti débẹ̀ àwọn ọmọ ọ̀tá àwọn ọmọ gáràjì ní Tinubu ló ń promote gbogbo àwọn tó fẹ́ kàwé tó fẹ́ lọ sí skul kò promote àwọn ẹni tó fẹ́ lọ sí skul ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí ògùn náà dẹ̀kẹ̀rẹ̀ tó wà níbẹ̀ àwọn ọmọ ẹ̀ àwọn ẹbí ẹ̀ ló kó síbi àwọn post tó wà wọ̀n yẹn ṣé nísìnyí tó bá tún gbogbo nǹkan tó jẹ́ pé yẹ ká máa kó jẹ́ ti ìjọba òun nìkan ló ń gbà sínú àpò ẹ̀ náà ṣé tó bá tún wá débẹ̀ tó bá di kátẹ̀ wọ́n fẹ́ kó di pírẹ́sídẹ̀ǹtì ṣé gbogbo Nàìjíríà náà bó tó ṣe máa ṣe wá nìyẹn ẹ wo bó ṣe ṣayé gbogbo wa wọ́n sọ gbogbo wa nù gbogbo wa lọ sí lẹ́nu sọ̀rọ̀ mi yé yín tó ṣé gbogbo eléyìí ò tó gbogbo bó ṣe ń pa wá tó ń ṣe gbogbo ọ̀rọ̀ kan máa stop ni kò lè stop wọ́n ti ráǹdì gbogbo wa níbẹ̀ yẹn wọ́n ti ráǹdì wa mọ́mì nígbà tẹ lọ́lé mà nígbà tẹ lọ́lé báwo ni ilé ṣe rí nígbà tẹ lọ́lé torí pé ẹlòmíì lè máa mọ̀ ẹlòmíì tá a bá sọ pé ilé ẹlòmíì ò mọ bí ilé ṣe rí ẹ bá wa ṣàlàyé bí ilé ṣe rí kí lẹ bá nílé. bí mo ṣe lọlé ilé ò bọ́ sí rárá even though àwọn kí lórúkọ ẹni tó gbé mi ní táyé bóòtù tó gbé mi bóòtù yẹn ọmọ ìjọba bá Adébóyè ní ọmọ náà ó ní bí òun ṣe wọ́n ní PH ọ̀dà lòun lára àwọn tó bá ṣe tó bá ń ṣe lo instrument nínú church ní bọ̀bọ̀ náà sọ fún mi ó ní wípé tí bàbá yẹn bá tún wá campaign fáwọn pé káwọn ṣe báyìí oníjọ́ ẹ̀yọ́ lòun ò ní lọ sí church bàbá yẹn mọ́ bí bàbá yẹn ṣe sọ fún mi nìyẹn ó ní kí n wo báyìí òun ṣe rí ó lóun try kó travel out òun ò rí ṣe ó ní kí n wo bí gbogbo ọgbọ́n ṣe sọ gbogbo ayé àwọn dà mo wá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ nípa Yorùbá nation ó ní àwọn gbọ́ nípa Sunday Igboho ó ní ẹ má pè bí Sunday ṣe wà bẹ̀ yẹn Yorùbá nation ò kú ẹ má believe pé bóyá kọ́kọ́ pé Sunday síbẹ̀ yẹn ni iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ mo dẹ̀ make sure pé mo sọ campaign mo bá àwọn èèyàn oríṣiríṣi sọ̀rọ̀ even though ṣáà gbogbo nǹkan tí wọ́n kàn sọ kí ni yóò dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé ni because tẹ bá dé ní Sunday ọ̀rẹ́ mi kan wá síbí torí gbogbo wọn ni mò ń pè pé kó ní kálukú máa bá àwọn èèyàn ẹ̀kẹ́ tí wọ́n bá rí iná tó fẹ́ ṣe kọ́ orúkọ èmi kan bá ọ̀rẹ́ mi yẹn mo bá ṣe gbogbo tàwọn ẹbí ẹ̀ ó pè wọ́n lójú mi báyìí ó gba gbogbo nọ́mbà wọn mo wá ń bá ntẹ̀sí mo ṣe títí àwọn ọmọ ẹ̀ mo ṣe ti gbogbo ẹ̀ mo ṣe títí àwọn ọmọ mi gbọ̀ngàn náà fún ara mi tó ti rí yín so ṣe rí fún ìpè wọn lè lọ máa bá ẹnì kọ̀ọ̀kan wọn ni ìyà ń jẹ wọ́n ìyà ń jẹ wọ́n kódà
tẹ bá sọ̀rọ̀ pé òkè màmá kan bá mo ní kí mo wí mọ́ ẹ pé màmá ọ̀rẹ́ ẹ̀ yẹn màmá 75 years ni màmá náà nígbà tó pè mo ní màmá mo ní kó bèrè lọ́wọ́ màmá bèrè lọ́wọ́ náà wípé ṣé Tinubu náà lè fẹ́ àbí Yorùbá ni ẹ̀yìn bí màmá ní àṣẹ Tinubu ọ̀rẹ́ ò dá gbogbo bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ dá bí a bá lè bọ́ nínú oko ẹrú ìkọ́jọ kọ́lọ̀ ń gbà wá nínú oko ẹrú sẹ́ni gbogbo àwọn tí àrí tí wọ́n sọ̀rọ̀ yẹn àwọn politician ni gbogbo wọn ìjẹkújẹ tó dẹ̀ ń jẹ ìkòjẹ kọ́ lọ gbogbo bẹ́ẹ̀ ṣe ní gbogbo wọn yẹn gbogbo wọn wọ́n ti wà kákọ́ọ̀sì ni wọ́n fi wá ṣe jẹun ni kíní yóò kárí ẹ sì yà jẹjẹ gbogbo èèyàn ni kò kárí agbogbo àwọn ọmọ tó lọ léwe gbogbo wọn àwa là ń fowó ránṣẹ́ sí wọn ọmọ kan ní sọ òun títí ó sàdí kìíní sí mi òun ti rí skúlù wọ̀ mo wò pé bàbá rí skúlù èmi ló ń pè ọmọ ní sọlá ní kí gbogbo wa lọ ẹ̀kọ́ ẹ̀kọ́ sí. ọmọ ẹni sùúrù mọ́mì mi ẹni sùúrù ẹ̀dẹ̀ náà pè yín ta ni kó wá pè kò ní gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ pè ẹ̀yin ni gọ́ọ̀mẹ̀ntì mọ́mì ẹ̀yin ni gọ́ọ̀mẹ̀ntì ẹ má bínú sí i torí pé tí gọ́ọ̀mẹ̀ntì bá wà náà ọmọ yẹn ò ní láti pè yín ó máa lọ sórí wẹ́bsáìtì bí ṣe máa ń fi wọn àwọn èèyàn á lọ apply for loan á dẹ̀ lọ sí school ẹ máa sọ̀rọ̀ lọ ìyá mi ẹnu ń pè yín ẹ̀yin ni gọ́ọ̀mẹ̀ntì. àwọn àgbàlagbà kan tá a wà níbi ṣe bá lọ sí school wọ́n fún wa lọ́wọ́ wọ́n ṣe gbogbo ẹ̀ fún wa. tọ́pù wá láti sọ fún ọmọ yẹn wípé ìwé mo congratulate ẹ̀ náà mo wá ronú sí pé tó bá délé ní tó wá ní màá pọ̀ kó wá dàbí ẹ bá wa kékeré bọ̀ bó ṣe fẹ́ sọ mo ń gbọ́. wọ́n fún mi ní nọ́mbà gbogbo wọn àti gbogbo àwọn ọmọ ẹ̀ àti àwọn èèyàn ẹ̀ kọ́ fún mi yẹn ọmọ ẹ̀ màmá ọmọ yẹn mo máa pè lé ní pé mo congratulation bóyá orúkọ ẹ̀ àti gbogbo date of birth báyìí fún mi ní gbogbo ẹ̀ mo fẹ́ bá yín ṣe lẹ́ẹ̀bà mo bó ṣe yẹ kẹ́ ẹ ṣe ohun tí mo fẹ́ ṣe lé ní gbogbo nìyẹn. ẹ ṣe gan ni Ọlọ́run bá jẹ́ rin bá ìyá mi thank you so much mo like picture mo like gèlè tẹ wé mọ́mì ó fine gan ẹ pẹ́ fún àyá mi ẹ ṣe gan ni ẹ pẹ́ sí wa lọ́wọ́ thank you so much àwọn ìyá lálùbáríkà nìyẹn. Look at how concerned. Ẹ má bínú fídíò yẹn freeze ni. Thank you so much, my brother. I've written those details. I used to use 1,192, but I don't know. Mo mọ táyé because mo mọ tí kàzó bí a ta lò náà nìyẹn kó tó di pé mo ṣáà ṣe kábàkàbà mo tún lọ tọwọ́ bọ̀ lójú. But I will sort that out. Definitely, I can't change anything now until after the broadcast. After the broadcast, we will drop the that information. To 1,192 by 1080, and I'll change. I think the FPS is okay at 30. The buffer to 4,000, the bitrate to 2,500. I will sort that out after the broadcast so that we do not have, we see how it goes with the next broadcast. Thank you so much, my brother. I don't use OBS. I'm using XSplit. I can understand maybe that's the reason why I get this bouncing. But ẹ má wọrí nípa yẹn torí ẹ ṣáà ń gbọ́ voice mi ẹ bá ti ń gbọ́ voice mi kékeré ní ìtókù so a ṣì ń bá ọ̀rọ̀ yẹn lọ mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa mọ́mí Elizabeth tó pè wá lẹ́ǹkan Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa kọ́là kan pè láti Paris lórí a ṣì ń debate lórí conversation tí fídíò ta lò ní orí ti Canestin yẹn wọ́n tún dárúkọ God yìí ṣáà ni Ọlọ́run má jẹ́ kí God gan kó ná gbogbo alẹ́ gba pé ṣé ọ̀dẹ̀ nìyẹn ni. Stop calling God. Ati abuse that word God. God. Kilode. We have actually abused God himself. Leave God out of this. Let's pray, but put the action in place as well. We have a new caller on the line. Let's go straight to this caller. Hello, good morning. Ẹ káàárọ̀. Ẹ káàbọ̀ sà. Mo kàn fẹ́ sọ nǹkan díẹ̀ lórí nǹkan tí màmá wa tó pè tán ṣe sọ lórí ọ̀rọ̀ relation. Mo lọ sílé ní last year March. Okay, kò tí pẹ́ jù. Mo lọ sílé kò tí pẹ́ jù ilé ò dára. Kílẹ̀ mi ìpínlẹ̀ Ògùn ẹni sùúrù ẹ̀mọ̀ pàjọ́ ló máa ń interact ní ewu lẹ́ni ẹ̀dẹ̀ sẹ́wọ́ ẹ̀dẹ̀ fi bá dẹ́rùbà ilé ò dáa kí ni kò dá ń bẹ́ẹ̀ ìbẹ́ délé ẹ̀dẹ̀ jàmàlà ẹ̀rí wẹ́dà tó dáa ẹ káàkiri bí ara àwọn ọmọ kéékèèké kan àwọn ọmọ kankan tá a lè jẹ́ kí mọ́mì mọ̀ ẹ dẹ̀ ṣe fàájì àwọn boys hélì yín bàbá ọmọ look at you fresh man báwo ṣe máa gba visa dé UK ẹgbọ́n sókè. ìyẹn happen bàbá ẹ jẹ́ kọ́kọ́ mu láti ọmọ island ni mi. mo jẹ́rìí. ó ti yé yìí. ẹgbọ́n sókè. so
mi mọ̀ bóyá kó ọpọlọ àwọn tó ń gbénu island yẹn gangan ni I just don't know. Àwọn tó jẹ́ ẹgbẹ́ popsi mi wọ́n béèrè 2,000 3,000 naira lọ́wọ́. Irọ́ lẹ́pa ẹni sùúrù ẹ fabricate ilé ni o. Àwọn ẹgbẹ́ popsi ṣe lè máa bẹ̀rẹ̀ ṣe government ìbílẹ̀ àwọn ọmọ Lagos àwọn bàbá yẹn ẹ rò pé èmi náà gbé phase 2 rí kò tí wọ́ọ̀sì tó yẹn nígbà yẹn. Gbogbo phase 2 yẹn Adéníjì Àdèlé náà ibẹ̀ ni mo gbé Adéníjì Àdèlé náà sí. Oyè ẹ̀gbọ́n sókè káwọn èèyàn lè gbọ́ wọn ní Koiki jẹ́ kí bọ̀bọ̀ ìsọ̀rọ̀ àwọn ẹgbẹ́ tó fẹ́ sọ oyè ẹ̀gbọ́n sókè kí n dákẹ́ ẹ̀yà àwọn tó jẹ́gbẹ́ popsi mi tó ti ń gbẹ̀rù ní 70 wọ́n lé mi mú ní 2,000 3,000 naira. But most of gbogbo wọn kẹ̀dẹ̀rẹ́ aṣíwájú bàbá òpònú wọn yẹn ló máa ń pariwo. So fine nǹkan tí mo fẹ́ fà níjẹta mo gbọ́ gẹ̀ẹ́kan sọ ó ti graduate ojú tí ẹ̀ náà ní làákàyè bá dẹ̀ ní àbáwo ni pé kí ló gbọ́ nípa Yorùbá nation wọ́n ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nǹkan wò báyìí pé are you joking me okay mo dẹ̀ try láti explain fún pé bye. First thing tó máa kọ́wọ́ sọ ìyẹn ní Yorùbá kò tiẹ̀ lè happen láíláí báwo lè fẹ́ happen báwo lè fẹ́ kó lára Nàìjíríà tó bá fìmọ̀ ṣọ̀kan ká ṣe kí ni. ó lè má ní pad tó ń lò tó bá ń ṣe nǹkan oṣù ẹ má sọ̀rọ̀ lọ. Ó dàbí kí n mú látòrí fóònù yẹn kí n kó gbajúmọ̀ torí fídíò là ń ṣe pé àwa sórí ẹ pé ṣá òkè ìgbà ó ti jáde skul sí tó ti ríṣẹ́ ó ti mọ ibi tó gbé kinní ẹ lọ èèyàn mélòó ló fẹ́ bẹ́ẹ̀ sùn bẹ́ẹ̀ ní ẹ̀wọ̀n ò lè sọ oníṣòwò wáyé kó lá ọpọlọ ẹ kò yí orí ẹ pé Nàìjíríà tẹ̀ ń pariwo yẹn kò lè work mọ́ ṣẹ́rí one fear wà lọ́kàn wọn tó pọ̀ ní pé àwọn fẹ́ sign petition line àti ọba ara wọn tó bá ṣe kinní kan mo ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ kinní ẹ̀ wá secured but mo aṣáájọ fàáfàá bíi 2 hours ìyẹn kò bẹ́ẹ̀ mo ní àbọ̀ abáni tiẹ̀ wọ́n á tó padà sórí àwọn ọkùnrin tó wà ní láàárọ̀ kùtùkùtù wọ́n máa jókòó sí bẹ́ẹ̀sì ni láàárọ̀ igbó ni wọ́n máa jókòó láì níṣẹ́ láì ní kọ́kọ́ kọ́ máa tákà tó máa ṣe kinní kan tí n bá wá dé rọ̀lẹ́ wọ́n máa lé mi bàbá 2,000 5,000 kinní kan okay fine máa rò pé wẹ́ẹ́ àmọ́ ànọ́mà nìyẹn máa dúgbò kíyàn ṣe fún wọn káwọn náà wá òkè yóò lè fẹ́ máa ṣe gbò yẹn dà. Èmi ti wá rẹkẹ wọn gbà tẹ́mi wá padà débi tó wá gbọ́rọ̀ Yorùbá nation gangan àwọn tẹ́mi wá mọ̀ pé àwọn tó yẹ pé aṣíwájú wọn ló máa ń pariwo tọ́kùn mi bá pè mí ọkọ̀ ìyàrá àwọn kìnìún kan wá gbà ó dẹ fún wa ní 5,000 apọ̀jù ṣé ti gbọ́ ìpọ̀ Yorùbá nation tó bá ní àwọn ò tí gbọ́ tí bá yẹ sọ àkìnìún kan àbálẹ ẹ lọ bá Bọ́lá Tinubu yín kó fún yín 5,000 láyé ní ẹ má pè mí mọ́ tẹ́ bá ti mọ̀ pé èlé ná ọpọlọ yín ó ń pè mí sí pọ́ ọmọ ẹ fẹ́ sanwó skul tèmi ni mo bímọ lèmi náà lọ́mọ tèmi náà. ẹ̀yin náà dàbí mọ́mí wa tó pé ẹ̀yin ní gọ́ọ̀mẹ̀ntì tó ń pè ṣé ẹni sùúrù tó bá jẹ́ pé Tinubu ṣe structure pé gbogbo ọmọ Èkó gangan tẹ́ bá bẹ lọ sí skul nígbà tó ń ṣe gọ́ọ̀mà ni mò ń sọ kó put in law pé wọ́n gbọ́dọ̀ sanwó èyí tó bá dẹ̀ fẹ́ lọ yunifásitì kẹ́ máa fún wọn ní bursary kọ́ máa rí lóòrùn gbà ṣe mọ̀ pé wá rẹ́nu ọ̀dọ̀ rẹ̀ tán nísìn. ṣe rí sanwó okú tó wà lẹ́kọ̀ọ́ ìgbà tí yẹ ẹ̀wà láyé tó ń ta ẹ̀wà èmi máa ń gbé abọ́ lọ ra ẹ̀wà lọ́dọ̀ ìyá sanwó okú báyìí. èmi náà máa ń rẹwà fún ní block 35 lọ tí ń tẹ̀wọ̀ mú mọ̀ yára yẹn tẹ̀sí wà láyé block 35 ní phase 2 ẹ máa sọ̀rọ̀ lọ. a máa ń gbé abọ́ máa lọ ra no beans ni tó bá débẹ̀ báyìí tó bá sọ pé no beans ni wọ́n máa bí ẹni ẹ máa gbóhùn sókè. bẹ́ẹ̀ni ẹ tó wá tẹ̀lé mi ẹ mọ̀ òun use mọ́ wọn dáadáa because tèmi gbà Ìbàdàn mo ti lọ school òun use mọ́ wọn dáadáa ó sì mo ṣàbàrẹ̀ lápọ̀ máa lo nígbà yẹn máa lo àwọn kéde Tinubu máa lo àwọn Sanwó-Olú àmúkọ̀ pé ni mo ní wá ó lè wá òkè díẹ̀ láyé ààrẹ ọ̀ tó bá sì ní ìdíyẹ bó ṣe máa ń pè mí. ọjọ́ tí bá rí pé mo rí kíní Sanwó-Olú àbí Tinubu kò kàn gbé sórí fóònù ẹ̀ má jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wò pé èmi àti ẹ̀yìn bá jẹ́ bẹ̀rẹ̀ ìyẹn ti kọ́kọ́ ẹ̀ nìyàn kíkọ́ sájọ́ tó ti tẹ̀lé wọn kí lọ́ọ́ ṣe fún ẹ̀. that's it wọ́n rí nǹkan kan ṣe fẹ́ anybody ṣe rí wọ́n fi wọ́n kó jọ ni wọ́n máa ń fi wọ́n kó jọ ni bí ẹrù wọ́n máa lọ báyìí tó bá ní Tinubu bọ̀ nísìn èrò máa pọ̀ níbẹ̀ ó máa fowó síbẹ̀ lóòótọ́ gbogbo àwọn tó máa wà níbẹ̀ kó ló máa rówó yẹn gbà wọ́n tún máa para wọn náà ni. wọ́n máa para wọn. wọ́n máa ṣe jàǹbá ẹni tó dẹ̀ fẹ́ fún wọn lọ́wọ́ òun ti lọ́ǹtì ẹ̀. so mo á sọ pé can you tell me ìjọ tí bá rí pé o kò lọ sórí starter pé kìnnìkan tó bá ṣàti nídìí àwọn ni kò lọ bá máa pè mí mọ́ mo lè bá mo sí ní àwọn náà ti bá tó àwọn ti sọ pé nígbà tó ti ẹ̀ ló fẹ́ ṣe politics tó wà nú ẹ̀ gan kí lọ pa ọ̀ sí kankan fún ẹ. so Èkó
Èkó yẹn gangan ni main problem. Àwa máa ń rùgbò ẹ sọ nípa òórùn Èkó. Nínú ìdẹ̀tí yẹn náà lọ ti ń ṣe kí nínú ìdọ̀tí yẹn náà lọ ti ń ṣe lọ́ti máa sọ̀rọ̀ yẹn inú ìdọ̀tí. Mi lè pa hàn nílàkàyò pàtí Monday to Monday ni. Monday to Monday. Inú ìdọ̀tí ni nínú ìdọ̀tí yẹn náà ni inú ìdọ̀tí yẹn náà lọ ti ń ṣe fàájì yẹn inú ìdọ̀tí yẹn náà ni inú ìdọ̀tí yẹn lọ ti ń ṣe fàájì yẹn. Lọ́mọdé ló ń gbọ́ ìmáyégun wọn ló ń gbọ́ bẹ́ẹ̀ àìdé wọn ló ń gbọ́ lọ́mọdé. Ìyẹn náà dá bẹ́ẹ̀. Ìyẹn kan náà ṣáà lè pè mí ṣá mo mọ̀ bẹ́ẹ̀ ń pààyàn bí ẹ̀kan bá pè mí láti lé yàtọ̀ sáwọn tá a mọ̀ tó jáwọn èèyàn wa tí a lè support ní kéékèèké tó mo gbọ̀ kàn ṣe Yorùbá bí ẹ̀kan pè mí pé bàbá òun kú. Àmọ́ ní kò sígbà tí bàbá òní padà kú o kò sígbà tí bàbá ẹ̀mọ̀ pàṣẹ àkọ́wà tó ń dágbà wọn pé bàbá dáadáa máa padà kú bẹ́ẹ̀ mo ní kò sígbà tí bàbá dáadáa máa padà kú bẹ́yìn because a sọ fún yín ẹlẹ́tì yín. Ẹ ṣé gan ni bàbá Ajíbóyè Abíọ́dún. kọ́lọ̀ máa mo wà òkè láyé ara mi. Because pressure tí wọn òun là ń gbé sọ́rí báwo ló ṣe fẹ́ survive owó school owó gbá and àwọn owó kan tí wàá wà àwọn owó tó bọ́jẹ́ẹ̀tì fún ó kàn lè rí Máyégún ṣe program kan ní 3 weeks ago kan ní wàhálà ìgbà tó máa di yọ kejì bí ìgbà tẹ́ pè mí ló ń bá wí ni ìgbà tí máa jí báyìí mo kàn sí ẹ tó súnmọ́ mi dáadáa ni ó ti send WhatsApp wọlé and whether we like it or not sometimes you won't have no other choice because it's about sometimes about death and life. And that's why we are saying that they continue buying our ẹyin kò lè work. Àwọn ló ń sọ àwọn tá a wà ní abroad ní arúgbó òjijì but pressure tí wọ́n gan lórí wa gan ó ti pọ̀ jù. Okay, no problem. Gbàdé mi kan tí mo dẹ̀ ti wá reduce pressure yẹn gan fúnra mi pé ẹ lè wá pa mí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ tó bá fẹ́ kú ní ìta bá ń bá tọ́ tí ò bá gbọ́ kú lọ kú. Kò sí hospital tó ń ṣiṣẹ́ kò sí public toilet kò sí anything that is working ẹ ṣé gan ni ìyàwó Elizabeth thank you so much for the call. So, all right, no problem. Ẹ ṣé gan ni. Ọ máa gbọ́n last ṣe rí inflation tó fẹ́ wọlé tó ń bọ̀ díẹ̀díẹ̀ báyìí ó máa hit everybody. Ṣe rí ìwọ tí ìmọ̀ nǹkan pè ní ìlú ìgọ́nísìn everybody ti sit tight. Gas price máa lọ sókè everything máa wọ́n so ìbọ̀lá tó fẹ́ máa ráyè máa já díẹ̀díẹ̀ tó wà lọ́wọ́ tiwa náà sílé. Bó ṣe máa rí nìyẹn bó ṣe inflation ó ti wà ní UK nísìn kódà economic growth UK ó ti wà drop down ẹ bá lọ gbọ́ ẹ wo Sky News lánàá the economic growth wa ó ti wà reduced lórí ọ̀rọ̀ ìjà. Ó gba gbẹ́ni ẹnu gbẹ́ni ẹnu wọn máa ń gbẹ́ni gbogbo gbani. Ẹ lọ sign petition. Ó ti ẹ pé mentality òyìnbó ló wà lórí yẹn náà tó ti sign Ọlọ́run ti sign. Bẹ́ẹ̀ ni ìyá mi mẹ́rin ọmọ abdé too much pressure. Tó bá ti gba sálárì báyìí nílùú sálárì ẹ̀ báyìí ó máa pín sọ́nà mẹ́ta ni. Ẹ̀rù bá nǹkan máa kidnap o. Lọ́dọ̀ bá kidnap ẹ̀ lọ́wọ́ ní kọ́ lọ wá tẹ́ǹtì mílíọ̀nù kan wá ẹ̀ máa bára yín yanjú ẹ̀ ni o. Kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n náà bá ní ní Amẹ́ríkà yín ẹ máa sign petition yẹn ẹ máa Nàìjíríà kò tiẹ̀ work. Kò ṣe pé bóyá kò work. Kò work ní system kò work. Gbogbo àwọn tó pè lórí nǹkan tẹ̀ ṣó tán ní ẹ kìnnìkan àwọn yẹn they are selfish human being. Máa wọ́n pọ̀ bẹ́ẹ̀ àwọn ẹgbẹ́ ìgbọ́kàn tí kan ní òun fẹ́ Yorùbá nation bó tún fẹ́ Nàìjíríà. Ó fẹ́ yóò bọ̀ ó wà abroad ló wà o. Ó ti lọ sí òun ti lọ bí iṣẹ́ láàárọ̀ yìí nísìnyí o ẹni tó sọ̀rọ̀ ó ti lọ bí iṣẹ́ o. Kéèyàn jí láàárọ̀ kó lọ máa chájì lẹ́gbẹ̀ẹ́ lé nílé ẹlòmíì máa lọ ṣé màá kọ́ pa gẹ́ọ̀ kan nìbàdàn níṣẹ́ last year kọ́ni tó lọ chájì fóònù ẹ̀ àti kọkàn tó ṣàṣẹlẹ̀ she was killed ní Ìbàdàn. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi thank you so much ọjà máa bá program yẹn lọ. A kí gbogbo alẹ́ nǹkan ṣe petition yẹn la ṣe ń sọ̀rọ̀ lé lórí àti ìmẹ́nu kúrò níbẹ̀. It's all about the petition. Please sir, one of those that do not have email, just keep it. You don't need an email. Tẹ́ bá ti débi email section yẹn optional ni ẹ kọ omit ibẹ̀ yẹn. Tẹ́ bá ti wá punch it in pump submit á padà wá ní oops invalid email fẹ́ni tó bá fi email síbẹ̀. But tẹ́ bá click OK á dẹ̀ padà lọ. That's all. Let us go and sign the petition. We have a new caller on the line. Hello, sir. Hello, Ẹ̀gbọ́n sókè o, ẹ káàárọ̀ ẹ káàbọ̀ sórí ètò. À ń gbọ́ yín o. Ẹ káàárọ̀ sà.
Mo ti rí bẹ́ẹ̀ bọ́ ẹ bá wa gbé ohùn yẹn lọ sílẹ̀ díẹ̀ gbé sókè pàápàá dáadáa. Lórí ọ̀rọ̀ petition yìí náà ni à ń gbọ́ yín sà. ẹ jọ sà mo tó wà ní sáìdì Yewa. ok Yewa. wọn ò mọ about this petition. ok. but ibẹ̀ ni mo ti wá. ok. ok ìmọ̀lẹ́ náà bẹ́ẹ̀ sì Èkó lẹ́wà but Yewa lẹ ti wá. mo ń gbọ́ yín. tó o ní kan nípa kò lọ lé. ok. akọ̀ǹtọ̀ lẹ́yìn àbúrò nìkan. ok. mo wá dá ọ̀rọ̀ yẹn lẹ̀ yìí à kí ẹ ti ẹ̀ gbọ́ nípa Yorùbá nation kankan. àwọn kan sọ pé àwọn gbọ́ nígbà tí bàbá ti lọ nígbà tó ń lọ sí ìgbòha tó tí wọ́n fi wá ìjà ìdíyẹ tí wọ́n kàn fi ṣe ìpínlẹ̀ tó lẹ́yìn yẹn wọn ò fi bẹ́ẹ̀ kọ́ ẹni tó wọn. wọ́n á ní pé báwo ni ọ̀rọ̀ petition ìjọ ẹgbọ́n pa ẹ̀ wọ́n láwọn ìjọ ẹgbọ́n kankan rárá àìwọ̀ tó tó bá ìdí à. ẹ lè pín fóònù dání fóònù lágbára. why? tí má kọ́ ọ̀rọ̀ ìgbà máa dọ́dà. mo sá tra àti ìpínlẹ̀ rẹ́gísítà àwọn tó ti sìn. ní ọjọ́ yẹn. ẹ̀yin tẹ́ máa ṣe ni pé ẹ bá ní kó máa send orúkọ sí yín kó máa fi ránṣẹ́ sí yín èyí tó bá wá di pé ó fẹ́ kì í lọ́rùn tẹ́ bá lè ṣe torí iṣẹ́ tẹ̀yìn ṣàbí ẹ send ẹ̀ sáwà àwa máa mọ àwọn tó máa bá wa send sáré impute quickly. ẹni kan máa ẹ̀ṣẹ̀ rí everybody nísìn láti ní paper báyìí booklet mo ní ẹ máa ra booklet ẹ send owó sí wọn ẹni kan lọ ra booklet kó gba orúkọ wọn kó gba telephone number wọn age wọn àti mọ̀ pé Yewa Ogun State ni tó bá ṣe pọ̀ sí ẹ bá wa send ẹ̀ wá àwa máa impute so that kò ní disturb iṣẹ́ tẹ̀yìn ṣe torí ẹ̀yin lè má lè jókòó láti ṣe gbogbo ẹ̀ ẹ mọ̀ pé torí ó sì jẹ́ 15 ẹ̀ ṣe ń ṣe tó bá di pé ó ń pọ̀ ó máa wọ̀nyí lọ́rùn àwọn kan wà tí wọ́n ti stand by tó bá ṣe ń dọ́wọ́ tèmi báyìí tí bá ti fún wọn báyìí kódà ó tún máa ń bi mí pé tó tún kù sí àdẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn so ẹ̀yin ni kẹ́ make sure pé ẹ rán wọn ṣẹ́ pé leave agbègbè yín nìkan for now kọ́ má tẹ̀sí extend away kọ́kọ́ make sure pé wọ́n gbá gbogbo agbègbè yín yẹn dáadáa petition yẹn ẹ bá wa fi paper ẹ kọ orúkọ yín ẹ kọ telephone number yín ẹ dẹ̀ kọ age yín that's all àti mọ̀ pé Ogun State nìyẹn ẹ bá send ẹ̀ sí mi àyín impute lẹ́sẹ̀kẹsẹ̀. ọ̀dà ẹ ṣe gan. nínú nǹkan àdúgbò tí mo wà in fact bí mi pè bí ìjà nọ́mbà mi gbà ní every time. ó ní pé èmi àjọpé máa sọ fáwọn èèyàn pé kí ni ẹ̀ ń pé mo sì lára Nàìjíríà kọ̀ náà. kò tí ì yé wọn ni kò tí ì yé wọn ni ọlọ́mọ àìkí Nàìjíríà kó pa wọn kó tó yé wọn kò tí ì yẹ lómi ni. àwọn àti mẹ́ta ti gbà nídìí orin. èyí tó bá ti gbà wọ́n gbé 20,000 naira wá fún wa fún ẹ̀ tí wọ́n ń ná lóṣù yìí rárá. tó ní láti jẹ́ nǹkan tí ó ń bà mí jẹ́ púpọ̀. We will get there. We will get there. We just have to keep pushing. eré ló pè ó fẹ́ sáàyè àwọn kan wá sọ̀rọ̀ pé kó wọlé ó padà síbi ó padà bọ́lé ibi yàtọ̀ ẹ̀ ó lọ. àwọn ọ̀gá wọn wá ètò ọ̀gá wọn mo ní ẹ̀yìn ní wọ́n máa fi ní fàgbọ́n. àǹfààní ọ̀pá jẹ́ sí èyí ló máa fi sàrà. nígbà tí ibi tí àìsí máa ń sọ owó ẹ̀ níbo ti yẹ kó ṣe rí ìyẹn. ara ẹni kọ́ lọ sign petition ṣẹ́rí gbogbo yẹn tó máa jẹ́ elimination ni power is not the problem kàtẹ kọ́kọ́ lọ sign petition and then we can. ṣẹ́rí Nigeria can go to a full stop today but it is a job everybody must do so Yewa yẹn náà ní kẹ́ padà sí encourage wọn send owó sí àwọn tó wà níbẹ̀ èèyàn méjì empower wọn kọ́ lọ máa kọ́ jáde fẹ́yìn tó bá ti ń forward sí yín kẹ́ máa forward sáwà ẹ ṣé gan ni. And that is the same. I mean, it's good that people tell us that they ti gbọ́ níbì kan but like I said we are the solution solver àwa náà la máa lọ solve problem yẹn kò ṣe Koiki èmi ò lè wá sí Yewa àbí tẹ́ bá yẹ kí DSS wá gbé mi ebi DSS bá rí mi gbé nísìnyí wọ́n máa dùn mí àbí bẹ́ẹ̀ kọ́ so let us continue to be where we are and encourage as many people to go and sign the petition. We are just going to be winding down gradually. I'm going to wind down very, very soon. Again, we'll be back every day to encourage us, to tell us about the petition
and everything we need to know. We'll probably just say some other few things along the line. I guess there's a caller coming through as well. Hopefully it will get through. And his call is here already. Hello, caller. Hello, good morning, sir. A very good morning, sir. A very good morning, man. A boss, okay. Ekaro, sir. Ekaro, Yawa. Yes, I'd like to do Mr. Evangelist Olamilekan Peter, sir. Okay. And this is a private call. She, if that's all it to now, the private conversation, Lily. She petition. Okay. Can you understand the best shall I for me? Can you shall I hear from you? Kí ló gbé wọn débi resources gbogbo nǹkan tó lọ́rùn fún wa tó lè dowó tó lè dọ́là láti máa continuously máa jí resources wa wọ́n ní power báwo wọ́n ṣe get power wọ́n lo slavery poverty underdevelopment láti underdevelopment hopelessness dé in hopelessness yẹn lẹ ti máa rí divide and rule ibẹ̀ lẹ ti máa rí fear ibẹ̀ lẹ ti máa rí suicide ibẹ̀ lẹ ti máa rí oríṣiríṣi nǹkan tó mú tó ń pa ẹ̀mí àwọn èèyàn dànù lẹ́ẹ̀mọ́ ara àwọn tó ń láwọn ṣe ritual lóríṣiríṣi àdẹ̀ láti dá dúró torí tá a bá ń rí yẹn ní èyí báwo lọ lásìkò wa máa tètè délẹ̀ rí sí ní ọdún yìí ní àṣẹ tí Ọlọ́run nítorí náà a ní láti reverse ẹ̀ ká gba agbára tiwa padà which is self determination tá à ń béèrè fún lóyún kí gbogbo àgbáyé kó recognize kó dá respect ká self determination pé Yorùbá nation ó dúró so that we have control of our resources a máa ní agbára lórí resources wa so that a lè dákun àkúrò lóko ẹrú a dẹ̀ lè end poverty corruption hopelessness Ọlọ́run gbogbo abiyamọ àgbáyé ẹjọ mú bẹyìn ẹ bá. Hello sir, ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀. Ẹ kú èkì. Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́. Àwa nìyẹn. Mo kàn fẹ́ dá ṣètò ni fún gbogbo nǹkan tí mo ti ń gbọ́ láti àtàrọ̀ lórí program yìí. Ṣé first of all, okay, jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Mo lọ sí Nàìjíríà, right? Mo ṣẹ̀dé níbi 2 weeks ago ni. Fẹ́ṣà lẹ́yìn ẹgbọ́n sókè. Ìlú yẹn ti bàjẹ́. And that was not how I left it about 5 or 6 years ago. Ó worst ti ni. Mo ní intention láti lo 1 month. Nígbà tí mo ní kò tó wà ń bẹ̀, tí mo rí people that are expecting something from me tó bọ́ mi. Mi ò lò tó 2 weeks mo láti dá padà. Honestly speaking, because I couldn't withstand the heat coming from the hellfire. I withstand. I have to just come back. That is number 1. Number 2, ṣé ti rí nǹkan tí kò yé àwọn èèyàn wa nípa pé a fẹ́ gba Yorùbá nation. Òun ni wípé we just have to go back to our ancestral land. Number 1, our roots. And what are the things? Gbogbo kí ni ó attach mọ́ èdè? Ẹ̀dẹ̀ kí kọ́kọ́ lay emphasis lórí èdè. Ní last year, mo lọ sí Germany. Ní point of entry wọ́n máa fi English bá mi sọ̀rọ̀. Èdè ìlú wọn ló fi bá mi sọ̀rọ̀. Èmi ò dẹ̀ kí ṣe ọmọ Germany mi ò gbé èdè Germany. Kí lè máa fi dá padà fún wọn? Yorùbá ni mo bá wọn sọ. Òun sọ Germany sí mi, èmi sọ Yorùbá. Ó wá confused, ó wá bá mi sọ òyìnbó. Mo ní tóun ò gbọ́. Mo ní àṣìbọ́ náà gbọ́ òyìnbó ló wá bá mi sọ èdè tèmi náà gbọ́. So tó yẹ wá ní ìsọ wá tó wá ń bínú fún. And number 3, àwọn èèyàn ò mọ ìdí tí a ṣe sọ wípé kí Nàìjíríà pín. Right? Kẹ́tẹ̀ yọ wípé Biafra fẹ́ lọ, Yorùbá fẹ́ lọ, káyọ̀ yẹn kúrò. Nigeria is a contract country by the British. Right? From 1970, okay. Ẹ̀dẹ̀ kàkẹ́ kọ́kọ́ wo meaning contract. They should go to the Google tó bá tiẹ̀ mọ́ tó bá tiẹ̀ níwèé kọ́kọ́ tiẹ̀ type what is contract. Àwọn kan mọ̀ wípé nǹkan for some time it's an agreement between 2 or more people on one particular. Tí ó bá wù yín, you can continue. Tí ó bá dẹ̀ wù yín, you cannot continue. But you have to just come back to the round table and discuss that issue again, that matter again. So yeah, now Nigeria they expired near about 7 years ago, 2014. They still need to call us back to that round table on that spot. Thought they make an agreement in 1940. They need to call us back. Okay, about let's share 100 years of that contract. Below Nigeria, see you. Show people in, have a people in. Then people will talk.
tẹ́ bá fẹ́ discontinue you discontinue on the spot tẹ́ bá fẹ́ continue but ó dà pé àwọn tá à ń bá sọ̀rọ̀ yìí etí wọn ti di then kó má lọ lead nǹkan tí agbára wọn ò ní gbé. níjọ́ kan mo sọ̀rọ̀ lórí Facebook mo rí ìyá Rainbow wọ́n lọ sí Jerusalem wọ́n dé. àwọn èèyàn gbọ́ mọ̀ wípé ogun ọ̀ṣẹ̀lẹ̀ Nàìjíríà wọ́n mọ̀ wọ́n kàn keep it to their self ni. wọ́n mọ̀ ìyá yẹn gbàgbọ́ pé ọlọ́mọdé ogun Nàìjíríà o ogun oníṣẹ̀lẹ̀ Nàìjíríà o mo ní ìyá yìí tẹ̀ mọ̀ pé ogun lè ṣẹlẹ̀ ní Nàìjíríà right àdúrà ò lè ká now another one ó ní ọlọ́pàá kan sọmi ìfẹ́ dárúkọ mo ní ọlọ́pàá kan tí dẹ́ pé mi àti ìpàdé ni wá àjọ ṣiṣẹ́ kí n tó kúrò Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbọ̀ some years ago òun kò sí kọ̀kọ̀ lọ́wọ́ ẹ̀ tó bá ti ní ìdí nǹkan Ọlọ́run ló máa ń pè kí n má ní èmi torí Ọlọ́run ló máa ń ṣe gbogbo nǹkan right ní December ẹmu akọ̀wá mo wá ṣípì ní ọ̀rọ̀ Yorùbá nation yẹn sí wọn ọ̀gá ẹ̀jẹ̀ ká pín kínní ó ní a lè pín mo ní wáì kọ́kọ́ tẹ̀jẹ́ kí Tinubu ṣe ná wọ́n ní òkè kí ni Tinubu fẹ́ kọ́ fàyín right wọ́n ní gbọ́ èsì tó fún mi ó ní wípé Tinubu bùjẹ́bùdánù ní ó máa fara lé ó máa fara òkú mo ní that's what we are talking about. That's what we're talking about. Ṣé tó bá jọ wá dé president yìí náà ṣé bùjẹ́bùdánù wá bùjẹ́bùdánù tó gbé wọn ní apá kan. bùjẹ́bùdánù tí bàbá yẹn ò rí jẹ tó fi wà ní governor for 8 years idiot. Lagos for 8 years right? kò rí transport ṣe ní Lagos kò rí transport ṣe ní Lagos ẹ lọ gbogbo ẹ tó dàbí mud. wọ́n ní kékeré lè ṣeré lẹ́kọ̀ọ́ tó bá di president you people ẹ máa rí owó ẹ máa rí pépà nílẹ̀ báyìí pẹ̀lú owó kékeré lè ṣe báyìí fi ń pè wá à ń sọ̀rọ̀ Yorùbá nation fún yín sọ fún pé Tinubu bùjẹ́bùdánù let's see how it goes right èmi ò ṣe ti rí tẹ́bà tí agree pẹ̀lú mi èmi fẹ́ fún yín kan but on this point I don't think I have any cover to give you láti gbà yẹn òpè wọn dé sí. bẹ́ẹ̀ ọ̀dà ẹ ṣe gan ẹ̀ gbọ́ mi thank you so much ẹ ṣe gan ni ẹ ṣe gan ni and ẹ ṣe gan ni thanks so much for the last caller people are getting used to that number is just for call only ẹ má send it ẹ má add me sínú group. It will be easy and no me feel say Mr. Koiki akonika kini Mr. Koiki akonika fún yín kankan ni Mr. Koiki akofe bere kankan ni but sometimes the other number is giving us a lot of problem and that is why we have to have the second line but mo lè máa ka message lórí phone méjì kò possible kò mí pé the other number yẹn ò ṣiṣẹ́ ẹ̀rí pé èèyàn kan fẹ́ pè nísìn is not coming through tó bá wọlé fine láti Chicago tó bá wọlé tá bá fi parí ètò which I have to start winding down bẹ́ẹ̀ ni Azeez Olami now war will settle everything. But after today war, let us go and sign the petition. As we're going to be winding down soon now, let us remember that there's a lot of opportunity as our own nation as against the fraudulent one that was put together by the British government in 1914. We have a caller coming through. Hello, caller. What's up, Mekon? Anybody to get here? Come director. Hello, Ekaro. I'm going. Ekaro. Again, it's gone. I wish I can do anything to that. I'm sure people will get to know the other number, and then you will at least all the big religious leaders are part of the evil. They have started promoting the politicians. Okay, come and promote it. No problem. Every one of us must encourage somebody. Every one of us has a role to play. We are playing our own. You must play yours. Hello, caller. Lati Badagry area. Hello. Hello. Carol. Problem. As we say, Yoruba nation has a role to play in the community of friends around the world. We are not going to be hostile to anybody. Then, anytime we are concerned with fight that belongs to us and nobody else. Hello. Hello, caller. Ibita wa yen náà ni. Hello. Ẹ̀gbọ́n sókè.
ẹ káàárọ̀. Tẹ́ bá ń struggle pẹ̀lú nọ́mbà yìí, ẹ pè the other number àti pin ẹ̀ is +447440505917. Once again, bí a tó bá tẹ̀lé stage kan nísìn, a ní máa lo nọ́mbà yìí láti fi lórí studio mọ̀. Bí a máa change nọ́mbà yẹn, I think that's what I'm going to do. Máa change ẹ̀ tí bá parí broadcast nísìn. So ẹ̀ ní máa rí 979 yẹn mọ́. Táwọn èèyàn bá dẹ̀ ń pè, tàbá need láti pick ẹ̀. Hello. Hello, good morning, Mr. Koiki. Ẹ káàárọ̀, doctor. Ẹ káàárọ̀ sá o. Ẹ rà sá. Ẹ kú iṣẹ́. Mo ní òfin dá sí ètò yìí. Ẹ gbọ́ ẹ. Yes, well, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gan-an ibi tó ràn wá lọ́wọ́ bí on Sunday, my church pastor, àwọn náà announce the petition in church, so I was happy about that. And also, you know, we to announce the choir, I know. So most of them not sign. So one of the people who are and now groups that are all over the world. Everybody must sign. I think we are going to be able to achieve the number that we want to achieve because Nigeria which is salvage more. A few days ago, 23 people were killed in Kaduna. Oh, 23 love Uncle me. No identity. In Katsina, after that Kaduna was on a Sunday. I think under 48 hours, there was another Koda Tebari again. Buhari tẹ̀ ń sọ pé kọ́ má bínú fún ti Katsina yẹn. Ẹ̀yin tẹ́ bá ń struggle, like I said, on the first number tẹ́ ẹ̀ mọ̀ sí, which is the 979 tó ń scroll yẹn, ẹ pè +447404405917. Nọ́mbà yẹn láti pin yẹn. Like I said, a máa yọ 979 yẹn kúrò completely for studio number because bẹ́ẹ̀ náà ṣe ń pè táwa náà fi gbọ́ yín tẹ́yìn náà rí wa gbọ́ is not good for us, so akọ̀jẹ́ pé yẹn nìkan ni mo máa lò ní back end. Let's hope it comes again. America dẹ̀ ni doctor yẹn ti ń bá wa sọ̀rọ̀ lára àwọn doctor wa tí wọ́n wà tó ń ṣiṣẹ́ takùn sí America yẹn Chicago lọ́wọ́ bí a kẹ sáré save the other number yẹn kẹ lè fi get through because èmi ò ní time láti ṣẹ̀sí máa save number láti fẹ́ fi pa àwọn èèyàn ẹ̀yin ní kẹ ṣe ẹ̀yin ní time tẹ wà nínú ilé. If not, there's nothing I can do. Okay, ẹni sùúrù kò mo ti gbé méjì ní sẹ́yìn sáré parí ọ̀rọ̀ yín Dr. Samuel ẹ tó pè lórí new number ẹ ṣe sùúrù ẹ ọtún tó lọ wàhálà. Anyway, I'm going to take that number off. Oh yeah, go on sókè UK line. Mo kí everybody ẹ káàárọ̀. For now, I will not mention my name. That's fine. You don't have to. Go ahead. Okay. Number one is my boy in university in Nigeria. Okay. I've given him money. Okay. And I told him, I said, go out into your campuses here. Very good. Go and write people's name. Very good. And he has been giving me good, positive answer. That's one. Then number two, again, my junior sister. I don't want to mention the state. No. We don't need. Yeah, go mention. Need not mention anybody. So what she's doing now, she called what I'm calling now is she just called me now. I say, Egbomi, I've done more than 1,005. I said, okay, don't worry. Wow. I will give you a bonus. Okay. Just an encouragement, you know what I mean? That's then the big one Lisa is to move káwọn yẹn wá mú dání ní àwọn táwọn ń diaspora àwọn tó wà ń lé wa àwọn táwọn diaspora ṣẹlẹ̀ àwọn tó wù níwèé is a big problem to them. Mo sọ yìí láti sọ ilé. A pastor friend in US called me kò níwèé lọ́wọ́. Mo dẹ̀ gbádùn mo send message yìí sí pé that was last 2 weeks or so. Mo ní báyìí ló ṣẹlẹ̀ ìyàwó late Abiola ló sponsor kìíní yìí o fún Yorùbá nation. So oníkàlùkù alẹ̀ gbọ́dọ̀ sign yẹn. You know what he said? He said, ọ̀rẹ́ mi fẹ́ kẹ́lẹ̀ kan wá gbé mi omi tí níwèé o. Kò tó yẹn. No, ẹ má blame wọn ọmọ ní kò tó yẹn rárá. Èèyàn níwèé kò níwèé. If tóun bá sọ yẹn, what of others?
ní US nìyẹn what of àwọn tó wà ní UK tí wọn ò ní ìwé àgbẹ̀. ṣó tẹ̀ wá da káwọn èèyàn wà ká wà nílùú gan sẹ̀ ká má ní regularization ká dẹ̀ máa fi gba tiwa tó máa fún wa ní sinmi. So mo kàn bẹ àwọn èèyàn wa pé ìwọ tó wà ní anywhere tó wà ní owó tó bá ní oṣù lè sáyìn yẹn ìjọba kankan ò lè lọ wọnú dátà kan lọ. No, kò possible, yeah, kò possible, yeah. So ẹ jọ̀ọ́ ẹ tún bá a sọ fún wọn àwọn àǹdà àtúrà tí pé mo níwèé o ẹ tún lọ kí wọ́n sí because kìnìún yẹn fún many people ní fear. Okay, all right. Thank you so much. Let's get more students. Let's get more people. Let's encourage more people to go and sign the petition. And the only way we can do so is if every one of us is involved in this signing of the. Sherry, any other news? Keep our going. Priority. And even this, you can use that to say, Koiki, I will do my own best, make sure that we get as many numbers as possible, and that will help us, save lives. Because toba di surutu, whether we like it or not. And I know that is where people are scared. Koiki to orogun to nso yi, eyan ma ku o, mo ni we, te ba fe ki eyan ma ku, ẹ lọ tètè sign petition, and that will stop that carnage. So that the world will know that we have 5 million people that are serious and ready to leave that shithole country called Nigeria. Nigeria is not a country. Don't try to say you want to save it. Nobody should try and save Nigeria. Don't try to save Nigeria. It is not worth saving. Let's leave Nigeria alone and let us work towards, engaging intellectually in a nation where there will be politics, but it's not the Amala politics where citizens are running after Dr. Samuel. If you're still there, pick that call. If otherwise, I have to go and save that number and then call you. So I know you probably worried maybe I can pay, but if you don't pick it up, that means you are probably not listening. I'm going to drop this broadcast. Emma Bino with the in and out. We will adjust that frame again, so that when we come back later, we will not be having this freezing and buffering that is coming up on the broadcast. We will change it slightly as well. Okay, I don't know whether she's been able to sort it out or not. Hello? Hello? Again, pom Nigeria. Go. Nigeria shouldn't shit here. WhatsApp line, share the same thing. Like I said, don't send message on that number. I'm not going to read it. I'm not going to listen to it. It's a waste of time. It is only just call only. Call only. Only number here. You send message there is a waste of time. I'm not going to read it. Neither will I respond to it. Koiki, my brother, just only thing that we can use to help them, especially for those at home. Hello, caller. Hello, good morning. Mute the background here. Again, problem. People are not getting the message. If you're listening and I keep saying call the other number, do some other things. So, what I can say before we come is the only thing that concerns us. That is our only way, or one out of so many ways. The only way. The only way. That means the other ways are not going to work. And we can hit those numbers if only everyone goes out there and explain to somebody. Don't be tired. Don't be frustrated. If it's grammar, let us push it as much as we can now. For every day that we are not pushing these petitions, for every day that we are not allowing this petition, èmi ò mà lè mọ history Yoruba land ẹ máa láti lọ bí a máa wá bàbá tí ó sọ̀rọ̀ lórí bàbá wa Moruf, bàbá tó máa ń sọ ìtàn Yorùbá yẹn. I think maybe I'm going to bring him on the show just to come and give us a brief of Yoruba history, and then we can just buy his data and also his time, because it's important that people at home, you support them.
Ṣé around tó wà nílé, especially those that are discussing Yoruba nation, àwọn kan discuss Yoruba nation mọ́ báyìí, àwọn tó ń discuss Yoruba nation léraléra, even if 30-40 people are supporting them, it doesn't matter because they are number one, they are discussing it, you know, and is our own responsibility to also encourage them, you know. Wọ́n dẹ̀ sọ pé ẹnu ò kí ń dún yànmùyàn, òun ni ẹ̀yin Yorùbá yẹn àgbàlagbà máa ń sọ, ẹ má ní mo pòwe níwájú yín, èmi ò mọ̀ tán Yorùbá ju pé Nigeria was created in 1914. Ibi tèmi mọ̀ dé nìyẹn. So once again, we appreciate everyone that have joined us. I probably won't take calls again because the more calls we take, the more it might take me over to 10 o'clock. Let us pick anybody that wants to call us after the show. Yeah, Baba Olupetan. Yes, Baba ni Omo Python Yoruba. I might invite him to come and speak to us. No problem. I will invite him. He will come and speak to us and give us the reason why Yoruba has been in existence. Even Yoruba, sorry, Ilẹ̀ Yoruba. Ó dàgbà ju Queen Elizabeth lọ. She's 95, but I know London Bridge is going to go down very soon, and then it will change a lot of energy as well. Well, our youth, not that they're not saying it, they can see it, but they are just too not understanding that there's nothing called Nigeria. And if our youth does not understand that there's nothing called Nigeria, as far as they're concerned, they see the video as Nigeria. He's the one that told me that I'm wasting my time last month. How to repair waste time this allergy? Sherry, we want to support why they will eventually come back. And I can see more people are now in tune, understanding no matter. Sherry Port Authority, then it will employ millions of Yoruba people and probably some other ethnic groups as well. But Yoruba will be the first priority. Joshua said, Mr. Koiki, is there any way we can broadcast Yoruba Nation on newspaper in Nigeria? Newspaper in Nigeria or Nigbe? The only thing they want to talk about is, you know, fake news about IGBOHO, fake news about Yoruba people. They'll probably talk about some few headlines or press release from Ilana Modua. But you cannot use Nigerian newspaper to promote Yoruba Nation. It's not going to work. So forget about it. It's not. They're not going to use even the radio station. So it is all, even if they have the intention, the government will run after them. Lai Mohammed will run after them. But all these politicians, we will run after them as well. It's just a matter of time. Sherry, politicians can never be powerful than the people. That everybody knows. Bó bá wù wọ́n, kọ́ lọ lódi sójà tó pọ̀ dáadáa sílẹ̀ Yorùbá ní 2023. Àtàtàn pẹ̀lú ra wa ni. A máa jọ tàtàn. So ìyẹn ẹgbẹ́ máa sọ, àwọn tó wá jẹ́ èèyàn tí yín ni kẹ́ máa sọ fún nísìnyí pé tó 2023 bá ti ń súnmọ́ ilé ni kò wà, má jáde o. Straight bullet má lọ gbá ẹ lórí. Torí ẹni máa kó pàdé ẹni máa pa ní 2023. Nítorí ẹni máa nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Igbo 2023 máa gbóná. A máa fa gbogbo ẹ̀yà pátápátá ni. Ìgbà tá a fà ya kí lè ṣẹlẹ̀. So a máa fà ya ní 2023. Pẹ̀ kọ́kọ́ lọ fún wa ní 5 million yẹn. Ìyẹn ni priority. Ẹ̀yẹn máa wà concern pé ọmọ yìí ìbẹ̀rẹ̀ ogun lẹ́mọ̀. Ìbẹ̀rẹ̀ ogun wọn lẹ́mọ̀. Ogun wà nílé lójoojúmọ́. Ẹ bá jáde wà nínú ogun. Ẹ bá wọlé wà nínú ogun. Àwọn èèyàn wà nísìn. Èyí tó fẹ́ pa yín lẹ́nu ó wà ní Nàìjíríà lórí London Tower Bridge. Lórí gbogbo bridge. Ibi bridge kan lọ́tẹ̀ iná ti wó nísìn. Iná tó ṣẹlẹ̀ lápọ́gbọ̀n lánàá. So let us just have it at the back of our mind that the Yoruba people are the best in the world. Russia-Ukraine crisis, get ready for hell. UN full chief wants Africa and others. Good morning, my brother or my sister there, Vivian. Our Biafra brothers and sisters, we love you so much as everybody continue to fight. Sometimes Yoruba people just go and sit down and just, I don't want, because if I say Simon Ekpa, some people say, I don't like Simon Ekpa. Just go and watch the Biafra program. Sometimes just sit down. You will see that they are so dedicated and prepared for whatever the consequence of whether Nigeria exists or not. We will tear Nigeria to pieces. Pieces, I say.
We will tear Nigeria to pieces. Let them think that they have the power to shut down everybody in 2023. 2023 is just 223 days. Think there will be election in Igbo land and in Yoruba land. Sorry, we're not taking any more calls. I'm just wrapping up now, and that's it. Once again, don't worry about the severity or severity of whatever it is. Am I worried? When there's wahala all over the place, nobody's going to do any party. In Ukraine, nobody's going to school. Nobody's doing anything. They are more concerned about how they will save themselves. So forget about people that are in all this celebrity. Nothing of such will happen. Everybody will be discussing the wahala, either on their Instagram. Hey, save Nigeria. Hey, help Nigerians. Don't ever think that anarchy is not going to happen. There will be anarchy because people are angry. People are being pushed. So there will be anarchy. So don't let anybody tell you that it's not going to happen. Any Koiki Sobe, they might not tell you that on another program. I know there will be fight. I know. I know some of our parents don't want me to be talking about it. Koiki Lori program you will need láti máa sọ. No, ẹ jẹ́ ká máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìjà máa wáyé. Pé ìjà ìgbín wáyé yẹn má jẹ́ ká máa fi rọ́ sọ pé ìjà ò ní wáyé. Báwo ni ṣe máa jókòó síbẹ̀ for the whole program máa sọ pé ìjà ò ní wáyé. Ṣé ọ̀dẹ̀ ni mí ni? A fẹ́ kúrò nínú ìlú ni, kò ń ṣe pé a fẹ́ kúrò nínú state kan. And the politicians are not ready to back down. So kí ló máa ṣẹlẹ̀? Kí lẹ rò fíìrì pé ó máa ṣẹlẹ̀? What do you think that would happen? Ẹ̀yin ṣàlàyé fèmí náà. Ẹ má pè mọ̀ ìtẹ̀ ń pè. Àti gbẹ́ ìpè tó. Fight ló máa parí ẹ̀. Ẹ tó bá fi lọ máa ra medical equipment, ẹ máa lọ stock ẹ̀ pamọ́ síbì kan. Kó dá máa ní ìdẹ̀ tó máa pọ̀. Ẹ máa ra pamọ́ síbi anywhere tẹ́ fẹ́. Ẹ má send owó kankan pé ṣé mi pé ẹ̀yin lọ máa ra pamọ́ gbogbo tẹ́ bá lè ṣe. Ẹ lọ máa tọ́jú owó pamọ́. Ẹ rówó fi ṣe nǹkan dáadáa tó bá tó time. Everywhere máa shut down ní tó bá di 2023. Sójà gan á mọ̀ pé yẹ̀ tó ń fẹ́ ṣiṣẹ́ ó fẹ́ pààyàn. Sójà á mọ̀ pé ó fẹ́. And already Nigerian soldier military is divided. That's what you don't even know. Ó ti wà divided. The police in Nigeria is divided because they are not also getting the mudumudu of Nigeria. Kọ́lọ́pàá sójú títì. They are not taking care of them. They are not taking care of their families. While the Hausa at the top, they are all the high rank. Our Yoruba Commissioner for Police, all the big players in the police force, up to the whatever level, are all Fulani Hausas. Ṣé Fulani wà pẹ̀lú wa tẹ́lẹ̀ ni? Àwọn ní pé kò ní síjà. Ẹ̀rí táwọn ọlọ́pàá máa bọ́ṣọ tó máa support wa tó bá tó gbà yẹn. Ẹ̀yin máa worry nípa yẹn. You think the politicians will have the means to stay when the wahala starts? The whole police force in Nigeria is 170,000. So that means they have rifle of 170,000, probably extra. The military, the whole structure of the military is about 400,000. So that means they have 400,000 weapons and some extra to fight. And how they want to kill the two regions that is saying that we don't want to be part of Nigeria, we will see in 2023. How they will be able to kill every region from Ondo State, Ekiti State, Kwara State, Kogi State, from their barracks and come out and kill everybody. We will wait and see. We will wait and see when that time comes. Every language amama lo tó bá ti fẹ́ máa tó towards the end of the year. Kò ní sọ̀rọ̀ petition mọ́ nígbà yẹn. Petition ni ká ní kẹ́ lọ sign it. When that towards the end of the year, the whole broadcast will be different. Because if they think that we will continue with one Nigeria that the British government created, we will not continue with it. This is the last empire, and we must tear it to pieces because it's not working for anybody. It's only working for few. Only working for the few that have leveraged it on us. What they leverage? That's the wrong word.
They've imposed it on us. You know, leverage me paying tajowa together. All our uncles, lecturers, PhD, masters, all over the world. In Nigeria, they can't do anything. Just know your area very well. No, did you ever call it? Yes, mo mọ everywhere ní àdúgbò mi. Má ní òun lọ sí state kan bá rin ọyọ rẹ lẹ́nu. Ibi tó olúkálùkù bá wà náà láti máa bẹ̀rẹ̀. Ibi tó olúkálùkù bá wà, ibẹ̀ láti máa bẹ̀rẹ̀. Ẹ̀rí language tá a máa lò. À ń tọ́jú ẹ̀ pamọ́ ni. Ẹ rò pé mo kàn jókòó mo ń sọ̀rọ̀. Mo sọ fún yín, millions of things is running on this head. Ẹ̀rí bàbá sùrùtù. À ń sọ fún yín Yorùbá politician pé àfẹ́ ṣe Nàìjíríà mọ́. Ta ni Nàìjíríà? Who created Nigeria? And so for Nigeria is not a country. Let's come now on the round table and decide how we want to live. Start telling the North, start telling the East, start telling the Middle Belt, start telling the Southwest that we will do a referendum and decide our fate. And sort of election. Any shoriri. Watch election. Ẹ máa collate gbogbo tẹ́ fẹ́ collate. INEC máa bọ̀ nílẹ̀ Yorùbá tó bá di next year. Ẹni bá fẹ́ lọlé láti end of this year. Ẹ bá fẹ́ lọ Nigeria. Ẹ jẹ́ tètè ya lọ Nigeria nísìnyí. Ẹ má make any attempt in the diaspora to go home next year. Because ó máa ń pẹ́ Nigeria lẹ́ máa há sí. Fact ni mo sọ fún yín. Nigeria máa le gan. Ó máa le gan because the politicians also have a bad hidden agenda for Nigerians. There will be a coup before the end of the year. Tó bá sí coup, á kù díẹ̀. They plan everything. They know what they want to do. Ìjọ tí kù bá dẹ̀ ti wà báyìí, tí bàbá Akíntóyè bá ti declare Yorùbá nation àbí anybody, àwa máa mọ ta máa ṣe nígbà yẹn. Anytime there's a coup in Nigeria, ìjọ yẹn gangan ní Nigeria ti pín officially. If military come up and say we have taken over, a máa bọ́ síta lójú títì ni, ìjọ yẹn ní Nigeria ti pín. Nigeria is no longer in existence anymore. Because they will tell you that we will do a transition after 2 years. Wá kọ́kọ́ lé gbogbo àwọn politicians. Ṣẹlẹ̀ àwọn politicians tẹ̀ ń pọ́nlẹ̀. The moment the military take over, wá kọ́kọ́ lé gbogbo àwọn ìdààmú. They will dissolve the constitution that is fake that they created themselves. And that means nobody. The world is not going to do anything. The world is, look, if military take over, the world will just be telling them, hey, don't do anything, no. And they will be telling the world we will give back power to democracy again after 2 years. Àti màá wá jókòó sínú 2 years again. Ṣọ́dẹ̀ ni wá ni. So, èyí wà ní èèyàn fẹ́ gbéra láti Èkó láàárọ̀ yìí nísìnyí. The time now in Nigeria is 11 o'clock. Try to travel from Lagos now to Ibadan. Spend 3 hours. Ẹ wá sọ pé ẹ̀sìn nínú ogun ọ̀dẹ̀ nìyí ni. Àgò ló máa di adìyẹ wọn gbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ẹ máa kọ́ mi ní Yorùbá sí tí ìbá ti sọ dáadáa ẹ bá mi kọ́ ní language ní sentence máa pronounce ẹ̀ bí bá ṣe lè pronounce ẹ̀. Ẹ má bẹ̀rù pé Nàìjíríà ò lè ká ló jẹ́ pé Nàìjíríà ò lè kún. Àwọn tó ní Nàìjíríà ò lè kún wá bá wa níwájú ni. À ń sọ pé Nigeria that was not they didn't consult me. I've been in Òyìnbó for 20 years. Fọ̀bọ́ máa fọ̀tọ̀ máa fọ̀gbẹ́ máa ṣe káàkiri. Òyìnbó máa wẹ̀ bá máa ṣe fọ́kọ̀ á ní kó fuck off. Go to your country in order. Chinese country tẹ́ fẹ́ lọ. Chinese country tẹ́ fẹ́ lọ náà. Ẹ máa ṣiṣẹ́ bí kúrú níta o. Kẹ máa náà ń kọ́lé sí Nàìjíríà. Ilé tẹ́ lè gbé tẹ́ ń kọ́. A lot of you are investing heavily in Nigeria that you cannot go. Millions of diaspora investing heavily in Nigeria that they cannot go. Because you cannot be there forever. Whatever project you are doing, you're only going to be there for 6 weeks, maximum 6 months. Why they took part of us abroad? Because most of us have settled down here with children. Some of us have settled down here with a lot of other things. But there's no home to go to. Back again later on. I think we have a guest, Dr. KABIRU will be with me later on at 2 p.m. I'll be able to resolve the issue of this buffering. Anytime I can't take the calls anymore. You can call me behind and then we'll discuss. Ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn, ẹ lọ máa sọ fún àwọn èèyàn yín, ẹ ra oúnjẹ pamọ́ sílé láti end of this year. Ẹ ra oúnjẹ pamọ́ sílé. Election nílẹ̀ Yorùbá. So, Aki gbogbo alẹ́ nǹkan sí. Have a very good morning. Good afternoon. My name is OLAMILEKAN. Today is the 20th on the 5 million petition. Legit people, I feel genuine people. Ẹ má kọ́ lọ collate number kan kẹ́kọ̀ọ́ dá sínú bẹ̀. No. Tó máa di pa máa gbé lọ síbi tó fẹ́ lò.
come and bẹ̀rẹ̀ sí ń sẹ́ tó máa di pé 5 million di 1 million máa wà lọ́wọ́. We need the legitimate people there. And those of you at home, let's pray, but the action, àwa la máa ṣe. The prayer is for the guidance. The action is me and you. Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá. Yes, I believe in God. I believe in Elédùmarè. But they're not going to come down. Àwa la máa ṣe. Have a very good morning and bye for now. Ó ti pẹ́ tí mo ti lo fídíò bàbá wa yìí. Ẹ jẹ́ àgbèsè, ó máa dẹ́rù bà wọ́n. La hawla wala quwwata illa billah ẹ bá mi share káàkiri bàbá dami la ṣe yìí fún mi. Yorùbá nation, assalamu alaikum warahmatullahi wabarakatuh arahman. Olóyè Sunday Igboho Ọlọ́run bá yọ wọ́n níwọ̀n Al-Qur'an Karim. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o, owó bàbá Àdámì o, Mẹ́sáyà mẹ̀kúnnù ni. Jésù àsìkò tiwa nìyẹn, Ànábì owó bàbá Àdámì o, ìránṣẹ́ Olúwa ni, àkàndé èèyàn ni, ẹkùn tágìrì gbéra ẹni jà ni, à ń lè bí o bàbá ẹ̀jẹ̀. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o, wọ́n daṣẹ́ rú. Ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o, wọ́n bà gbogbo nǹkan ẹ̀ jẹ́. Ìyẹn orí bá wà ṣọ́ ẹ̀ dé, kó o dé wá bá wà láyọ̀ o. Gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́, kọ́lọ́mbá wá dá padà ó làdìpèlé àdìpèlé àdìpèlé re. Ọmọ má kú mọ́ ẹ lójú o, káyà má kú mọ́ ẹ lójú. Àwa ta nífẹ̀ẹ́ rẹ ó káwa gan máa yàn kú. Mo kí gbogbo àwa Yorùbá nation. Ìjẹ́ agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀ àwa ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́ gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ, wọ́n tún ń rẹ́ wa tà, wọ́n tún ní kán máa pa wá. Ọlọ́run dákun wá gbà wá o, wa ò lẹ́ni tá a lè ké pè mọ́, ìwọ lolùbọ́ tó lè bá wa ṣe. Ọlọ́run wá ṣe ìfún wa o. Bí àtọwọ́bọ ìwé Yorùbá fẹ́ dá dúró, èyí wọn tí à ń wí yìí fẹ́ gbọ́ ni wípé àwọn ọmọ Yorùbá lẹ́yìn odi wípé tí a bá ti bẹ̀rẹ̀ referendum, gbogbo ọmọ Yorùbá ni kó tọwọ́ bọ ìwé ìdádúró Yorùbá. Mo fi Elédùmarè ṣẹ̀rí, Yorùbá kò ní ja ogun. Àwọn ògo Yorùbá yóò jí dìde padà sípò. Ẹ kúrò nínú ọ̀jẹ̀lú ọmọ Yorùbá, ilé yá o. Ẹ̀yin rẹ́bẹ̀njẹ́ ọmọ Yorùbá tí ẹ sọ pé oko ẹrú Nàìjíríà ló wù yín, oúnjẹ Nàìjíríà, ẹ gbọ́ mi ná, ká kàwé, ká má ríṣẹ́, ìfipábánisùn, ìjínigbé, ìpànìyàn, gbígba owó ìtanràn, ìfi màálù jẹnilóko owó gbọ́múlé láǹtà. Hẹ́pà ọmọ Yorùbá ẹ jí kúrò nínú èdè tí ìsopọ̀ Nàìjíríà kó wa sí. Ẹ jí kúrò nínú èdè tí àwọn olóṣèlú fi ń tàn yín. Ẹ jẹ́ kí a jọ sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ṣé ẹ̀yin olóṣèlú Yorùbá fẹ́ sọ Yorùbá dẹrú tó ń gbèrò àti mú wá sí ìmúṣẹ pé kí gbogbo ilẹ̀ Nàìjíríà jẹ́ tàwọn? Ṣé àwọn mẹ́yà tí aláwọ̀ tí ìmọ̀ pariwo bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ ronú. Ẹ jẹ́ kí a jọ fa àwọn Haúsá tán tí wọ́n bá fi ara wọn jẹ olórí ìlú gbogbo. Àwọn ọmọ àti olùtẹ̀lé Danfodio ló sì ń lo ìgbàdòní ní ilẹ̀ Àrẹwà àti Nàìjíríà lápapọ̀. Láṣẹ ń ké tantan pé ṣé àmà orí adé gbogbo ẹ ò sì fúnra. Ewu ń bẹ nínú igbó Yorùbá gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́kadà tí ń bẹ ládùúgbò yín, irinṣẹ́ ogun ni wọ́n. Àwọn ṣúṣàìnà ń kọ́, irinṣẹ́ ogun ni wọ́n. Àwọn mẹgáàdì yín gbogbo ọmọ Yorùbá, irinṣẹ́ ogun ni wọ́n. Bí 20 ọdún sẹ́yìn ni mo ti ń ké tantan fún Yorùbá. Ẹ̀yin ẹ lọ ra àwọn rẹ́kọ̀dù wo Adékọ̀gà Babárómi. Yorùbá yóò ní orílẹ̀-èdè tuntun. Kódà yẹ̀kínì kan kò lè yẹ. Mo kí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọkọ̀ Dídéolú. Mo kí Moshood Kásìmáwò Ọláwálé Abíọ́lá. Mo kí Cicero ti ìlú Ẹ̀sà Òkè, Ọ̀nkú Bọ́lá Ìgè. Mo kí ọmọ wọn ní Oǹdó Ẹ̀gì, Àbígánì ọmọ Fáwọn.
She